mo mà tún kí n káàbọ̀ sínú ìròyìn tún nípàdé ọlọ́mọlé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè o níbi tọ́mọdé ti mọ ọ̀wẹ̀ tá ti ń bá gbà jẹun lábala lérèfé tá ti wọ́n yọjú lójú fèrèsé náà ni ṣùgbọ́n lónìí láàrin àwọn èrò yìí láti ń yọjú o níbi tá ti rí tán dáná sáàrin mu ni àṣà ń ṣe night camp ni àbí òtútù ló mú wọn tán ń yẹ́ náà wọn ní rárá o wọn láwọn èèyàn náà ń sun kì í sì ṣẹran ẹgbẹ́ o wọn láwọn èèyàn náà ń sun àfojú àwọn tó ń sun hàn yín kí náà ṣe kí náà dá lára ẹ̀sùn wọn náà fi kàn wọ́n wọn láwọn ti kọ̀ báyìí àwọn ò kó èèyàn kankan lọ sí àgọ́ ọlọ́pàá mọ́ wọn láwọn ò fa èèyàn kankan lé àwọn agbófinró lọ́wọ́ fúnra wọn làwọn fẹ́ máa ṣèdájọ́ ọwọ́ wọn náà táwọn afurasí tí wọ́n sì jẹ́wọ́ nígbà tọ́wọ́ bá wọn wípé wọ́n pa Sẹ́ríkì ní Plateau. Kaka ni ni ba saba da har abin nan da harkar bindiga ni ba saba ci ba har da Allah nake na nace ba ba saba da me ba da harkar bindiga nan ba me ne harkar bindiga yanda bindiga ya same shi zaka ce mana baka saba wani ya harbe sarkin kwala ni ne ni ne dan me yasa ka harbe shi wannan ne ya ce mu harbe shi wai me yasa ya ce ya ba shi machine ba su shehu da shi ba wai ina da damar da shi ne sai an ba shi ó rà tí ẹ bá ń gbọ́ pé ó ti lọ àwọn ẹ̀ ti bọ́jọ́ lọ́jọ́ lọ́n tí wọ́n nìyẹn o wọ́n láwọn ò fà lé àwọn agbófinró kankan lọ́wọ́ wọn ní torí wọ́n lè padà wọnú ayé kan tú wọn lẹ̀ kan sọ wípé wọ́n ti di àtúnbí wọ́n ti ṣe baptism fún wọn. ṣùgbọ́n àti kòfánlẹ̀ tí fámìlì ti ń ṣẹbẹ̀ látún ti rí arákùnrin kan tán sórí ẹ̀ kodò látara gimu ní kí lélẹ́yìí ṣe ti ń pariwo wáyò hàlà wọ́n lára àwọn ọmọ iswap tọ́wọ́ bà nìyẹn wọ́n ní wọ́n fẹ́ fojú ẹ̀ hàn mọ̀ bó wọ́n fàbúrò kú hàn kán tó fi ẹ̀gbọ́n kú hàn gangan ẹgbọ́n sódà bẹ́ẹ̀. La ilaha illallah Muhammad Rasulullah jadi sanadi jadi siap tidak jadi sanadi lekati la ilaha illallah Muhammad Rasulullah jadi sanadi hala kidan ó rẹ̀ wá ti kúrò lọ́dọ̀ ní wáyé Allah sọnù o wọ́n ń fi Allah pààyàn nígbà tọwọ́ wá bá òun náà tọwọ́ dùn Allah náà ní pariwo tó ń rántí ó dá ẹjẹ́ wá ti bẹ̀ sáré dé Mali níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn ọmọ ogun agbésùmọ̀mí JNIM wọ́n náà ya wọ Bamako ní olúùlú Mali wípé wọ́n ṣe yán bí ọkà àwọn aráàlú ló ń wò wọ́n yìí o abẹ́rẹ́ bọ́ ṣe ń wòran ó dàbí fíìmù African film kan tá a wò nígbà kan tó ní í ṣe pẹ̀lú Côte d'Ivoire Ivory Coast abẹ́rẹ́ rí ni kíní kan Black Diamond àbí kí náà ń pè bó ṣe rí nìyẹn ó fẹ́ jọ sí nǹkan nínú múfì yẹn ṣùgbọ́n ẹ mọ̀ fọ́ kì í ṣe múfì o live ló ti ṣẹlẹ̀ ṣùgbọ́n àṣẹyìnbọ̀ they met with their Waterloo gbogbo nǹkan ogun tán kó lọ wọ́n bàjẹ́ wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ń fa àwọn turuturu ńlẹ̀ bí ajá ni. lórí àwọn ẹja fimọ́ bẹ̀rẹ̀ bí ẹlẹ́wà àṣàpọ̀ ibi tó ti ń fa òkú wọn rèé àní lè fi hàn yín ní gèrègbè torí ẹ̀ láti blọ́ ẹ̀ òkú àwọn èèyàn náà ń fa yẹn tó ń lọ tó ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dì í àwọn kan ń fa àwọn lọ sápá ọ̀tún àwọn kan ń pọ̀ fa àwọn lọ sápá òsì àwọn kan mú wọn dání lápá tún lápá sí wọ́n wá ń fẹ́ fàjá bẹ́ẹ̀ náà lárí mọ́tò kan náà tó náà sáré lọ sáré bọ̀ nígbà tá a fi rẹ́yìn rẹ̀ wọ́n so òkú èèyàn bóyá ó sì kú sẹ́yìn rẹ̀ ni o bóyá ó ti kú ká tó so òkú rẹ̀ mọ́ o asámọ̀ pé wọ́n fi wọ́n wọlé wọ́n tún tú wọn pa ni o wọ́n tún tú wọn pa bọ́n ṣe ń fi kíní fọ́ wọn lórí bẹ́ẹ̀ náà làwọn tó kó àdá dání náà tún tú wọn bẹ́ wípé in case tí ò bá kú fẹ́ pa wọ́n àkútúkú wọn lọ́lọ́run wọn láwọn dúró dè wọ́n ní gbogbo ambush tó bá mọ̀ lé pé àtàwọn àtàràlù àti àwọn ọmọ iléeṣẹ́ ológun Mali wọ́n ní àwọn fọwọ́sowọ́pọ̀ àwọn ò fìyà jẹ wọ́n àwọn ò bẹ̀rù wọn mọ́ o ṣùgbọ́n kí wàá ṣẹbẹ̀ nìkan ni wọ́n ti ní victory ajá padà sílé ká padà sí Nàìjíríà torí ilé láti kẹsàn-án ròde ẹ wá wo bẹbẹ tí àwọn ọmọ ogun ojú òfurufú Nàìjíríà yẹn Nigeria Air Force NAF tí wọ́n ṣe ní Tumbus wọ́n ní ní hideout wọn bẹ̀ ní Borno ni wọ́n ti lọ gbéjà bá wọn wọ́n gbéjà kojú wọn ni wọ́n lọ bá wọn nulẹ̀ before and after lẹ́wọ̀ yìí a sì ń retí tán bá fún wa ní normal image torí satellite image lélẹ̀ normal image àsòkù wọn délẹ̀délẹ̀ ẹ̀jẹ̀ akóńbẹ́ àti ìdè ẹ̀jẹ̀ adé ibi tí ọwọ́ tún ti bà kan nínú wọn wọ́n ka mọ́ ni àwọn yòókù sá lọ ṣùgbọ́n wọ́n ka ilé ìmọ̀ àìmọye energy drink náà rí ń bẹ̀ gbogbo oògùn líle tán mọ́ mu ní sí àwọn eléyìí náà ni wọ́n sì sọ pé àwọn kan ń dẹ́ṣẹ̀ fẹ́ sọ wọ́n di ìmọ̀ líle onímọ̀ líle bíi tàwọn náà believe pé àwọn ọmọ Allah ẹ wo gbogbo mukumu tán mu ọwọ́ ti ba ilé yìí o ọwọ́ sì dùn gan-an èmi sì mọ̀ wípé pẹ̀lú gbogbo tí mo gbọ́ tí wọ́n ń sọ lábẹ́lẹ̀ wọ́n lè fi ilẹ̀ wọ́n pàǹpà àyà ni n ò sì rò pé wọ́n ṣe tán láti hand over fàgbófinró kankan mo ní everybody you are taking law into your hands rí kíní tẹ́lẹ̀ ìmúdá ní pọ́npọ́ kíní àkẹ́nu ó ti yọ kíní orí rẹ̀ wọ́n bá fọyín mọ́ èèyàn lórí àwa ò ṣe violence bí o torí ẹ̀ don't take law into your hands náà láàmú sọ meanwhile defend yourself ara defend náà rè tó rárá eyín
ní ìjáwọ́ ẹja tẹ̀ iwájú àròjọ mùsùlùmí ẹja wá sáré dé South Africa. Arábìnrin tá a fi hàn ìlànà èyí tó ń ké gbàjarì sí ìjọba Nàìjíríà tó ń pariwo lódòdó please help us sí wọ́n ń pa àwọn ọmọ Nàìjíríà South Africa àwọn ará yòókù ti ń help ara wọn títí ti dá ìdákò tá à ń bá yín sọ̀rọ̀ yìí àti ìgbọ́ wípé ìjọba Nàìjíríà dá sí o ṣùgbọ́n ìjọba Ghana ti dá sí wọ́n ti bẹ̀rẹ̀ sí repatriate àwọn ọmọ wọn wálé ẹ̀jẹ̀ àwòdì ẹ̀ ń bẹ́ẹ̀. By the way, how is he doing? You got in touch with him? I can confirm to you that I'm in constant touch with the Ghanaian. His name is Emmanuel Asamoah. I've spoken to him directly. And the man in the video? Yes, and I have good news to share with the good people of Ghana. The government of Ghana has decided that we will relocate him. We relocate this yes, Emmanuel Asamoah, yes. The gentleman in the video. At full cost. We will take care of his relocation and resettlement out of South Africa. I will not at this point disclose where we will be relocating him to, but because of how viral the video is, yes, this gentleman, and the fact that his identity has been exposed and he's been the subject of a lot of trolling and consistent, you know. ó dá ọ̀nà láti rí yẹn wọn a fẹ́ kí ìjọba Nàìjíríà kan fẹ́ lè ṣe àpẹẹrẹ kí wọ́n fẹ́ lè ṣe àkọmọ̀nà wọn gbogbo ìgbà tó bá ti gbúrò àwọn ọmọ Nàìjíríà tán kófìrí pé ewu ń bẹ lóko ló ń gẹ wọn kán jọ kán mọ tètè gbégbèsè n tó máa jẹ́ káwọn èèyàn mọ̀ wípé wọ́n válù ẹ̀mí èèyàn nìyẹn abẹ́rẹ́ Ghana ti ṣe pápá kó tó wá di wípé wọ́n kàn sí arákùnrin yẹn kì í sí òníkan náà kàn sí o bẹ́ẹ̀ náà lágbọ́tàn sọ wípé àwọn aláṣẹ olórí Ghana ti kọ́kọ́ sọ̀mọ́ọ̀nù ẹni tó jẹ́ ambassador South Africa ti Ghana wípé ó yá ìwọ ni àkọ́kọ́ lè bá sọ̀rọ̀ ìwọ súnmọ́ wa nínú Ghana náà ni o embassy wọn bẹ olórí ibẹ̀ ó yá wàá tó tẹnu rẹ̀ àrífọ́nrán báyìí kí ló dé tí àwọn ẹranko yìí àwọn ọmọ yín tó ń ṣe báyìí sí àwọn èèyàn gidi lẹ́yìn ìgbà náà ni wọ́n reach out sí àwọn ọmọ wọn abẹ́ẹ̀rí bó ṣe yẹ kí ayé wà nìyẹn ṣùgbọ́n bẹ́ẹ̀ kan ti Nàìjíríà rí o ó dìgbà tí gbogbo ayé bá gbègbèsẹ̀ tàn kàn tó wá gbègbèsẹ̀ ọmọ come late ń ti wọn bẹ́ẹ̀ tiẹ̀ dé oríṣiríṣi embassy káàkiri gan tó jẹ́ ti Nàìjíríà bóun náà ṣe treat àwọn ọmọ wọn gan lẹ́mbàsì wọn embassy Nàìjíríà bóun náà ṣe ń treat ẹ̀yin lẹ́mbàsì pé fẹ́ lọ gba passport lásán sáà náà wà rántí rè mọ́ treat yín outside the embassy ní gbogbo orílẹ̀-èdè àgbáyé ó dáa mọ̀ retí ìgbésẹ̀ tán bá gbé áàpù mú wá fún yín àyà ní Nàìjíríà fi ṣe égún ńlá tí ń kẹ́yìn ìgbàlẹ̀ ni ẹjẹ́ àkùn bẹ́ẹ̀ ẹjẹ́ àfi wọ́n pa wẹ̀dẹ́ díẹ̀ torí wọ́n fira wọn pa wẹ̀dẹ́ ọ̀rẹ́dì pátá náà pélé wọn lọ́wọ́ yìí ó bẹ́ẹ̀ náà ni wọ́n tún píríǹtì àwòrán tó pín pátá lé wọn lọ́wọ́ mo ní èkìlà ní ìrítàn láàrin àwọn olóṣèlú Nàìjíríà ṣé ẹ fìpọ̀n nọ́mà báyìí mo nínú ẹgbẹ́ òṣèlú wo lélẹ̀ kó gbọ́dọ̀ jẹ́ APC mo jẹ́rìí àwọn APC ni o níbo ló ti ṣẹlẹ̀ wọ́n ní Kaduna mo ní jurisdiction El-Rufai sóògùn mú ọ ni pátá lẹ wá ń pé kiri ṣé empowerment lélẹ̀ wọ́n ní Kano ni o ibi òwú kó ti ṣẹlẹ̀ ilé yìí ò bójúmu kò bójúmu rárá abẹ́ẹ̀rí àwọn ìyálé ilé pátá lẹ̀ tún pín kiri ó tún wá jẹ́ pátá red àṣì nǹkan Nàìjíríà there is fire on the mountain danger ẹjẹ́ akọ́mọ ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ àwọn olóṣèlú ọ̀dọ̀ àwọn ADC là ń lọ join together with PDP wọ́n ṣèpàdé ọ̀tẹ̀ ẹjẹ́ àtẹ̀lé dínà àmọ́ bí tó ti raṣọ ṣé ìsórí tẹ́mù bàbá ń tà nílànà ní abẹ́ẹ̀rí ó dá ẹjẹ́ ayọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ tẹ̀lé ká lè mọ̀ bí ti ń lọ mo gbọ́ wípé inú mítì nìkan tí àwọn faction PDP ti Mákindé Turaki and co àti àwọn ẹgbẹ́ ADC tí wọ́n ti mọ ibi tí ọlọ́kọ̀ ń wà wọ́n lọ ni wọ́n jọ foríkorí fíkún lóko wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ wípé àwọn máa yọ Tinubu sẹ́ẹ̀ kò sẹ́ni tó lè bá wọn sọ. In our country under the stronghold of the oppressive and anti-democratic APC and given the need for urgent collective action to rescue our nation and the destiny of over 200 million compatriots, hereby resolved as follows. 1. That we shall resist all machinations by the APC to force a one-party state of Nigeria and fight for the survival of multi-party democracy in Nigeria. 2. That despite the onslaughts and machinations of the ruling party, the APC, to ensure that President Bola Tinubu emerges as the sole presidential candidate in 2027, we shall field candidates and contest the 2027 presidential and other elections. 3. That we shall work towards fielding one presidential candidate for the 2027 election. We shall be agreed and supported by all participating opposition parties to rescue our nation and our long-suffering masses. ó náà lẹ́tí rí yan wọ́n ti ń gbìmọ̀ pé mi ò wá mọ̀ bóyá ẹgbẹ́ òṣèlú Ṣòrẹ́ wà ń bẹ o bóyá yóò mọ̀ fọwọ́sowọ́pọ̀ kò lè mọ̀ ṣe opposition mélòó la níná pátì mọ̀ pọ̀ anyway wọ́n ti ní táwọn òṣèlú yẹn jẹ́ kó ń bẹ o. ẹ jẹ́ káwa náà bá wọn pàdé Peter Obi mi mọ́bi títí ń bọ̀ bóyá ó sì ń lọ ibìkan ni àríkànjá bàtà kó lè dá náà ni torí wọ́n ti láwọn fẹ́ yọ àwọn ọmọ Nàìjíríà kúrò ní òsì àtòsí níbi tá a ti rí kan náà àwọn tó dé fìlà ọ̀yàn mandate olódòdẹ
tó náà ń pe Peter Obi ní my president ó sì dé fìlà on your mandate làwọn èèyàn bá lanú lẹ̀. tó náà lẹ́rìn yẹn ṣùgbọ́n àyà ti ṣàlàyé fún mi ó ní kì í sóun ní pé my president ó ní kan náà àwọn ọmọ ẹgbẹ́ obedient náà ń pe my president ó ní àwọn ọmọ ẹgbẹ́ obedient ò tiẹ̀ láìkẹ́ wọn ò fẹ́ kó bá incoming president wọn fẹ́ wọ́n rí pẹ̀lú ọmọ olódò rẹ̀ rárá tàbí fìlà Tinubu ẹjá kó bẹ́ẹ̀ já wá dé ọ̀dọ̀ Dalongi tó fẹ̀sùn kan Professor Amupitan tó parọ́ mọ́ wọn tiẹ̀ ní irọ́ ńlá wọn dárò rẹ̀ lánàá lórí ìkànnì náà láti gbé wá ó tún ti wá ganu sọ̀rọ̀ ọlọ́rọ̀ ọ̀rọ̀ tí ó kàn bẹ́ẹ̀ náà ni irọ́ tún jẹyọ nínú ọ̀rọ̀ rẹ̀ ó ń ṣàlàyé bí òun àti former minister of finance ìyẹn Bọ̀dá Wálé Ẹdùn tí wọ́n ṣe resign tàbí tí wọ́n sack tàbí tí wọ́n nítorí health àwọn èèyàn sáà ń soríṣiríṣi ń pa wọn ó ní àwọn close gan nígbà tó ń jẹ́ minister gbà náà ó ní every single day ní Wálé Ẹdùn máa wá sọ́fíìsì àwọn làwọn èèyàn bá lanú lẹ̀ wípé every day ó fọdún mẹ́rin ṣe minister 365 days in a year 365 days times 4 years ó ní Wálé Ẹdùn máa wá sí ọ́fíìsì rẹ̀ every day kò ní sẹ́ni kò lábọ̀ ni. Wale Edun is my friend. We've worked with him in so many things. When I was a minister, he visits me every day in my office. So he's not somebody I don't know. And he's one of the best Nigerians. When he was appointed minister, I wanted to tell him that I don't envy him. He's a very good Nigerian. But he is a misfit into a political arrangement like the one we have in place. It's a misfit. Because Wale Edun is somebody who has integrity. And I think he tolerated it to the extent that his integrity was going to break. And they had to throw the towel. Èmi ò mọ̀ pé èèyàn bíi Reno tún wà o tá a rò wípé bóyá ọ̀dọ̀ olódò ní gbogbo wọn fìsì wọn àti Bọ̀hálà àṣé àwọn ADC náà ní fásán tiwọn ó ṣò lẹ́nu ẹ̀ ó ṣò lójú ẹ̀ pé òpòrọ̀ ni arákùnrin ẹ jẹ́ àkó ń bẹ́ẹ̀ ní tí ò mọ̀ ní sọ nítorí wípé Wálé Ẹdùn kò fẹ́ bá àrí olódò rẹ̀ ṣiṣẹ́ wọn ni torí ẹ̀ ló fi throw in the towel. Sure. Ó rẹ̀ jẹ́ àkó ń bẹ́ẹ̀ jáyà lọ́dọ̀ Aláàfin of Ọ̀yọ́ látìgbà tí wọ́n ti lọ Kwara tí wọ́n sì ti padà sáàfin wọn ní àwọn ọmọ onísọnù kan àwọn onímọ̀nàfíkì alákatakítí ẹ̀sìn ní wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ̀kò sọ́jà aráalé wọn ló sì bá ọgọ́ ló sì bá wọ́n ní kí ló dé tí odidi Aláàfin ò wá sí jurisdiction emir àwọn tí ò ní yà nílọrin láti kọ́kọ́ ṣe ẹ̀lẹ́ ń bẹ̀rùn ṣé bàbá sí emir àwọn wípé ọ̀dọ̀ emir àwọn ló yẹ kó kọ́kọ́ yà kó tiẹ̀ tó lọ sí state house mo lọ́rọ̀ ń bọ́rọ̀ bọ̀ eegun àláre. wọ́n ní kíni kí Aláàfin wá ṣe ní ọ̀dọ̀ emir yín ṣé wọ́n ti kọ́kọ́ wá lọ́jọ́ sí ṣé kí expect kan tún kọ́ wọ̀nrín kan wá mọ́ tẹ̀ fún emir yín kò jọ ó náà rèé o fọ́nrán ẹja sáré fi dára lẹ́kọ̀ọ́ ká tó gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ Aláàfin nígbà tí wọ́n kàn sí ọba Jẹ́bà. ìdánilẹ́kọ̀ọ́ ni fọ́nrán yìí wà fún àwọn tó sọ wípé kí àwọn ọmọ kán mọ́ kúnlẹ̀ kán mọ́ dọ̀bálẹ̀ fáwọn òbí wọn mọ́ rèé o wọ́n ní kò tọ̀nà kò tọ́ súnà náà ń rábàbà níwájú ẹ̀mí àwọn yìí o àbí ìṣe pé wọ́n ń dọ̀bálẹ̀ náà rè àbí ìṣe pé wọ́n ń forí balẹ̀ rè. àyàbá lọ̀rọ̀ wọn ẹ̀yà wa lọ sọ́dọ̀ Aláàfin Òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà Aláàfin wọn ní ìdí stamp anybody láti lọ síbi tó bá wù wọn. ìlú Jẹ́bà àdúró ti kábíyèsí o ìlú Jẹ́bà ò ní tú láṣẹ èpo mọ̀ kébí epo ẹyẹ mọ̀ kébí ẹyẹ ọmọ ènìyàn mọ̀ fọ́ bí ọmọ ènìyàn àtàwọn tó wà lábóṣù gbogbo kan mèremère yọmọ wọ̀lú Jẹ́bà ẹ ṣe gidi gan àwọn lẹ́kọ̀ọ́ lè jù báyìí náà lọ ìgbà tí mo wọ ìlú Jẹ́bà ni mo mọ̀ pé Ọ̀yọ́ ló ní Jẹ́bà. ó náà lẹ ti gbọ́ lẹ́nu kábíyèsí o ọ̀rọ̀ tí wọ́n sọ ibi tí wọ́n sọ̀rọ̀ dé tí àwọn èèyàn fi gbà mọ́ wọn lẹ́nu tó fi di àríyànjiyàn tí àwọn ọmọ Ìlọrin fi yarí wípé ń bó jurisdiction àwọn ní Jẹ́bà wà kì í ṣe Ọ̀yọ́ kì í ṣe Yorùbá wọ́n ṣà ń sọ oríṣiríṣi kò sorúkọ tán pé ọba Jẹ́bà wọ́n ní second in command kì í ṣe first class king second class king oríṣi ọ̀rọ̀ kò bá kún gbé bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Yorùbá kan náà dá sí wípé kì í ṣọ̀yọ́ ló ní Jẹ́bà àwọn ọmọ tó ti ń claim mo ní kí ló dé ẹ jẹ́ kí eku ó ké bí eku kẹ́yẹ ó ké bí ẹyẹ ẹ fi bá bóun bàbá lẹ̀ ọba mi náà lè lọ ọbẹ̀ kan ní àwọn gbà wípé àwọn làwọn ní Jẹ́bà àjọ níra wá ní Yorùbá sí Yorùbá kò tí ẹ yẹ kí Yorùbá dá sí àwọn tó sì ń sọ̀rọ̀ náà láti lọrin àwọn Fúlàní tí ò mọ nǹkan kan náà ni àyègbà tápà ó wá kọ́lé onígunnu Ìlọrin náà kọ sí ó dẹ̀ jẹ́ àpò ń bẹ̀ kábíyèsí kẹpẹ́ o àrọ́bàfin lọ́ba ń pa o pẹ̀lú orí ipò bàbá yín mo láìkì bàbá ara wọn ti wọ́n ti ń fara mọ́ wa báyìí wọ́n ti ń fara mọ́ wa. àyà ní kí n sọ tí mo kọ́kọ́ fẹ́ sọ ara wọn ṣe kí ni ara wọn sinmi sí ilé sí kí ló rò pé mo fẹ́ sọ wọn yìí sọ bẹ́ẹ̀ sàgbàlagbà bó ni wọ́n sì sọ pé ara kábíyèsí ti wá balẹ̀ báyìí sára wọn ò balẹ̀ tẹ́lẹ̀ ni
wọn ìsọ bẹ́ẹ̀ ṣàgbà ara wọn ti sinmi sílé mọ́ wo tí n ò sọ síta tí tó bá gbọ́ lẹ́nu mi ní kọ́ ọmọ fi bá ń so ti gbọ́. onílé mọ̀kájọ ewúrẹ́ dúdú lọ́wọ́ létí kò kẹ́kọ̀ọ́ ọ̀dẹ̀ náà mùsùlùmí àṣùwà àbùkù àbùkù bọ̀lọ̀dẹ̀ lọ́wọ́ létí kò kẹ́kọ̀ọ́ ọ̀dẹ̀ náà mú pàlẹ́yà mọ̀lẹ́bí lọ́wọ́ olúwa àkọsí àwọn akọkùn ọba olùwà tẹ̀wọ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́ wọ́dún. ó dá gbogbo ẹ̀yin ará Èkó ẹ̀yọ́ bàbá ń ta wá aṣẹ́ ìbínú sí mi mọ́ wọn nígbà tí wọ́n ń ṣe ẹ̀yọ́. wọ́n ní n ò pọnú mọ́ dáadáa mo kàn rọra lò ní fẹ́rẹ́ jógi ni wípé kí n padà lò mo ní mo ti gbọ́ o mo ti mú ìlérí ṣẹ o ẹ má bínú sí mi o ẹ̀yin mídẹ̀mídẹ̀ àwọn ọmọ mídẹ̀mídẹ̀ bẹ́ẹ̀ náà la gbọ́ wọn ní sanitation lọ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Èkó ẹ mọ́ fararo ṣùgbọ́n ibi tá a ti wá ń sọ yẹn lọ́wọ́ náà ni wọ́n ti ké gbàjarì sí wa wípé ẹ wá wo àwọn ọmọ ìtàn ṣe láńgbáláńgbá níta gbangba o wípé àwọn ọmọ court ní Lẹ́kì wọ́n ní kò sí àrà tí wọn kì í dá. mo ní ẹ sì sọ pé Lẹ́kì rèé nílùú àwọn olówó Èkó wọ́n ní Lẹ́kì ni o ìkan àwọn kàtíkórì kan náà ń ju òkò lu mọ́tò gúrùpù míì tún lélẹ́yìí báyìí ọbẹ̀ àtàdá làwọn yọ wọ́n tiẹ̀ láwọn kan ń lò mọ́nu wọn ṣùgbọ́n àwọn aláṣẹ Èkó pàápàá jùlọ commissioner of environment wọ́n ti gbé ìgbésẹ̀ lórí ẹ̀ wọ́n sì ní wọ́n ti kó wọn o àwọn náà lẹ̀ ń wò èmú ní ẹ máa kó wọn kẹ́ ẹ máa fi òfin mú wọn wọ́n ti fẹ́ẹ́ bèkó jẹ́ ń jọ bẹ́ẹ̀ ni pé àwọn àlùmọ̀ǹjìrì Èkó láwọn eléyìí náà báyìí o ilẹ̀ Haúsá lálùmọ̀ǹjìrì tiwọn kí láwọn eléyìí náà fi wá yàtọ̀ sáwọn àlùmọ̀ǹjìrì ẹ já kó ń bẹ́ẹ̀ já dé ọ̀dọ̀ àáfà olóṣùkà yìí ó lóun fẹ́ wọ́ọ̀nù gbogbo àwọn tí bá ń sọ̀rọ̀ kò bá kúndé sáwọn ìsàáfà ìṣe ẹlẹ́sìn àwọn kódà kó mọ̀ jẹ́ ọmọ ìyá àwọn nú ẹ̀sìn òun máa na ẹni bọ́dì tọwọ́ bàbà ṣùgbọ́n àyà mi ní ọ̀gá mi ẹ̀wò dáadáa ó fẹ́ jọ comedy skit mo ní kì í mọ̀ sí comedy skit èmi ò rí àáfà ìkó sí comedy skit rí o jẹ́ àjọ wò ná. ọba yìí kí ló kọ rẹ náà sọmọdì yìí wọn lọ gbé sórí nẹẹtì kó lè bá dá ọdọ rẹ nítorí bá gbọdọ kankan náà ní sẹkìnì o ní dalẹ o tó bá gbọdọ tó kù sí ni wọn jà níta bá yín sọ òun náà ni ẹni tó lè mú àfáà nínú yín kò sí. ẹni tó lè mú àfáà nínú yín kò sí. obìnrin ngọ kò sókùn jẹ́ kí n máa sun yín. mo sun yín mọ́lẹ̀. ìdí ń sọ nìyẹn. ìdáhùn bá ń sọ nìyẹn. wàá lọ gbé mọ́tò mi sí. wàá lọ gbé mọ́tò àwọn bá sí. sẹ́rí yóò àmúra bẹ́ẹ̀ ọbẹ̀ sọ̀rọ̀ gidi. yóò àmúra bẹ́ẹ̀ ọbẹ̀ sọ̀rọ̀ gidi. sẹ́rí àwọn mùsùlùmí yẹn. àwọn mùsùlùmí yẹn. sẹ́rí àwọn mùsùlùmí yẹn. àwọn mùsùlùmí yẹn. àbí bílẹ̀ wìlẹ̀ ni o kí n bẹ̀rẹ̀ lọ́wọ́ olè tó wájú àwọn akọ́mọ sọ bẹ́ẹ̀ o. ẹ ti ẹ̀ kẹ́kẹ́ òjò kan kẹ́kẹ́ kẹ́kẹ́ tiẹ̀ ṣe wò kẹ́kẹ́ wò kó já se ní wọn náà wọn bá gbé kí n rí ẹ kó wá rí fìtì gbólóhùn tó sọ yẹn. ìgbà náà èèyàn gidi báwọn a máa kẹ́kẹ́ sọ bẹ́ẹ̀ wo wàá fi ayé pìtàn kó wáyé láyé a ní yàn bá o ìgbà mi náà kọ́ ọlọ́run kọ yóò kọ kádàrá yẹn yóò kọ kádàrá yẹn gbogbo ẹni tí wọ́n sọ̀rọ̀ ìgbésùn kúta ẹni tó máa ń bú wa yẹn ọlọ́run kọ kádàrá wọn lọ́dọ̀ kó kọ kíákíá. alábàá kọ kíákíá sábà dé bọ́sẹ̀ fèsì. wọ́n ní máìkì rẹ̀ ọ̀rọ̀ jọ́ ní tó sọ̀n. àwọn jọ́ ní tó sọ̀n. tó sọ. wàláyé sóbi láìlẹ̀ dí láìlá ayọ̀kọ̀yún ó jẹ ìyàwó pé ó kọ́ tó ń jẹ́ òní rántí mọ́. ó jẹ ìyàwó pé ó kọ́ tó ń jẹ́ òní rántí mọ́. èmi lè jà èmi lè ṣe àbá pé ọlọ́run ká máa yìí lọ ká máa yìí síwájú a lè lọ sóde pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká dé ìgbà yàkà òní mi ni wàá jẹ ìjà àwọn náà rẹ tọ́ba rántí làbí báyìí wọ́n họ ni. tọ́ba ti rántí ọkọ̀ àfábáyé wọ́n mọ̀ họ ni. sáà náà lè jà ní mo sọ bẹ́ẹ̀ fún gbogbo ayé bẹ́ẹ̀ èmi lè jà. àbá sọ bẹ́ẹ̀ fún gbogbo ayé báwọn lè jà. èmi ṣe àbá pé ẹ̀jẹ̀ dàgbọ́rú ẹ̀jẹ̀ dàrú káwá tutù ẹja dàrú ká tún tó. ṣé bí ọ̀rọ̀ fẹ́ kó dàrú. ṣé bí ọ̀rọ̀ fẹ́ kó dàrú. lọ́gbẹ́ dàrú náà. ẹja dàrú náà. ẹja dàrú ẹ̀dẹ̀ tún tẹ̀ kí ni o. adàrú ẹ̀dẹ̀ tún tó. kí lẹ̀ ń fi wá sí láìfù sí. tó bá kẹ́ bẹ́ tó nǹkan ni má bu ẹni tí ò wá bu ẹ ní ìwà bu ẹ nísìn. àwọn òdòdó rẹ mo wá bu ẹ. kí ni ẹ ṣe kí ni ẹ ṣe láti máa kí wọ́n tẹ̀lé síbẹ̀ kí wọ́n fẹ́ fi lé lẹ́yìn ṣe. sẹ́ni bẹ́ẹ̀ trend Facebook yóò tí ì dé táwọn àti wà tàlàyé. Facebook yóò tí ì dé táwọn bá ti wà ń ta. ẹni tó bí ẹgẹ lóyìn pẹ́ yẹn lọ́wọ́. ẹni tó bí ẹgẹ sì pẹ́ yẹn lọ́wọ́. táwọn ti sọ̀rọ̀ káàkiri ayé. táwọn bá ti sọ̀rọ̀ káàkiri ayé. àmọ́ ẹ̀ nílà káyẹ̀ mẹ́gbẹ́ yín ẹ sáà ń jẹ́wọ́ káàkiri ni ẹ̀ ń jẹ oríṣiríṣi wọlé ń jẹ. oríṣiríṣi wọlé ń jẹ. ẹ bẹ̀rẹ̀ àárẹ̀ ayé wa ilé ìgbòho ti wá. ìbòlè ti wá. ẹbí léèrè iye wọn tó ti jẹ. ẹbí léèrè iye wọn tó ti jẹ. wọ́n lọ sí sàrà ò lè sẹ́ láti ó ti tẹ àwọn orí kan mọ́lẹ̀. ó ti tẹ àwọn orí kan mọ́lẹ̀ sàrà yóò lè sẹ́. níta ń wí nù. níta bá wí ni. wọ́n ní àwọn mùsùlùmí oníjàgídíjà gan-an ni wọ́n gbà bí blackmail mi ní wọ́n bá mi lọ kọjá pé mo nífa. ifá bíi ti gbó. ifá bíi ti gbó. ìjà fífa. ara kò ní dá fún ifá. ní sẹ́kẹ̀ fún bá o. a sẹ́kẹ̀ fún bá o. irọ́ ni wọ́n pa ìwé òòtà mọ́ aláyé wa kéwù. irọ́ ni wọ́n pa ìwé òòtà mọ́ aláyé wa kéwù. irọ́ ni wọ́n pa ìwé òòtà mọ́ aláyé wa kéwù. irọ́ ni wọ́n pa ìwé òòtà mọ́ aláyé wa kéwù. aláyé wa kéwù. irọ́ ni wọ́n pa ìwé òòtà mọ́ aláyé wa kéwù. aláyé wa kéwù. irọ́ ni wọ́n pa ìwé òòtà mọ́.
ó rẹ ẹja kó mẹ ẹja sáré Kwara níbi tí wọ́n ti mú wa dé hometown bàbá Oyèdépò gangan láti bàtàn ti sọ̀rọ̀ lánàá báyìí wọ́n sì sọ wọ́n nínú program náà ti sọ̀rọ̀ yẹn o n ò rò pọ́n sẹ́ sọ̀rọ̀ yẹn gan tán sọ wípé ẹnikẹ́ni nínú àwọn ọmọ ìjọ àwọn tó bá ní nọ́mbà àwọn tó bá kó sí ọwọ́ àwọn ajínigbé wípé kó pe nọ́mbà àwọn pé wọ́n ti bí pọ̀nrípọ̀nrí pọ̀ngbà irú ajínigbé bẹ́ẹ̀ dá láwọn èèyàn bá tẹkọ̀ létí wípé ẹja lọ sí hometown wọn èèyàn mélòó náà jí gbé ń bẹ̀ wọn báwọn èèyàn ń bẹ̀ o ṣé gbogbo olùnáwó jí gbé ni wọ́n lílù ti da oru everybody ti sádàgbé kò wá sí èèyàn kankan tó ní nọ́mbà bàbá lọ́wọ́ nílùú yìí ṣe dáadáa láìkí ọmọ yín ni wà ní nọ́mbà bàbá Oyèdépò lọ́wọ́ débi pé pè wọ́n àbí bàbá òun ti ń ṣẹlẹ̀ ńlé ni ọdún lọ́wọ́ náà ti lọ lé last ṣèlú wọn rè lóòótọ́ àbí àsọdùn ọ̀rọ̀ ìbéèrè tèmi ń béèrè nu ẹ̀yin náà bá ń hàdí tí nínú abala comment section. ó dáa nígbà ìjà tara ṣẹ̀ṣẹ̀ já dé ọ̀dọ̀ Koko Zaria ọ̀rọ̀ kan ló sọ tí ó bá ojú tó bá mú ó bá àwọn mùsùlùmí kan bẹ́ẹ̀ náà ni ó ní í ṣe pẹ̀lú àáfàá ó ní olóṣùkà tá a fi hàn yín lẹ́ẹ̀kan yìí ó ní sàdédé ló wá báwọn làwọn pàdé ń bì kan ló wá ń bí òun láwọn ẹjọ́ kan ní ń wí àtàmọ́ àtàwáwí pé òun gbọ́ pé òun ò ṣe mùsùlùmí mọ́ ó lóun lésì fún ọ ẹ jẹ́ àgbọn tó fi dáhùn. ilẹ̀ Yorùbá lónìí original ojúlówó ọmọ Yorùbá lónìí kò sí nǹkan tó lè wá tó máa gbalẹ̀ wa tó ó ti ń yé oníkálukú náà ó ti ń yé oníkálukú ní last week mo pàdé sẹ́wà Lágbàjì Habib mo pàdé wọn ó wá síbi wá sí wọn kan wọ́n wá ní àwọn gbọ́ pé Koko Zaria kò ṣe sí muslim mọ́ ìsáwó wọ́n wá ní àwọn mọ̀ pé ilẹ̀ mi ń jà sí èmi ìlẹ̀ fi muslim lẹ̀ ètò ilẹ̀ ni mo ṣe ń jà sí bí eré lọ́lọ́ mi ń pè bí eré wọ́n lọ sí Kwara nígbò náà èèyàn bí 200 náà pa ẹ̀yàn sẹ́sìn náà nìyẹn ìmẹ́mọ̀lẹ́ ó máa jáde má kúnlẹ̀ fún bàbá ẹ̀ sẹ́sìn náà nìyẹn tó mú ẹ̀yìn ọmọ àti bàbá tó ń kẹ́yìn ara wọn síra wọn ọmọ mi lọ lé kéwù náà àdókẹ́sẹ̀ olúmọ̀ báyìí gbogbo ayé ni mo pè gbogbo lónìí mo pè lọ́ọ̀lù orin ìdókàn ní dájì kí mo ní kí ló dé ní gbogbo wọn tó ń kọ́yàn pípa àwọn ìkéré lélẹ́yìí pípa ẹ òfin ọgbẹ́yàn kan wọ bí ìjọ kan olóhùn lọ rí di sẹ̀rí àbí lọ́ọ̀lù sọ pé nǹkan tó lọ rí di nìyẹn wọ́n wá tó bá kú mẹ́kì ló fẹ́ fi ṣe wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé wàá jọ fún òun ṣe ẹ̀sìn Islam kí nǹkan ṣe fún oníkan pa àwọn oníbó ṣe wà nìyẹn ẹ tó bá jalè kọ́ oníkan gé lọ́wọ́ ṣé ẹ̀ máa fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá wa. ànígbà o mo dẹ̀ ń tẹnu mọ́ ìmọ̀mù wo kókó ẹni mú fútí gbogbo ìjọba dẹ̀ ń wò níran wọ́n fẹnu jágàjàgà tó ká ọmọ kan jọ àwọn tó ń jà sókàn wa Nàìjíríà nílẹ̀ Yorùbá wa wọ́n pààyàn 200 ẹ̀rí ọ̀kan kò sábà kan sọ̀rọ̀ ìtọ́pa Kwara wọ́n lọ ń jà wọ́n láwọn kan ṣe rálì wọ́n pa ọmọ Yorùbá wa Muslim tí láwọn yẹn o wọ́n ní wọ́n ṣẹ̀sì táwọn wọ́n ṣe dáadáa wọ́n jẹ́ pa àwọn 200 èèyàn kò sábà kan tó jáde o tó sọ ń pa ẹ̀ o lẹ́yìn ibi ìlọ́tí máa ń sọ pé lẹ́yìn ibi ìlọ́tí ń pariwo MS ń pariwo Akànbí ń pariwo Olówó Èkó ń pariwo ìyàwó àlà ń pariwo gbogbo wọn rò pé bí eré ni àwọn ń jà nílẹ̀ Lárúbáwá ẹ̀ wá ń sọ pé ẹni tí ò bá káànù wọn kò ń ṣèyàn gidi ẹ wo gbogbo nǹkan tẹ́ ń sọ yóò máa tó yé wọn tẹ́lẹ̀ àtàwọn yẹn máa ń fà máa ní ṣebo ní onífóònù lọ gọ́ọ̀gù gbogbo nǹkan tó ń sọ lórí fóònù ẹ gọ́ọ̀gù ẹ̀ tó bá ti kà nǹkan tí ò bá ti yí ẹ lọ wò ó fatia ní ọ̀dùnkàn Yorùbá lọ wò ó so ẹ má yẹ kí nǹkan kan wá síbí kọ́ máa ṣépè fún yín kọ́ máa yẹ kó ẹ já dànù ní ọ̀rọ̀ pé kọ́ nǹkan tẹ́ ń sọ yìí ẹni tó bá lọ́gbọ́n tó bá ní ọgbọ́n á mọ̀ pé nǹkan tẹ́ ń sọ yìí ọ̀rọ̀ wà ń bẹ o ọ̀rọ̀ gidi wà ń bẹ o yes na ọ̀rọ̀ gidi wà ń bẹ ọ̀rọ̀ pẹ̀lú ayé ni ọmọ Haúsá kan jáde ó ní àwọn ọmọ Haúsá máa àwọn ọmọ Fúlàní mọ́ wọ́n ti pa wọ́n tán ó ní àwọn Fúlàní tí wọ́n fi ẹ̀sìn ṣe mọ́ tí wọ́n ṣe lù wọ́n torí wọ́n ti rí àwọn ọmọ Haúsá gan kó lẹ́rú àwọn kọ̀ọ̀kan ni wọ́n ti ń gbọ́ náà àjọba ń gbọ́ nǹkan tí Akégbà Gold ń sọ sí ẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ tí yé gbogbo wọn pé kò sí pé nǹkan tó wà ní wọ́n fún wọn lówó ni ṣàlàbà wù tàṣà àwọn tó nílé kéwù yẹn tó níjọ ọlọ́ngbò Sáúdí ni ẹ wá ń gbowó Sáúdí ẹ̀fín àwọn ọmọ ilẹ̀ Yorùbá dẹ̀ ń kú. ó dá o everybody ti ń sọjí ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí torí Koko Zaria ti ń sọ̀rọ̀ yìí náà yẹ́ rí pé àáfàá Alágbàjì náà ń bí wípé ṣé kìí ṣe mùsùlùmí mọ́ ni ẹ wà á rí gbogbo wáàsí wọn kólekóle ni wọ́n lù ọ́ pa wọ́n bá pàdé rẹ wọ́n sì ọ́ léṣe èèyàn kan kọrin àwọn ọmọ líle lọ́jọ́sí ẹlòmíì tún jáde ó tún kọ láìpẹ́ ìpé ọmọ líle lànà bíi Jésù Kristi ní bàbá jẹ́jẹ́ àwọn èèyàn ti ń rí líle kólekóle náà ní níwájú kámẹ́rà àdẹ̀rí kan fi agbára ipá ìlàágùn tó fi ń wájà yìí àárí kí wọ́n fi bá wọn tó ń kú lákàtà wọn kẹ́dùn bẹ́ẹ̀ bá tiẹ̀ bá wọn ti ilẹ̀ Haúsá tó ń pa ńlẹ̀ Haúsá kẹ́dùn ṣé kò yẹ kẹ́ ẹ tún bá àwọn tilẹ̀ àwọn ti Kwara tilẹ̀ Yorùbá
kò yẹ kẹ́ ẹ tún bá kẹ́dùn ṣé kò yẹ kẹ́ ẹ máa jáde kẹ́ ẹ máa bá wọn kẹ́ ẹ máa sọ lójoojúmọ́ kẹ́ ẹ máa kọ̀ndẹ́mù iṣẹ́ àwọn láàbì yọ yẹ o kókó ń sáré oníkálukú náà ni ó yè kó kàn mọ́ pẹ́ kó tó yí oníkálukú ni ó sọ̀rọ̀ tó pọ̀ ṣùgbọ́n torí kò sáàyè náà ni mo mọ̀ pé ẹ ti gbọ́ lọ́dọ̀ mọ́ mi Yorùbá Wuyì ọ̀dọ̀ wọn náà lèmi náà ti mú ni mo gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lórí. èmi mo kéwú tẹ́mi kémi ti gbàgbé ẹ̀ èmi ti gbàgbé gbogbo nǹkan tẹ́ ń sọ èmi ti gbàgbé ẹ̀. nǹkan tí mò ń sọ ni pé ṣé ó yà yín lẹ́nu pé kọ́ máa béèrè ìpínlẹ̀ dámọ́ ìjọba olùṣètò rí sọ. ẹ̀ bá pè wọ́n tẹ́ bá ti dé ìsìn ìpínlẹ̀ wọn máa ṣẹ́ fún yín wọ́n ní kẹ́ sọ dáadáa ìkànjáde ìjọ kan pé èèyàn kan tọ̀ wọ́n da omi sí òjò rọ̀ àwọn ìbàbá tó mójò so àwọn nǹkan tó ń bè lọ́yìn tó bá nílá káyìn àbàbá wa mú òjò ìmọ̀ ti kọjá gbogbo kan báyìí ìmọ̀ ti kọjá nǹkan gan lọ́wọ́ yìí so gbogbo wọn ti yé wọn náà ní tẹ́lẹ̀ lọ́n ṣe pé ìfakànbí àlàkọ́ bẹ̀rẹ̀ lọ́n ṣe pé fún fámílì ọ̀pọ̀ lọ́bàdàn àwọn ìṣinsìn ìgbà táwọn náà rí ìsìn pé kì í ṣe pé jà àṣà ti ṣe lọ́dọ̀ pọ̀ ẹ̀mọ́ jẹ́ ká máa lò ń bí ọmọ alágbèjì wa Ọláyínká orúkọ dáàdì mi sọ mí Christian dáàdì mi Ọláyínká ẹwọ́ kọ bó ṣe èmọ̀ sọ Ọláyínká mò ń jẹ́ àwọn ìdílé dáàdì mọ́mì mi ló sọ ní wọ́n ní àbùdù ìdíwọ́ mọ̀ pé àbùdù ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹ̀mọ́ jẹ́ kan borúkọ wa lọ máa nǹkan wà ó ní bí sífì mọ́mú gbogbo ilẹ̀ Yorùbá ń Kwara State ọlọ́dún mẹ́wàá ló fi lọ sí ilé kéwú nígbà tó wá jókòó ń rorí báyìí wọ́n jẹ́ gbọ́n àyẹ̀ sọ̀rọ̀ Kwara State lọ́wọ́ wọ́n jẹ́ kó sọ onígbà tó wá jókòó wọn rorí pé sórúkọ tó ń sọ wá lélẹ́yìí kọ́ máa sọ wá rúlà kọ́ máa sọ wá lókúta síbí kan tó bí ìyá mi Muslim ti wà so àwọn kan wá dé sí ó jẹ́ kó jọ̀rọ̀ ẹ̀yin àfáyẹ̀ ní kẹ́ jókòó kẹ́ túmọ̀ fún wa bóyá àwọn olówó Èkó ló ń parọ́ ni o UMS ló ń parọ́ ni o bóyá Kànbí Ọlọ́ba ló ń parọ́ ni o bóyá yà wàhálà ló ń parọ́ ni àmọ́ ẹ má ṣe pé àwọn àdọ̀fẹ́ lóye ni ẹ má dára lórí irú tó bá ti gbé ìgùnkè ẹ̀yin tẹ́ jáfa ẹ sọ fún wa ẹ̀sìn tàbí sinatọ̀ dùn yìí so ẹ parọ́ fún wa ní àbóòtọ́ ẹ sọ là wá lóye torí àlefa àgbàtà lọ́gbẹ́ wọn máa ẹ̀yàn bá làkà ẹ̀ àlùkùsí ọmọ ìgbà tí ẹ̀ sọ pé kí lóhun ó sọ pé kí lóhun tiẹ̀ tó ní Fúlàní lóhun ti gbé lóyè ó ń jà fún àwọn ọ̀ràn ẹ̀ ní àmọ́ àtàjẹ́ Yorùbá bá jà àwọn afọ àtọ́gbé wọlé ẹ ṣàlàyé ká gbọ́ ká mọ̀ pé àwọn Yorùbá gbọ́n gan tó wá pé Kùránì ni wọ́n gbé wá ní Yorùbá ni bàbá wa ò ní tẹ̀lé tó bẹ́ẹ̀ mú lórí àwọn olóyìnbó ní Yorùbá ló ń kà sí. ẹjọ yẹn máa aládé má sùn gbogbo nǹkan àmúṣagbára ẹ ẹ jẹ́ ká máa tọ́jú ẹ o àwọn Fúlàní nínú burúkú ogun o ẹ má jẹ́ tán yín o àwọn àníkà wá dá. ẹ ṣe gan sa ẹ ṣe gan. mo ní mo ti dìkáàbù kúrò ní Muslim pé mo ti dẹ̀ ti ń ṣe ìṣẹ̀ṣe ó ní mo ti cross carpet nìyẹn ó ní and you know the punishment jọ ṣé ayé nìyí ni àbí Vikings nìyí ni àbálòrà nìyí tí mo fi cross carpet ṣé kọ́ọ̀tì lẹ́gbẹ́ ẹni ẹ̀sìn ti yín ni. ó dá o àti kókojá lórí ọ̀rọ̀ ẹ̀sìn àti mú ti bíṣọ́ọ̀bù ìdípò wá mú ti àwọn mùsùlùmí ti Kókó Zaria náà wà experience oníkálukú ẹ jẹ́ wá yà lọ́dọ̀ ọmọbìnrin níbi tí wọ́n ti jọ ń ṣàlàyé ọ̀rọ̀ fúnra wọn wọ́n ní kò gba gidi kò gba argument ó ní tòun òun fọwọ́ sí kò ní ọkọ kó lówó lọ́wọ́ bówù kó yàlè jù bẹ́ẹ̀ lọ ó tẹ̀ ń lọ́rùn ju kó mọ̀ lówó lọ́wọ́ lọ kó wá mọ́ yàlè. You don't have, I cannot marry in the name of love, and you don't have anything. You can't have, because at the end of most of these guys, when you help them out, at the end of the when they now hammer, they could change them for you. Even some men, even some men, they don't have, they are still cheating. So it's better you stick to the one you know that you have, and don't you can afford anything. Everything, right? But what I'm going to say is, personally, I would prefer a man that is wedded and he cheats than a man that is broke and is faithful. Now, who would even ascertain how faithful he is? There is no meter gauge or anything. How, even when a man is under your armpit, if he wants to cheat, he will still cheat on you. So I mean, why don't I go for a wealthy man that will provide everything for me and my children? Every man is polygamous. That's what I think. But that's my personal. More personal than general. And I would answer it personally. As a man, I would prefer to cheat and provide for my family. Because the Bible, me, I'm a Christian. The Bible has said that if you cannot provide for your family as a man, you are worse than a cheater. So what are you saying? I'm going to ask a question. What is the assurance that this man not cheating is because he is poor? Because okay, most men. Because we've seen situations whereby a man would marry a woman because of one reason or the other. Then one day when he finally blows, you now realize that you're not his head. You now realize that Genevieve is the type of person he likes. So this question goes to you now. What will you do, please? So for somebody like me, I believe that at my age, if I'm going to marry somebody, because I'm already in my 30s, I expect that somebody that's already in his 30s already has something doing. Because you're not going to be poor and I will marry you. Yes. I'm really emotional about it. But just as he said, it's a personal thing.
Ladies, you've not found yourself in a situation where a man literally, you're permitting a man to cheat and he brings another woman into your matrimonial bed before you're present. No, let's analyze it. No, because this is also what women are doing. What did you say the other time? I said I find it funny that 1,000 is your highest denomination of naira and it don't get you nothing. Oh my God. Not even $1. No, oh my God. Ah. ẹ̀yin tá ń wò mí ń hàn yìí tábàdọ́dọ̀ pé kò kàn mí àtúmọ̀ ẹnìbọ̀dì tó bá tún kọ̀ wá gẹ́gẹ́ bí fóònù tí ó wà lọ́wọ́ wa yìí ni bí ẹ̀ bá jalè fóònù yìí ọmọ bọ́ máa ṣe kíláàkì fóònù yìí bọ́ máa ṣe gẹ́ni ẹ̀mú gbogbo àwọn tá à ń sọ yìí náà fóònù ló wà lọ́wọ́ náà ẹ̀yin ìjọba ẹ̀ ṣàánú wa ẹ bá jẹ́ kí wàhálà wa gbé lásán àwọn tó wà lẹ́kọ̀ọ́ tó wọ lẹ́bàá lé wọn ọmọ sọ pé káwọn ọmọ bọ̀ Kwara ṣé Kwara tó ti wá pa wá nípa bí ẹ̀rọ òun náà ni gbogbo adábàá tí wọ́n gbọ́ ni ṣé ó pọ́sibú bẹ́ẹ̀ mọ́ ẹ dákun tó yẹ náà ìyàwó àlẹ́ bàbá wà lé àmọ́ ẹnìbọ̀dì tó jẹ́ pé ó yìí wà bẹ́ẹ̀ àwọn bíbú yìí bọ́ ṣe ń gbé wa ojú ẹlòmíì ìyá rẹ̀ tó bá ti gbowó lọ́wọ́ ọgbọ́n náà yóò ti pa wá náà ni ọba wà bẹ́ẹ̀ ìjòyè wà bẹ́ẹ̀ ìyá wà bẹ́ẹ̀ bàbá wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà àbúrò wà bẹ́ẹ̀ dákun ìṣàánú wa ẹ bẹ́ẹ̀ jẹ́ kí ìyá ìjẹ wa àfihàn gbọ́dọ̀ ẹjọ́ náà ìṣàánú wa kẹ́ bá sunkún ti Tinubu lọ́wọ́ ẹ dákun tó kọ́ náà ẹjọ́ ìṣàánú wa àwọn tẹ̀lé ojú báyìí lọ. ẹjọ́ lórí ọ̀rọ̀ insecurity tó wà nílẹ̀ yìí ó ní èmi fẹ́ kí àwọn kan bá àwọn bàbá sọ̀rọ̀ kọ́ dákun tó lọ lọ kọ́ jọ kọ́ ṣàánú wa olóko kò lè lóko mọ́ olódò kò lè lódò mọ́ àwọn tí wọ́n tún dàbí ọ̀dọ́ tó tún wáyé látẹ̀kọ́ tó tún wá ń dó tàwọn ìyá wọn àbáwá ńlé wọn ò torí ọ̀kan ṣe mọ́ ẹ wo ní àná alẹ́ àná mọ́júmọ́ ìjẹta mọ́júmọ́ àná odidi fámìlì odidi kan ni wọ́n gbé lọ àwọn ọmọ kókó wà lọ́wọ́ wọn wọ́n kó wọn lọ ilé ẹjẹ́ kò tún ọmọ fún ọgbọ́n wa gan ni ẹ wo láàrin ìjọ márùn sísìn báyìí ẹ wá dúró àwọn àtọ́ kó nífẹ̀ẹ́ lódùn ẹ wo láyínká ọba ìlú ọba aládé wọn gbé àbá ẹ wo bí ó ṣe ń ṣe wá kò tẹ́ wa lọ́rùn ẹ dákun ẹ ṣàánú wa ọba Yorùbá ni wá ọmọ Yorùbá ni gbogbo wa àwọn ọba wa ní ọba àdúgbò wa yìí àjàṣẹ́kọ̀ ọba Yorùbá ni wọn ìgbómìnà ni wọn ọba àgbàjà ọba Yorùbá ni wọn ìgbómìnà ni wọn ẹ dákun ẹ̀yin ọba wa ẹ ṣàánú ẹ bá wa pera yín jọ kẹ bá Tinubu sọ̀rọ̀ kan fún wa ní security tó bá wa ṣe bọ́ sí ẹ wo ní sí báyìí láti ọ̀nà babalá tóbi dé òkè ọdẹ ìgbàjà ìlú ti tú kò sí ọ̀kan lù mọ́ ẹ lọ wo ìlú kò sí ọ̀kan lù mọ́ ẹ lọ wo Yàrúbà yìí kò sí ọ̀kan Yàrú mọ́ ẹ lọ wo Láyínká ìlú ti mọ́ kò sí ọ̀kan bẹ́ẹ̀ mọ́ ẹ lọ wo àgọ́ ẹ lọ wo bá òlú yìí ìlú tí o ti kàn gan ẹ̀rù ń bà wọn lé gbélé mọ́ kò síbi tí o fẹ́ kọ́ ní gbogbo Kwara South yìí ẹ dákun tó Ọlọ́run ẹ ṣàánú wa àjẹsẹ́ta wà yìí. àwọn ará Kwara lẹ́rí tó ń pariwo ẹgbàá wa òkè wá sáwọn nìkan jẹ́ apára sí kò ní Festac níbi táwọn náà ti ń pariwo wípé orí playground kan ṣoṣo náà ní gbogbo àdúgbò yìí tí àwọn ọmọ ti ń ṣeré bó làdúgbò ṣe wà tí ò ní playground gbogbo lẹ̀lẹ́ ti tà tán wọ́n tún ti ta ilé yìí àwọn ò ní gbà o wọ́n gbé placard jáde wọ́n ní káwọn èèyàn bọ̀ dá sí i ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà wọ́n ní kán fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ kébò sí nítorí pé wọ́n mọ àwọn gọ́ọ̀mẹ̀ntì dáadáa lẹ́yìn ìgbà tó bá pariwo tán bá gbà wọ́n láàyè kan kọ́ nǹkan fẹ́ kọ́ wọ́n ní kó má jẹ́ wípé wọ́n á fàbọ̀ lé ilé oníkálukú wọn tán máa máàkì ojú wọn wọ́n á kàn rí tán máa múwèé demolition wà ní mo ní bẹ́ẹ̀ tí ń rí lóòótọ́. All of them, we are all using this playground. This is our residence. We don't want mass here. We don't want anything that will be harmful to us and our kids. Exactly. We don't want it. We don't want it. They cannot have the right as a resident of this community. There is no way they can come and fix mass here without our own opinion. They just want to come and implement something. Let them take it to their house. People that are doing the work, they should take it to their house. Whatever they want to do, they should fit it there and do it there. Point us very well. We said the useless block bros that they are there, that they are spoiling the environment. That they are there, they are spoiling the environment. Instead of them to talk for the environment, they are there, they are spoiling the future of children. The community have just said they do not want a mass. It's the proximity to their safety. The proximity of the mass to their home is not acceptable. For public overriding interest, the mass cannot stay. This is how some people have gone behind to collect money at the detriment of the suffering people. This is where they play. This is a playground. The original plan of Festac is this is a playground, a car park and a playground for one block, 2 blocks, and 3 blocks. So you just come and put a mass in front of their own place there. abẹ́rẹ́ nǹkan wọn ni wọ́n fẹ́ wá rí máàsì ni mo sì mọ̀ pé tó fẹ́ wá rí yóò gbowó tí ì sì ṣèyàn kan ló nílẹ̀ ṣé ìjọba ló wá gbé àwọn telecommunication tó fẹ́ wá rí máàsì síbẹ̀ wá àwọn kan wá ní irọ́ ó lè mọ̀ jẹ́bẹ́ wípé ṣé wọ́n á ní kán mọ̀ ṣe development ni ẹni tí wọ́n hólé lórí náà rèé o wípé òun ló wà ń di ẹ̀ pé àwọn ò ní gbà mo ní playground tẹ̀ ń sọ ìgàn bọ́n ṣe máa ń ṣe playground ńlú òyìnbó kọ́ rè ẹ̀yin gan ti sọ playground di sọ́ọ̀bù àbí ìṣe sọ́ọ̀bù là ń rí. That's what I'm saying. You understand? There's nothing we can do, but is this thing right? We know, but at the same time, you have the power to stop them.
No, you don't have any power to stop them yet. You pay me see my. àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí bó bá dénú onítọ̀hún adódìndí. alábọ̀rọ̀ lásán fọmọlúwàbí bó bá dénú onítọ̀hún adódìndí. tó bá máa lọ ọkọ̀ òkò níṣẹ́ lápá, kódà tó bá máa láyà òkò níṣẹ́ lápá, ojú mẹ́wàá kò jójú ẹni. àwọn òbí ẹ bá dàgbà pọ̀ lọ́jọ́ bá dé ń kọ́. n ó ṣe ya kì í jọyàwó, n ó ṣe bàbá kì í jọ bàbá tẹ̀ pamọ́ṣẹ́. òtítọ́ ọ̀rọ̀ wọn ti ní ṣe lókòrò. bí bàbá bá ti yáwó ní báǹkì, bí màmá bá ti yáwó ní báǹkì nǹkan náà o. ogún tán fi sílẹ̀ títà ní o. ogún tán fi sílẹ̀ títà ní o. àríṣe làríkà o, àríkà bàbá rẹ̀gùn o. àní àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí bó bá dénú ẹ̀ á dódídí o. bó bá ti dénú ẹ̀ á dódídí o. ó dá o ibà àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí bó bá dénú ẹ̀ yóò dódídí kò nídìí kán ṣe mọ́ sódídí ọ̀rọ̀ fún wọn bá ti fún ọ ní ààbò ọ̀rọ̀ ìdajì bó bá ti dénú rẹ̀ yóò dódídí mírèkù tí máa ń ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ nìyẹn. ọ̀rọ̀ mọ́ ni ọ̀rọ̀ lọ́lọ́run fi dálé ayé nídìí èyí sẹ́sì rí ẹni tó ń sọ àbọ̀rọ̀ fọmọlúwàbí náà, kódà kò jẹ́ obìnrin, kó jẹ́ mọ̀mọ́, kó jọ́kùnrin, kó jẹ́ babalúwàbí lòun náà àti mọmọlúwàbí náà ń sọ àbọ̀rọ̀ fọmọlúwàbí tó fi ń dodidi. nítorí wípé tá a bá jọyìn àbọ̀ ti bàbá, tá a jọyìn àbọ̀ ti babalúwàbí ni o. torí àwọn bàbá kan wà, bàbá rìn lọ́wà, bàbá dààmú, bàbá bá nǹkan jẹ́, bàbá fojú gbolẹ̀, bàbá ọ̀mùtí, bàbá ta tẹ́tẹ́ lọ, wọ́n pọ̀. ṣùgbọ́n babalúwàbí àti mọmọlúwàbí táwọn méjèèjì bá bá ọmọlúwàbí sọ̀rọ̀, wọ́n jọ contribute to half fún ni. ṣùgbọ́n bọ́rọ̀ wọn bá ti dénú rẹ̀ yóò pa méjèèjì pọ̀ ló bá dodidi. àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí bó bá dénú onítọ̀hún adódídí o. yóò yá kò ní yẹlẹ̀. kódà o ibà babalúwàbí náà rèé o, ibà mọmọlúwàbí, ibà ọmọlúwàbí tó ráyà tí ń wojú mi, èwo tó ní babalúwàbí, èwo ní mọmọlúwàbí. àmú nítorí tán bá ní ọmọlúwàbí, ọmọ tí ẹ̀yà bá bilẹ̀ yá jọ, ọmọkọ́mọ tó lè jẹ́ ọmọlúwàbí, bàbá rẹ̀ láti jẹ́ babalúwàbí, mọ̀mọ́ rẹ̀ náà láti jẹ́ mọmọlúwàbí, ó tún wá dúró gbẹ̀kọ̀ kó náà tó wá di ọmọlúwàbí. ó rí pé ọmọlúwàbí lèmi náà, báyìí mi rí ọlọ́run rí wọ́n rẹ́rìn. ọmọlúwàbí ni mi, àyà ọmọlúwàbí níwọ̀ náà nítorí gbogbo àwọn bàbá wa lórí ìkànnì, àwọn mọ̀mọ́ wa, àwọn àǹtí wa, àwọn bọ̀dá wa, brọ́dá lúwàbí wà, sísítà lúwàbí wà, kọ́sìn lúwàbí wà, kí tún ni ẹ fi lúàbí sí gbogbo ọmọ tí Noah bá bí. ọmọlúàbí ni wá lẹ́yọ lórí ẹ̀sìn, ọmọlúàbí ni wá nínú àṣà náà, ọmọlúàbí ni á nínú ìṣe. àwọn bàbá ń kọ ségè nù orin tó mọ́gbọ́n wọ, orin tó lóye. ó dáa mú kí n káàbọ̀. ibà ọmọlúàbí náà rèé, èmi náà ní ibà rìn gínìgínì tí kún mí àti kún yìí rìn gínìgínì. mo fẹ́ mọ̀ tí kún yín báyìí gbára alẹ̀ fún mi, èmi náà gbára alẹ̀ fún yín. èmi àtàyà bàbá ti dénú comment section abala yín nìyẹn, ṣùgbọ́n abala ti wá báyìí ẹgbàrá alẹ̀ fún. adúpẹ́ lọ́wọ́ ọlọ́run gangan ló fi ìwọ ọmọlúwàbí ló fi dá wa, ló fi ṣìkẹ́ wa. ọlọ́run ẹ ṣé o, ọlọ́run ẹ ṣé o, bàbá tó ju bàbá lọ. kábíyèsí ẹ ṣé, adúpẹ́ lọ́wọ́ yín o. ẹ tún mú ojú wa, ẹ tún mú rí ètò tuntun nínú oṣù yìí ń lọ, ẹ̀mí wa ò lọ. àdúpẹ́ lórí àwọn ọlọ́jọ́ bí. èmi náà ń pè ní bá rìn sàn, torí sàn báyìí láàrin ajé ní mo ní pẹ́kọ̀rọ̀ wọ́n bá ti covid tí ò rìn sàn pẹ̀lú rẹ̀, ìwọ náà mọ́ ṣe mistake rìn sàn pẹ̀lú rẹ̀. gbalẹ̀ sí mọ́nà tán kọ́ ọmọ bá gbalẹ̀ sí mọ́ níyà níjẹ̀yà láṣẹ ọlọ́run Èdùmàrè. bẹ́ẹ̀ náà lẹ́rìí pè mí ní ibà gbalẹ̀ ságbójú, ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀mọ́ bá sẹ́ndì ròyìn fún ganan o. inú ti ń bí NBC ní ìsinyìí o. gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ sọ wípé ẹpín Nàìjíríà, inú ti ń bí NBC o, à ń gbé wọn bọ̀ ṣùgbọ́n àjọ Amnesty máa gbèjà wa. bẹ́ẹ̀ náà ni èmi náà ń pè ní ibà àlẹ̀jẹ́lì, ibà rìpọ̀tẹ́lì, gbogbo ntẹ́ ẹ bá rí lórí ìkànnì àlẹ̀jẹ́lì and rìpọ̀tẹ́lì ni o. bẹ́ẹ̀ náà lẹ́ lè pè mí ní ibà ọ̀pá kọ̀ọ̀kan àwọn òwe kọ̀ọ̀kan àwọn sísí ní mi lọ kọ́ gbogbo wọn.
èmi náà ní ibà ọ̀pàpà parada àyà parada ó dọ̀ ọ̀gá rẹ̀ parada ó dà ìyanu abala comment section. èmi náà ni mò ń jẹ́ ibà kà síwájú ibà ìbọ̀bọ̀ kí bọ̀bọ̀ ibà Bobby licious Bobby. èmi náà ni mò ń jẹ́ ibà kéde ibà ìyápè ibà màámi ibà kéde fún Yorùbá Nation. káfàtà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o wípé ó tún mẹ́mì rẹ́mi. ó dá alákọ̀ọ́kọ́ náà abala àkórí ìròyìn ṣùgbọ́n gbélé tẹ́ bá pàdé nínú Abala Lerefe ayọ́jú lójú fèrèsé ni ó ti dàfẹ́ yìn tẹ́gun fi sí ọjà àkọ́kọ́ mu láti bí ẹja dé Skybank kó tó di wípé Skybank lana àbí Skybank sì wà ní ṣé Skybank sì wà wọ́n ti defunct wọ́n ní former chairman of the defunct Skybank bóyá ara tó jẹ́ kán defunct náà rè tán fi kó gbá wọlé. Ọlọ́run ló sọ wípé wọ́n ní capital wọn lówó ńlá kan lọ́dọ̀ àwọn CBN bóyá wọn bá lana wọn bá kó àwọn èèyàn ní gone are the days tí báǹkì ó lana tí owó àwọn èèyàn ó lọ. mo rántí pé wọ́n ní owó Okocha náà bá báǹkì kan lọ nígbà náà ṣùgbọ́n yóò kọ́lá wá sọ wọ́n ní former chairman ká pátápátá ni o wọ́n ní ọwọ́ EFCC ti bá a wọ́n ní wọ́n fi ẹ̀sùn 36.54 billion naira àti 30 million naira nìyẹn o àti $30 million míì kan. mo ní sẹ́lò tọ́ ni sọ́n ti ká sókòwò jẹ sọ́n ti fi sẹ́wọ̀n inú ẹ̀ bí mi. ara àwọn tó ń bọ̀rọ̀ ajé wa jẹ́rìí wọ́n ní Abádínú Àkójọpọ̀ ròyìn káfẹ́ lójú kí mọ́ ti ìbínú jù bàbá tí wàá kó ń bẹ̀ tán á yà ní ọ̀dọ̀ àwọn ológun Nàìjíríà ṣùgbọ́n àwọn ológun orí omi mo ní sólógun orí omi wà ní látìgbà tí gbogbo wàhálà àgbésùnmọ̀mí ti ṣẹlẹ̀ ààrí káwọn ológun orí omi dá sí nǹkan kan wọ́n kúkú ń dé Lake Chad náà wọ́n sálómi dé Lake Chad àbí ààrí àwọn ológun orí omi ṣé wọn èrò pọ̀ tó ń bẹ̀ ní sáwọn èèyàn ò join wọ́n ní kí wọ́n á gbọ́ wọ́n ní 11,000 ló apply láti join Navy. sípù mélòó náà wá ní ẹ jẹ́ kán apply o ẹ jẹ́ kán join o mi ò rò kàn gbàbọ̀dẹ̀ lórí omi ti wọn àwọn torí ilẹ̀ ń gbàbọ̀dẹ̀ àwọn torí afẹ́fẹ́ náà ń gbàbọ̀dẹ̀ díẹ̀dẹ̀ ṣùgbọ́n táwọn torí omi mo jẹ́rìí tí wọ́n ní gbàbọ̀dẹ̀ wọ́n bá gbàbọ̀dẹ̀ wo tó ní Iyemọja ò ṣe ní ràn wọ́n lọ́wọ́ ẹni tó jẹ́ pé àwọn gan ló mú wẹ̀ ó dá àgbẹ̀yìn débẹ̀ o 11,000 people àwọn èèyàn ń sá ní the army ṣùgbọ́n wọ́n rè apply lórí omi nígbà ó jẹ́ pé ìjà tí wọn ò dé ọ̀dọ̀ àwọn adésùnmọ̀mí ó sì yóò débẹ̀. Even gan wọ́n lè launch nǹkan látorí omi lọ sórí ilẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n lè lọ ẹbí kíní tí wọ́n launch tí Amẹ́ríkà launch sórí omi náà ti launch ẹ̀ tán launch ní December orí omi náà ti launch ẹ̀ lọ Sókótó so kan jọ o kan múra déédéé kan dá sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn o bàbá tí wàá kó ń bẹ̀ tán àwa àyà lórí ọ̀rọ̀ Adelabu wọ́n ní Tinubu kò rìlíìsì Adelabu o wọ́n lágídí l'Adelabu ṣe o àwọn èèyàn wá ń sọ oríṣiríṣi tán mọ̀ ń pa rẹ̀ mọ́ ni wọ́n ní n tó pọ̀n lé yẹn tó fẹ́ lọ ṣe lọ́yọ̀ọ́ wọ́n ló tún fẹ́ jẹ́ kí Tinubu tún lùsì Ọ̀yọ́ ní KPC tún lùsì Ọ̀yọ́ mo ní kíbò lẹ́sẹ̀ wá mọ̀ wọ́n láwọn ó jà wá sí Abádínú Àkójọpọ̀ ròyìn lónìí so ààrẹ Tinubu ò rìlíìsì ẹ̀ a jẹ́ pé òun kọ́ ni ẹ̀yin lójú ààrẹ Tinubu nìyẹn tó sì ń sọ lánàá garagara pé wọ́n bá ti máa endorse èèyàn gan lásòrò òun ló yẹ kán endorse tó bá máa endorse èèyàn ìyẹn bàbá Ládọjà òun náà ló yẹ kán endorse torí òun gan lọ lẹ́yìn jú wọn ní orí bẹ́ẹ̀ o à ń bọ̀ bẹ́ẹ̀ bóyá yóò tún wá fi tiẹ̀ bá nǹkan jẹ́ lọ́yọ̀ọ́ bóyá òní ó sì wọlé ká mọ́ wò wọ́n sá playground level wà tí àwọn ẹgbẹ́ APC lọ́yọ̀ bá sì sọ wípé ó dá àwọn fẹ́nu consensus làwọn fẹ́ ó bóyá yóò wà fagídí rèé sọ pé àwọn ò fẹ́ consensus àbí láàrin èèyàn mẹ́wàá téèyàn kan bá sọ wípé òun ò fẹ́ consensus táwọn mẹ́sàn-án náà fẹ́ kí ni ó ṣẹlẹ̀ à ń bọ̀ bẹ́ẹ̀ àwọn kan ti ẹ̀ ń sọ wọ́n fẹ̀sùn kàn wọ́n ní àbí ó ń bá àwọn ẹgbẹ́ yòókù ṣiṣẹ́ ni ó ní rárá nínú ẹgbẹ́ APC lọ́kàn ń wà ṣùgbọ́n ságídí wá ní lọ ṣe sùúrù ẹ̀ẹ̀mejì ló ti lọ tó ti ní time kì í ṣe pé wọn ò fún ọ ní àyè rí ẹ̀ẹ̀mejì ló ti du kíní tó ti lulẹ̀ ọba fún ọ láyè lẹ́gbẹ́ APC gbàbọ̀ mí lọ ń gbà náà ó bá mọ̀ pé ó ṣiṣẹ́ ó ká àwọ̀ rẹ̀ kájú òlù à ń bọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ lónìí náà ni kò ní dọ̀la bàbá wa kó ń bẹ̀ tán á yà ní ọ̀dọ̀ àwọn àjọ ẹgbẹ́ ni ká pè wọ́n àwọn the owners of jets the owners of aeroplanes ní Nàìjíríà tó ń run business ní o kì í ṣe private o wọ́n ní wọ́n ti wá jáde báyìí wọ́n ti bínú tán wípé 7 days in the next 7 days kò ní sí ọkọ̀ bàálù kankan àti local àti international money kí ló dé wọ́n nítorí wípé owó tí àwọn ra epo
sí ẹ̀kọ́ bàálù. Wọ́n náà gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ tàwọn akẹgbẹ́ àwọn káàkiri àgbáyé láwọn orílẹ̀-èdè yòókù. Wọ́n ní bí ìgbà tí wọ́n fi ẹ̀kúnwó tàwọn ṣe triple tí tàwọn orílẹ̀-èdè yòókù àti Áfíríkà àti nílò òyìnbó lọ́hùn tó ré kọjá omi tí ò tiẹ̀ tó ìdá kan odidi náà fi kún àlékún. Pé nídìí èyí ọkọ̀ bàálù lè mọ́ gbéra o, àwọn ò sì ní lùsì. Wọ́n ní ẹ̀sì nìkan pé àwọn tí ń supply epo, Dangote ń supply epo, àwọn marketers nǹkan ọmọ náà ti pè pàdé, kí làbájáde ìpàdé wọn à ń bọ̀ fọ́nrán rẹ̀ wà lónìí náà ni, ṣùgbọ́n wọ́n fi ìkìlọ̀ ọ̀lẹ́ o. Bẹ́ẹ̀ náà ni bàbá ti kú òun bẹ́ẹ̀ tán àwàdé Kwara bí ta ti gbọ́. Wọ́n ní lápapọ̀ báyìí wọ́n ní ọba 10 ìgbà 10 ló ń lólé ayé. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ ní Kwara o. Wọ́n ní wọ́n jẹ́ káwọn ọba rí ìgbà lò ó. Wọ́n ní kí n mọ́ pa òwe yẹn dé Kwara o. Wọ́n ní ọgbọ̀n ọba 30 of them 30 kings ni wọ́n ti jí gbé ń Kwara. Mo ní bó lẹ ṣe kà á ṣe ìsáwọn baálẹ̀ lẹ̀ ń ká. Wọ́n ní kàn ti ẹ̀ka baálẹ̀ náà mọ̀ ń kọ́. Wọ́n ní baálẹ̀ ìṣèyàn à ń bọ̀ ń bẹ́ o lónìí náà ni kò ní dọ́là gbé débẹ̀ ń tààràtàrà. Bàbá tí wàá kó ń bẹ́ tán á wà yà lọ́dọ̀ Dèjì Adéyanjú àtàwọn agbẹjọ́rò kan tán kó ara wọn lọ ilé ẹjọ́. In fact àwọn ọlọ́pàá náà gbé lọ ilé ẹjọ́ torí wọ́n ní àwọn ọlọ́pàá oríṣiríṣi ìwé náà máa ń béèrè tán bá ti dáwọn èèyàn dúró lójú títì. Ìwé tí ò yẹ kán béèrè wọ́n máa béèrè, ìwé tí òfin òfin àyè rẹ̀ lẹ̀ fún wọn kán béèrè wọ́n máa béèrè lọ́wọ́ rẹ̀. Mo ní kì í mọ̀ sí gbogbo ọlọ́pàá ní máa béèrè ìwé lójú títì. Àwọn tó jẹ́ traffic department wọ́n ní ẹ̀tọ́ wọn, òfin òfin àyè gbà wọ́n ní right láti béèrè. Náà bá kóra wọn lọ ilé ẹjọ́. Mo lè wọnú àwọn ìwé ìgànlẹ̀ ń sọ. Wọ́n ní insurance document wọ́n ló sì ní í ṣe pẹ̀lú third party. Mo ní Dèjì òǹbọ́lọ́pàá afaturọ bóyá kan ti ẹ̀kúkú dáwọn ọlọ́pàá ń gan lọ́wọ́ kan má wulẹ̀ béèrè ìwé mọ́ kan fi ilẹ̀ fáwọn road safety. Ó sì ti tó time náà kí road safety náà ní state road safety kó mọ̀ jẹ́ federal road safety nìkan torí orúkọ wọn gan federal wà ń bẹ̀. Kan ní state gbogbo àwọn kìíní ó ti tó kán break it down. Ẹ sáfẹ́ mọ́ àwọ̀ mọ́ nǹkan náà ni àdáni kan jẹ́ àdáni kan mú òun náà ló bá iléeṣẹ́ ọlọ́pàá dé ibi tán bára wọn. Kí ló dé tẹ̀lé division of labour jurisdiction yàtọ̀ síra wọn. Judiciary gan wọ́n ní federal high court wọ́n ní state high court. Kí ló wá dé tẹ̀yìn ò lè ní gbogbo kìíní. Àwọn ti federal road safety náà sì rè ọwọ́ wọn ò mọ̀. Road safety tí ìgbà rìbà tẹ́lẹ̀ tá a láìkí wọn gan. Àwọn náà ní ìsìn wọn ti tọwọ́ bọ̀bọ̀ ìgbà kan náà ń béèrè fún bọ̀n sán ti kó bọ̀n fún wọn. À ń bọ̀ ń bẹ́ o wọ́n ní wọ́n wí ní àwọn ọlọ́pàá wọ́n fẹ̀yìn wọn gbólẹ̀ o. Dèjì ó ṣàlàyé fún abábádé náà àkójọpọ̀ ròyìn bá ti wá kó ń bẹ̀ tán àyà ní Chibok ẹran tí àwọn Chibok gẹ̀ tán kó lọ́jọ́ sí àyà lọ́dọ̀ bàbá yìí àwọn ará àdúgbò wọn ni. Ó ní láti ìgbà tán ti jí àwọn ọmọ yẹn kó lọ láyé Jonathan ó láwọn ò sinmi ní Chibok. Ó ní kò sọdún kankan mọ́ pààyàn kò sígbà kankan mọ́ jí èèyàn gbé lọ àwọn ò kan sọ̀rọ̀ ẹ̀ kan gbọ́n pa ẹ̀ mọ́ ni àti wípé àwọn ti Chibok guest náà kó lọ́jọ́ yẹn wọ́n ní ìròyìn tí wọ́n sì ń bu ògo ìròyìn yẹn múlògò burúkú ni ògo ìròyìn yẹn sì ń bu àwọn ìròyìn míì tó ń jẹyọ nípa pípa ìpànìyàn àti ìjínigbé ní Chibok. Ọ̀pọ̀lọpọ̀ gan mọ̀ pé àdúgbò ọ̀pọ̀lọpọ̀ gan mọ̀ pé community ní Chibok ní Borno àmọ́ wò pé school Chibok girls àmọ́ rò pé school ni community lámọ̀ ni. Bàbá yẹn ganu sí máìkì ó sọ kùbákùngbé ọ̀rọ̀ síjọba níjọba lọ́wọ́ sí i à ń bọ̀ ń bẹ́ẹ̀ wọ́n fẹnu ara wọn sọ. Bàbá ti wá kó ń bẹ̀ tán á wà yà ní àyà bí kankan mọ́ à ní rí jù báyìí lọ nínú àwọn sí mo ti kó kọjá lórí ìròyìn mo ti kó kọjá à ní rí jù báyìí lọ nínú àwọn àkórí ìròyìn wa bá a bá dénú àkójọpọ̀ ìròyìn àfẹ́ lójú mo ti kó kọjá náà ni mo ń dọ́gbọ́n scan mo ti kó kọjá. Ó dá ẹja àyà fótó wa já mọ́ lọ́nà abala tí ń bí àwọn ọ̀tá nínú tí ń fọ́ wọn lórí ní ìsìn abala ló ṣàríà ìlú Yorùbá là bóyá ká kúkú mọ̀ pé bẹ́ẹ̀ tá a pè ní Abala Sanawole abala àfipàkà ó ti lórúkọ kẹta àti Christine abala no sharia in Yorùbá land bẹ́ẹ̀ náà ló tún ní àpèjẹ́ abala no blaspheming law in Yorùbá land. Ẹ mọ́ gbé iṣẹ́ láàbí débi ẹ rí bàbá tó bá wà kì fún ọ lánàá nígbà tí ẹ bá ń kìbọn ó bá wà kì fún ọ ó sọ̀rọ̀ àlùfànṣá sí mufti Ajaolúwo bẹ́ẹ̀ náà ló tún tabalé ó tabako wípé kí ló dé ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ni sàríà lójú ògbà yìí tì ní ṣé bí Yorùbá ní ẹ bá fẹ́ fún ni lásọwọ̀ tọ́run rẹ̀ làkọ́ wò kéèyàn wá wà kísà
kó lóun fẹ́ fún ọ ní nílẹ̀ 1 million òun sì wà kí sàsọ̀run ó ní wò pé àbí nǹkan ṣẹlẹ̀dá rẹ̀ àbí nǹkan rọ́lù ọ ni àbí kéèyàn wọ James tẹ̀sánpù gidi àbí kéèyàn wọ tẹ́rù kó wá lóun fẹ́ fún ọ ní Àtìkù olówó ńlá ó ní ṣé nǹkan ọmọ wọ́rí rẹ̀ yàtọ̀ sí yùn gan kóyìnbó wọ̀ sùsùsùn báyìí kó lóun fẹ́ fún ọ lófì ó ní níbo ni ó ti rófì tó sì jẹ́ pé kìíní lòun wọ̀ ní tiẹ̀ súùtù ló wọ̀ ó ní mọ́ bí pé bo ni ó ti rófì ó ní òfin ọ lówó ẹ̀ àyà lòun ó ní kó fún lówó ẹ̀ owó òfin kò ń lè rà fúnra òun ó ní you cannot give what you don't have you can't. Wọ́n ti fi blasphemy law sharia law balẹ̀ ilẹ̀ Haúsá jẹ́ ẹ wá fẹ́ kó ìbàjẹ́ ẹ fẹ́ kó bá Yorùbá náà irọ́ o àní gbà fún yín o ó dá alákọ̀ọ́kọ́ náà abala àfipàká wa abala náà sharia Yorùbá la ẹjẹ́ àdọ́dọ̀ ọmọ Fúlàní ó ti ń bà wọ́n dáadáa ó ní Calabar ló ti fẹ́ wọkọ̀ Bashir Dalaru Liman lórúkọ rẹ̀ ó ní wọ́n deny òun láti wọ commercial bus pé nígbà tó ń wọkọ̀ làwọn ẹ̀ máa ń bọ́lẹ̀ pé àwọn ò bá wọkọ̀ o Fúlàní ni o àwọn ò bá wọkọ̀ ọmọ ló tiẹ̀ ti da abẹ ẹ ti di ìkórira wọ́n ní inú gbó ní ilé adẹ́tẹ̀ ẹ ti di adẹ́tẹ̀ láàrin ìlú ẹ jẹ́ ń ka sórí ẹ̀ fọ́nrán rẹ̀ wà ó fẹ́ nu ara àbí ká tiẹ̀ play fọ́nrán rẹ̀ directly ẹ bá ń play fọ́nrán rẹ̀ directly ó fẹ́ ran ara rẹ̀ sọ. Da safe jiya zan tafi Kalaba a Lagos na kwana a wani tasha da ake kira GUO suka ce ba su tafiya Kalaba suka sanar da ni in taho GIGM bayan na zo da sassafe na biya kuɗin mota amma da na je zan shiga bus din motar sai fasinja suka ce su ba za su yi tafiya da Fulani ba wannan yasa dole aka biya ni kuɗi na aka bani hakuri wannan shine halin masifa da muke cikin mu Fulani a kasar mu kawai ka je hawa mota because fuskan ka fuskar Fulani ne kawai sai a ce ba za a yi tafiya da kai ba yanzu haka gashi nan ana ta min dariya na ta yes man okay ó náà lẹ́sìn bá yẹn ó kọ́kọ́ rebi kan àwọn yẹn ní àwọn ò ní night bus ó tún fẹ́ wọ night bus ọ̀daràn àwọn yẹn láwọn ò ní mọ́ kó bá wa wọ́n dàrẹ́ tiẹ̀ lọ bòmí nígbà tí ó fi débẹ̀ làwọn èrò yarí pé ẹ wá o ẹ̀yin tí ẹ fẹ́ gbé wa mọ́tò yìí ó bá jẹ́ wípé arákùnrin Jónà yìí lẹ́bẹ̀ ó jẹ́ ìrántí sítórì Jónà nù Bíbélì bẹ́ẹ̀ mọ̀ wípé òun ló di wàhálà tẹ́jágbéjẹ Jónà olóorun ó sún ẹjágbéjẹ òun gangan lọ́lọ́run pè tí ò fẹ́ dáhùn sórí tiẹ̀ yàtọ̀ ṣùgbọ́n Jónà ló kó báwọn ará yòókù mọ́ kó bá wa olóògùn ní bàbá rẹ̀ mọ́ kó bá wa àwọn yára ní àwọn ò ní bọ́ọ̀dù o àfi kẹ́ ẹ lé bọ́ọ̀lẹ̀ o gbàtàn náà sì ti rí bẹ́ẹ̀ náà ni kẹ́sẹ̀ máa ṣe wọ́n nínú igbó kán máa fẹsẹ̀ nínú igbó wọ́n mẹsẹ̀ fi ń rìn dáadáa àbí kán máa gun màálù wọn òdìjọ́ tá a bá mẹ́nu kú tá a gbẹ ẹnu wáyé tá a fi jẹran màálù wọn mọ́ ó dọjọ́ ẹ̀ka tó kó gòjà lórí ọ̀rọ̀ àwa là ń ró wọn lágbára sí o Ọlọ́run ọba àwọn ẹja kó bẹ́ẹ̀ inú mi dùn dáadáa àwọn kan ti mọ̀ ní ìsìn pé kì í ṣeré kì í ṣàwàdà ẹja kó bẹ́ẹ̀ ẹja wá yà ní Borno níbi tá a ti gbọ́ bẹ̀tàrà gangan la lọ níbi tá a ti rí àwọn èrò tán pọ̀ mo ní ṣé èrò òbíire àbẹ̀rù Àtìkù wọ́n ní rárá wọ́n lérò olódòdó ẹni òmùnirọ̀ ní ńlẹ̀ Haúsá làwọn èrò pọ̀ tó báyìí olódòdó ẹni ẹja èmi fẹ́ rí ẹ̀rí ẹ fún mi ní voice ẹ̀. It is a carnival-like atmosphere as residents of Biu, Bayo, Koyakusar and Shani Federal Constituency of Borno State converge to validate the re-election of President Bola Tinubu and the federal lawmaker representing the area, Mr. Mukhtar Butawa. The residents applaud the leadership style of the president and the lawmaker, stating that their interventions cut across infrastructure development, education, healthcare and youth empowerment. We are here to show our support to the President of the Federal Republic of Nigeria, Bola Ahmed Tinubu, and his Vice President, Honorable Kashim Shettima, as well as our ably hard-working Governor, Professor Babagana Umar Zulum, and his Deputy, Dr. Umar Usman Kadafur. This gathering that we are here today, we are here to support our mentor, the Right Honorable Member, representing Biu, Koya, Bayo, Shani, and the National Assembly. As you can see the crowd today, we are here to support the President of the Federal Republic of Nigeria upon all the support he has given to our son in order to give him capacity to execute programs and projects across the constituency. The person is Right Honorable Mukhtar Aliyu Veteran.
Today, we came out in our numbers to show our solidarity to Honorable Aliyu Mukhtar Betra towards his 2027 ambition. APC, Biu Local Government, Borno, we are here and ready. The supporters are pledging to mobilize the people to vote for the candidate of the All Progressives Congress during the 2027 general election. ó dọ̀ náà lẹ ti rí yẹn o, kò sí tó kàn wá pẹ̀lú campaign wọn, ṣùgbọ́n ó yà mí lẹ́nu wípé nínú gbogbo àwọn Haúsá ṣe ń sọ pé àwọn òfòlódòdẹ yìí náà nà tún pọ̀ tó báyìí. Ó dáa o, ààrẹ Tinubu ẹjọ́ o, gbogbo ìpànìyàn tí ń ṣẹlẹ̀ káàkiri ẹjọ́ ẹ bá mójútó, bóyá àwọn ọmọ ológun ṣe ń pa wọ́n ní ìsinú wa ń dùn, a tún fẹ́ gbọ́ mi ìbílẹ̀ òní ó bá tílẹ̀ ò, a tún fẹ́ gbọ́rú ẹ̀mí ìtílẹ̀ òní ó bá fi sú. Gánà ń jà wọ́n, ẹ pa wọ́n ń pa àyà náà, gbé súnmọ́ mi, ẹ pa wọ́n ń pa àyà. Ìròyìn kan wà tí mi ò rántí fi sí o, á fi sí o, lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n fẹ́ gbàjọba. Wọ́n ti pín wọn sí méjì o, category by category lọ́rọ̀ ilé ayé o, by category, story category, òun ní ilé ayé, àràbà ti dúnra mú, odò ń gbá rèrè lọ o, mo tún ti yí fújì padà. Ẹnì kíní ṣe mí pẹ̀lú orin Barrister sí new dimension o, ọmọ kéékèèké ń jó, àgbàlagbà wọn ń jó, ó dá o, àwa lálà dìtú ọpọ́n odò torin tìlú wa ló fọgbọ́n yọ, àwa lálà dìtú. ẹjẹ́ àyà ọ̀dọ̀ àwọn ọmọ iléeṣẹ́ ológun yìí, wọ́n láwọn tẹ́ rí tán kó lọ ilé ẹjọ́ civil, àáfi sínú àkójọpọ̀ ìròyìn ni àwọn tán kó lọ sí ilé ẹjọ́ civil, wọ́n ní àwọn aláṣọ ni àwọn aláṣọ ara, wọ́n ní kì í sá àwọn ọmọ iléeṣẹ́ ológun tán yé wọ́n fẹ̀sùn kàn wọ́n ti kó àwọn tó jólógun nú wọn ní ìsìn, wọ́n ti wá dá court martial lẹ̀, ilé ẹjọ́ àwọn ológun, wọn láwọn ológun ni ó dá àwọn ní lọ́ọ̀yà àtàwọn ikú lè rí ẹ̀ṣẹ̀ tí ọwọ́ ikú lè rí ẹ̀ṣẹ̀ anybody. Ṣùgbọ́n àwọn kìíní ló wá ń bẹ̀bẹ̀ ní ìsìn àwa journalist pé gbogbo bẹ́ẹ̀ bá sì fẹ́ ṣe ẹ gbà wá journalist láàyè o, ẹ jẹ́ ká kó kámẹ́rà wá kí gbogbo ayé rí bẹ́ẹ̀ sì fẹ́ dájọ́ wọn o. À ń bọ̀ mẹ́ẹ̀ bàbá dénú àkójọpọ̀ ròyìn, ibo la bá abala no sharia law Yorùbá land dìde. Ó dáa níbẹ̀ já wá nìṣó ní Kogi o lórí ọ̀rọ̀ Natasha àti bọ̀dá tá a mú ọ̀rọ̀ wọn wá lánàá, bọ̀dá Bello, Yàyà Bello. Wọ́n ní Yàyà Bello ó wọ́ Natasha lọ ilé ẹjọ́ pé ó dìfẹ́mù ọkọ̀ ọ̀hún. Mo ní kí ló dé, kí ló tún ṣẹlẹ̀? A Kogi State High Court has awarded $1 billion in damages against the lawmaker representing Kogi Central Senatorial District, Natasha Akpoti-Uduaghan, in a defamation suit filed by former Kogi State Governor Yàyà Bello. Mo ní ó ṣeré ní $1 billion. Àṣọ lè wọ́n ní Natasha ni. Kó bá yẹ kí Natasha bá ń tojú bọ̀, mo ní kí ló ṣẹlẹ̀ láàrin wọn gangan. Wọ́n ní ó pe Yàyà Bello lápáàyàn, wọ́n ló pè mọ́dúrà pápáàyàn ni. Kí ló dé? Ó ní perpetrator of evil act and a terror to the people of Kogi ni. Ó ní nídìí èyí kó lè san $1 billion. Bello and all that. Such news is supposed to hit the media immediately. I expected. I checked Punch. I checked with This Day Online. I checked all the mainstream media, and I saw that news was not there 2 days ago. Yesterday, I just saw it skeletally been up on some social media within Kogi Central. I was like, that news should have been up. Now, $1 billion is not small money. I mean, this gentleman is looking for money to add up to the $200 billion that he has taken from Kogi State, allegedly, as being demanded from by EFCC. So this man really needs more money. So he needs more $1 billion naira from me. So that should be big news. So what now happened was, I remember what my dad said. You know, my dad was a very wise man. And at the time he was alive, he did share some wise counsel with me. And he told all of us that when a thief steals something, he will find it difficult celebrating it. If a thief steals a shirt, he won't be able to wear that shirt in public. So I remember that proverb from my dad, and I say, you know what? If he's not proud of this judgment that he got, let me help him announce it. So I went to EFCC. You know, every time he appears in court, for some reason, the mainstream media will not make that would not publish that court appearance. So, but when EFCC graciously informs the public of that particular sitting, like today, I know they did sit today again on the continuation of his 80 billion naira loot that he took out of Kogi's treasury. So now, the EFCC, any moment from now, should update us, the good people of Nigeria, on how far the case has gone. So yesterday, after EFCC made that publication on their page, I went down there and I made a comment announcing that, this man has gotten a victory from a procured judgment. So that post, as of this morning, it got 1,100, laugh emojis. So it now went viral. So a number of media houses called me that, Natasha, we saw your comment under EFCC's Facebook page that was there an award, was there a judgment against you? Is the $1 billion naira
fine real? I was like, yes, but I'm surprised he didn't let you know that, yeah, I'm supposed to pay him 1 billion. They said, am I going to pay myself? Of course not. We're actually going to appeal that because it doesn't make sense. So a number of people ask me, what suit is that exactly? And when and where did I make that defamation? So that is what I'm going to speak with you people on. So if you recall, in the year 2022, October precisely, 3rd week in October, I had just given birth. I gave birth to my son, 12th of July, 2022. So my baby was just 3 months and 3 weeks. That's 3rd week of October. We had already done primaries. I was already a candidate for the PDP. But you know, campaigns proper had not started because campaigns usually start 2 months to elections. So I was still nursing, still in Abuja. So I woke up that very morning to see a lot of missed calls from people, concerned people, from my Rise TV show, from Shiwa Kimbeloye. Everybody calls that. And then people were just sharing, you know, the publications from Kogi State government calling for my arrest in connection of me sponsoring terrorism activities, to be precise, that I was responsible for the Owo massacre and the Kuje prison break. Hold on. If you recall, I'm showing you this because a number of the newspapers pulled down the stories and they actually tendered an apology to me. They said that they got the information from Kingsley Fanwo. That Kingsley Fanwo dropped that news in the WhatsApp group where all the mainstream media are. So they picked it up from there. So I'm going to show you all the publications. This is from Punch, and let's read it together. Terrorism. Kogi demands probe of PDP senatorial candidate. That is me. Okay? This was Punch newspaper. Punch newspaper. It was published. No, this was when we printed it. I think the first day of okay, it was published. Good. If you can see it here, very faintly, 31st of October 2022. 31st October 2022. Okay? Now, this was the story. And then, yeah, Vanguard. Then, Vanguard newspaper. Vanguard. Terrorism. Kogi government asked security agencies to invite Natasha, probably the printer omitted it, Uduaha for questioning. Okay? Vanguard. Continue. Tribune. This one, they even put my picture. Can you imagine? This now Tribune. Terrorism. Kogi government asked security agencies to invite Natasha Uduaha for questioning. Imagine that I'm connected to the terrorism activities. So, okay. Blueprint newspaper. Kogi government demands arrest of Natasha over link with terrorists. Kogi State government, Yaya Bello, you were the governor there just because you didn't want me on the ballot. You thought the easiest thing for you to do that time was to smear me as a terrorist and get me arrested. So, these were just the few that we printed. Now, mind you, you might not see some of this online because a number of them apologized. I know Punch apologized. They wrote a formal apology. They retracted the story. A number of them did. But if you check, you'll still see some. And at that same time, this gentleman, Yaya Bello, even though he was a governor, he was a constant visitor to DSS, prompting them to arrest me. When are they going to arrest me? He personally took these reports to DSS, telling them to arrest me. So one of the men, the directors he met with, called me immediately. He didn't know it was my friend. He said, Yaya Bello just left his office, asking that they should arrest me. And he had to ask him, if this woman is breastfeeding, her baby is 3 months, if we arrest her, where would you put her? Moreover, give us proof. He said, yes, she's connected to one Shafiu. That one Shafiu was promoting me, blah, blah, blah. And that Shafiu is the one who coordinated the Kuje prison break and coordinated the Owo massacre. I didn't know Shafiu at that point, too. Mind you, Owo massacre and Kuje prison break, one of them happened on the 5th of June, 2022. The other one happened on 5th of July, 2022. In these 2 days, I was out of the country. I was in the US. I had my baby. In short, I had a very, because my pregnancy, I was 43 years old then, so it was what they call high risk. So I was on admission, like pretty much a month before. I wasn't even moving around. Those of you who were close to me know that it was a very difficult pregnancy. As a matter of fact, I was entering labor during our primaries in May, the primaries. I was entering labor and I was even walking to the primary venue. I was hiding that labor. I was entering forced labor because of the stress that election did to me. Remember, the Kogi primaries was delayed for like, it ran into 3 days. So I was on admission in the US and I had my baby a week after Owo massacre. The Owo massacre was 5th of July. My baby, I had him on the 12th of July. Excuse me. This man just accused me innocently of sponsoring terrorism just because he wanted me out of the ballot at all costs. As a sitting governor, he was a constant visitor at the DSS head office. All right.
So let's talk about this Shafiu. I was like, at that point, I didn't know who the Shafiu was. So I decided to search online. I was asking people, like, who is this Shafiu? That at that point, he was sponsoring an activity, say no to terrorism, and say no to political thuggery or political violence. It was an activity, I even saw it on AIT then. So when I asked around that, who exactly is this Shafiu? Hold on, let me show you who the gentleman Shafiu is. Hold on, today in our gist time. I think I should be having this more often, so that miscreants will not have the chance of telling their story. Yeah, Bello, if you want, after this video, you can sue me again for that defamation. In short, I even have you have another case, another defamation suit in Kogi for 1 billion again. You didn't announce that. I will help you announce it tomorrow. Whether if you like, Yaya Bello, you can have 50 defamatory cases against me. If by the grace of God, my people decide to call on me, and my husband gives me the green light, and I decide to tell on that ballot, and now you and I go there for that ballot. If the people of Kogi Central decide to vote for me, and God says, yes, Natasha, you will run for second term, so be it. Don't be intimidated. So 200 suits against me, or 200 billion to add to the one that you have allegedly stolen from Kogi will not change my life. Neither will it change yours. So hold on. By the way, all the muscles you have pumped in the gym have dried up. Are you not pumping muscle again? Because I don't like the way I'm seeing you skinny these days. Please pump up. Hold on. My mouth is still like that too. Remember, we are both Abala people. Don't think that because I'm quiet that I've stopped being who I am. All right? At the come. I said I was going to show you. Hold on. Good. So, they said I was connected to one Shafiu. And that Shafiu was involved in some terrorism activities. At that time, I didn't know Shafiu. It was after I heard the Shafiu. And I said, come, who is this Shafiu guy? When I searched out, this is what I found. This is a Shafiu in yellow. There's and you can see, who do you see here? See Uncle David, Yaya Bello here. Bros David is here as a governor. Look at his female ADC. And that's the Shafiu, the gentleman Shafiu there. That shows you that if anybody says Shafiu carries out terrorist activities, that means the person that he's around, that he hangs around with, is the sponsor, not me. See him. This is Shafiu again. And this is the chief of staff wearing GYB. Everybody in Okene should know now. Everybody in Kogi Central know that Shafiu was a close ally of Yaya Bello. So, when I then found out, out of curiosity, I now decided to say, okay, please, this one that I'm connected to this man, I don't know you. I now asked for him. I was told that he was already arrested, that he was locked up in DSS. I was like, oh, they say, yes, that was this Treadmore arrest. They arrested him. They picked him up. He was locked up in DSS. So then I waited patiently. After some months, about 4 or 5 months or so, I was told that he was released. Now, when he was released, I personally sent for him. I said, come, I want to meet you. So the first time I ever saw him was long after all these accusations. After even the elections, I said, come, what is this connection? Why did they even connect you and I together? My dear, what I heard, my ears were full. Apparently. In short, should I even say it or shouldn't say it? Anyway, he was told to carry out a bad task against me. And he said he wasn't going to do that. So rather, what this gentleman Shafiu did, he said he liked the way I'm a daughter of the soil. And he's tired of all this violence in Kogi State every time around elections. But he believes that people should campaign with ideas and not intimidate people who they feel threatened by. So what this Shafiu did, himself and another of his friends called Homeboy, now came together and gathered all the youths, the able-bodied men, and preached to them not to allow themselves to be used as thugs by politicians. For nothing. And that was the man's offense because the young man refused to mobilize people to hurt me. Ó ṣe ń bá mi fọkàn bá lọ ṣe ń lé bá ó dáa ọ̀yá tí ń bínú ó là máa pẹ́ jù nínú abala Sanawole bá bá lọ wọ ẹ̀ tán tí gbọ́n kankan ò gist wá o Yaya Bello ọ̀tọ̀ ní ìṣòro EFCC ọ̀tọ̀ ní ti sẹ́nitọ́ Natasha tó tún lọ kọrùn bọ̀ so ti gbàgbé pé sẹ́nitọ́ Natasha ń tó fojú ọ̀gá wọn rí ní Senate Yaya fẹ́ ṣubú méjì lẹ́ẹ̀kan náà o ṣùgbọ́n ẹ já sọ yòókù abala yòókù àáfù la mú àfún yín ẹ wo tẹ́ ẹ bá gbọ́ àfù kejì á wà ṣàlàyé lórí ẹ̀ nínú abala ẹ̀ ń bá ròyìn láti lò mo ti sọ pé láti lò fún ẹ rí lóde àbẹ́ ṣùgbọ́n ẹ já mọ́ bá ròyìn bọ̀ àti pẹ́ jù nínú Abala Lerefe part 1 la mú àfún yín ẹjọ́ ẹ mọ́ bínú. 1 billion naira ṣé ẹ ti ẹ mọ iye dúkìá rẹ̀ ni ṣé ẹ mọ iye asset tó ní ni ṣé ẹ fẹ́ kó lè jí owó ni àbí bó lẹ́sìn mọ̀ ṣe báyìí ayé ìgbà kan tó bá ní káwọn èèyàn lè sanwó nílé ẹjọ́ láyé àtijọ́ wọ́n á ní kán lè san ọ̀nìní tàbí kán lè san owó ẹyọ bẹ́ẹ̀ náà ni láyé ìgbà kan ná kọ́bọ̀ wọ́n lè ní kán lè san 10 kọ́bọ̀ even 50 kọ́bọ̀ wọ́n ń san nílé ẹjọ́ ìwé ìpẹ̀jọ́ wá ní rèé san 50 kọ́bọ̀
ẹ wá ń bu 1 billion lu yàn ṣé ṣe pé ẹ encourage káwọn èèyàn rè mọ́ jalè. During proceeding counsel to the defendant counsel J. Usman San challenged the jurisdiction of the court, describing the suit as an abuse of court process. However, counsels to the claimant Friday Ekpa SQ argued that the related cases before the Federal Capital Territory High Court did not involve Bello directly. Báwọn èèyàn ni wọ́n act on his behalf. Ẹja ẹgbò story ebi Natasha ni. Ebi Natasha ni àwọn èèyàn bá tẹnu àbùkù lóye Yahya Bello. Wọ́n ní 1 billion yẹn ó fẹ́ fi ṣe ẹjọ́ eléyìí tán fi ń kàn lọ́wọ́. Bóyá ló fẹ́ fi ṣe ẹjọ́. Ó dẹ̀ já kó ń bẹ́ o. Ó dá wa ní rí jù báyìí lọ nínú abala ti Sanawole ní pápápá ẹjẹ́ ń pe àyáwọlé kó wá gbé wa débẹ̀ nù abala yìí olólùfẹ́ wa abala comment section abala yín lélẹ́yìn. Àwa náà ó gbàrà alẹ́ fún yín kẹ́ ẹ lè ṣe bó ṣe wò yín. God bless you. Ó yá àyà gbé wa débẹ̀ pàápàá àròjọ mùsùlùkù. Mo tún fi àsìkò yìí kí n káàbọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa sínú abala yín abala comment section. Mọ́ mi Abímbọ́lá Ṣóbọ̀wálé wọ́n fi owó YouTube sọ̀wédowó ránṣẹ́ sí àyàwó àyà náà dúpẹ́ o ẹ má bínú o nítorí láti jẹta náà ti fi ránṣẹ́ YouTube ní í ṣe mọ̀nàmọ́ná àmọ́ tí ń ṣe wọ́n hide mẹ́sẹ̀gì ni o mo ṣẹ̀ wá lónìí ni nítorí mo kófìrí ẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ àdọ́dọ́ àmọ́ mi náà tún ni Abímbọ́lá Ṣóbọ̀wálé wọ́n ní mo kí gbogbo wa kú iwájú náà nínú ìdílé aláyọ̀ yìí o Ọ̀gbẹ́ni Bobby Àtàyà wọ́n ní a kú iṣẹ́ takuntakun o tí ẹ̀ ń ṣe láti mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá fún wa wọ́n tẹ lọ́ọ̀ṣẹ́ àti nǹkan panumọ́ mi àìdúpẹ́ ara ẹni Ọlọ́run ni kẹ́ ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn ẹ ṣeun lẹ́ẹ̀kan sí o peter ti mówó yẹn ò ní gbẹ láṣẹ Ọlọ́run Èdùmàrè owó ò ní wọ́n yín. mọ́ọ̀mí Dorcas Jallow ní Netherlands wọ́n ní ìbà Ọlọ́run tí kò yípadà kábíyèsí Elédùmarè àjúbà kíbàṣẹ o. mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ká sọ wípé a ò bìkítà rárá nílẹ̀ Yorùbá ìjọba náà ò gbádùn ẹ kú ètò Ọlọ́run lẹ́ ń kí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo nífẹ̀ẹ́ sí ìròyìn ọmọdé tí ẹgbẹ́ yìí o wọ́n tẹ lọ́ọ̀ṣẹ́ àti nǹkan panu. Mami Grace Olùṣòtọ́ wọ́n ní mo kí Obi Àtàyà gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá káàkiri àgbáyé pé a kú ọjọ́ Jímọ̀ òní o àṣẹ ọ̀pọ̀ rẹ̀ láyé Ọlọ́run kò ní í fi òní ṣe àṣemọ fún wa àmín wọ́n tẹ lọ́ọ̀ṣẹ́ àti nǹkan panu. Mami Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní ẹkún dùn mí fún Nàìjíríà o àwọn olè ajẹgúdújẹrá yóò jẹ ìyà lórí ẹbí tí wọ́n fi ń pa àbí ebi tí wọ́n fi ń pa àwọn ológun àti ọlọ́pàá lágbára Ọlọ́run àṣẹ̀dá òmìnira tètè máa bọ̀ wá o Obi Àtàyà love you we love you too màámi àrí nǹkan panu tẹ́ fi sọ́ọ́sì màámi Elizabeth oyè ní àmọ́ mi lùjẹ̀ṣà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby rẹ̀ ìtumọ̀ lókùlùkù ní àìsàn tó máa ń pa adìẹ chicken yẹn òkè ní ìgbà òjò. ọ̀dọ̀ àlùgbẹ́ o ajára kó alọ́mọjẹ́ o àmì mọ̀ mi yọ̀dà fún happy weekend to us all nídìílé aláyọ̀. House of Joy mo rí nǹkan panu tẹ́ fi ránṣẹ́ sí àmọ́ mi á dá ahun yín o ṣùgbọ́n ẹni sùn àfọ́tarin. Mami Yẹmí Ige wọ́n ní Ọ̀gbẹ́ni Bob ẹ jọ̀wọ́ ẹ bá wa ṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ lórí NIN tẹ́ fẹnu kàn yẹn o BVN ní kì í ṣe NIN màmí o BVN ní mo ti ṣàlàyé lẹ́kúnrẹ́rẹ́ mọ́mí ó dáa á tún mẹ́nubà bóyá nù abala ń bára yìí ẹjẹ́ àtẹ̀ ìwájú wọn tẹ lọ́ọ̀fù ẹjẹ́ àdọ́dọ̀ mọ́mí Dọ́lápọ̀ Ikins wọ́n ní Obi ibà màmí abẹ́rẹ́ happy weekend Ọ̀gbẹ́ni tó jí fóònù yẹn ó ní the discipline ó lè ire o peace Dolly from Dallas. Báàmí òkè ńlá Adédọ̀tun wọ́n ní olùkù mi báàmí mò ń jẹ́ wọ́n ní bí bá ṣe kò bá ṣe o kò sí ohun tí Bàlá máa lá lọ́rọ̀ àwọn executive pé kò ní nǹkan kan tí ó là Bàlá ò ní rí nǹkan lá president governors even local government chairman tí àwọn executive arm kò bá provide resources báwo ni wọ́n ṣe fẹ́ deliver oníkálukú gbọ́dọ̀ play role ẹ̀ bẹ́ẹ̀ ni òun náà ń pè ní division of labour. Bẹ́ẹ̀ náà ni aya mi dáadáa fún mate breading ẹlẹ́àmì ọ̀wọ̀n wọn ní kò sẹ́ni tí ń rídìí òkun o wọ́n tẹ piano lé lórí àkìrídìí ọ̀sà bàbá tó dá ọ̀run ayé má jẹ́ káyé rídìí mi òkè wọ́n kọrin ni kò sẹ́ni tí rídìí òkun. wọ́n ní ọkọ mi lẹ́yìn mi kò sí ìyàwó mìíràn mọ́ I love you love you too ó dáa o ẹ ti tilẹ̀kùn. Mami Yẹmí Ige wọ́n ní ìjìnlẹ̀ lọ̀rọ̀ náà o àwa má rídìí sí ni bẹ́ẹ̀ ni wọ́n tẹ lọ́ọ̀fù sí inú ìwé orin láti mú. Mọ́mí Grace Olùṣòtọ́ wọ́n ní lálálẹ́ Friday o tẹ́mi ò bá súnlé o mọ́mí ẹ ṣe fàájì lọ lánàá àbí olówó orí mi ni mo bá lọ ó dáa o èmi náà bá lọ. Mọ́mí Yẹmí Ige wọ́n ní irú wàhálà wo tún lè lé ọ̀rọ̀ South Africa yìí má lágbára ó máa ṣe ó ga o ilé ò ṣe é lọ àjòkò rọrùn. Mọ́mí mo súnmọ́lá olíwo tèmi nìkan mo stress yẹn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tí wọ́n lè máa gbéná wojú àwọn irú mufti oníbẹ̀lẹ́nu yẹn àáfàá yóò dára fún yín o Adelabu lọ fọwọ́ bojú wọ́n tẹ lọ́ọ̀fù sí abẹ́ náà ni mo rí pineapple. Mọ́mí Oyèmí Sàláù wọ́n ní mo kí bàbá wa lọ́jọ́ ìbí ẹ̀mí yín á ṣe ọ̀pọ̀ ọdún láyé bá mi fi Káyọ̀ Victor nù ní àṣẹ Èdùmàrè wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí yín o.
Báàmí Adépọ̀jù Adémọ́lá Aláyọ̀wá ọ̀nà wọn pè mí lórúkọ yẹn wọ́n sọ lórúkọ Aláyọ̀wá wọ́n ní Aláyọ̀wá ó lè má jẹ́ ìyá yẹn ló bí ọmọ yẹn jàre torí ìyá yẹn gan sọ̀rọ̀ bí ẹni tí ò jiná dénú wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ó lè jẹ́ alágbàtọ́ ni ṣé ẹ mọ̀ pé wọ́n tún lè nu ọmọ yẹn bá délé wọ́n lè nà bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Grace Olùṣòtọ́ wọn nígbà tí ọlọ́mọ kò bìkítà ọmọ tó bí ó mà ṣe wọn ní ó yẹ kí ìyá ọmọ yẹn lọ sí ẹ̀wọ̀n ní Yorùbá Nation tètè dé kí ohun gbogbo lè níyànjú àti àtúnṣe tó péyeke mọ́mí dọ̀kás wọn ní ìbá àlẹ́jẹ́lì rìpọ̀tẹ́lì gbé wa débẹ̀ Sanawole ọkọ̀ òpékè ibà pọ̀ ganu simai mọ́mí olórí láàfin ọba olórí Sadélótò wọn ní òbí ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ ẹkú iṣẹ́ takuntakun Ọlọ́run lẹ́ńkí o wọ́n ní abẹ́ àwọn DSS láti bá wa gbé ẹranko tí wọ́n ń pè ní Mufti Ìwò fún àlàáfíà ilẹ̀ Yorùbá tí ó fẹ́ da omi rẹ̀ wọ́n sì ti invite ẹ̀rí tó ń parọ́ pé wọ́n gbé ńgbà náà o wọ́n ní ó fẹ́ da omi àlàáfíà rò nípa sàríà lọ Oòduà nation no going back ire ore kabi tí wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu bẹ́ẹ̀ náà ni mo rí kà méjì bíi ti bàbá mi Awólọ́wọ̀. Bẹ́ẹ̀ náà ni Evangelist Dorcas jáde sọ́lá mo rí inú mi dùn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby good job God bless you and your family in Jesus name amen mọ́ mi tẹ lọ́ọ̀sì àti nǹkan panu láti Houston Texas báwo ni wẹ́dà yín ní Houston. Màámi Mary Odùnú yìí tèmi nìkan wọ́n ní Bobby mi alálùbáríkà màámi ológo wọ́n ní ìyá tó gbé ọjà lé ọmọ kékeré yẹn lórí kì í sí abiyamọ wọ́n ní ó yẹ kó ti kọ́ ọmọ yẹn láti mọ nǹkan tí ó lè ṣe àbí tí ó yẹ kó sọ tí irú ẹni bẹ́ẹ̀ bá fẹ́ ra ọjà tí ibi bá ṣẹlẹ̀ á gbé ẹnu sókè sunkún kí ìjọba ṣe iṣẹ́ wọn o bẹ́ẹ̀ náà ni Bọ́láńlé Adéníkẹ́ mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta ọjọ́ kan pẹ̀lú o mo mí ìṣìyìn gan wọn ni nípa tribalism àwọn chọ́ọ̀chì ni àkóbá yẹn pọ̀ sí jù pàápàá láàrin àwọn ọmọ wa obìnrin wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu bẹ́ẹ̀ náà ni Florence Alade mọ́ mi dáadáa wọ́n ní Bobby lobby àtàyà ikú yọ̀tọ̀ mi òpin ọ̀sẹ̀ o àyọ̀tọ̀ mi o wọ́n ní àọ̀rọ̀ ajé jẹun àṣẹ Èdùmàrè kó Oòduà nation tètè dé ọ̀rọ̀ Nàìjíríà ti dojú pátápátá Oòduà nation no going back níbi tí ààyè kò ti ní sí fún sàríà wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mo padà sọ́dọ̀ mọ́ mi Mary Odùnú yìí wọ́n ní mo kí bàbá wa Victor happy birthday you will live long in sound health of mind and joy that has no end enjoy your day sir wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Àyá ní àwakọ́lá ní o ó ní bàbá ọlọ́jọ́ ìbí náà fún bẹ́ẹ̀ náà ni Mrs. Sipa wọ́n ní capital no in Yorùbá land no sharia in Yorùbá land. Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n yàn àfijọ́ tí ará ìlú bá jáde sí wọn tìbọn ibo lára ìlú ti fẹ́ rí bọn. Àti Elizabeth Owólabí wọ́n ní ọmọ Olúwo ní Mufti bẹ́ẹ̀ ni ajá Olúwo láti mọ̀ ń pè. Mọ́ọ̀mí Josephine Aláwìyé wọ́n ní ẹnu pọ̀ agara ṣe dákọ̀ area where money is the answer Adelabu Adégòkè Pẹ́ńkẹ́lẹ́ Mercy Oòduà nation no going back àwọn èèyàn tiẹ̀ ti mọ̀ dáadé mi ò mọ̀ àṣẹnu ní mọ̀ lé no sharia in Yorùbá land from London bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtààrà sọ́dọ̀ Mọ́ọ̀mí Yẹmí Ìgè wọ́n ní ibà 5 million alábòsí ni bẹ́ẹ̀ ni mo gbà. Alájà Modino Solomon wọ́n ní iṣẹ́ ibi ọwọ́ wọn ló ń bà wọ́n lẹ́rù. At white mi olórí ọ̀dọ̀ wọn ní àyà à ń retí rẹ láti Sanawole àti Sanawole bá mi retí wa lálẹ́ àná. Báàmí Abdidama Káfí wọ́n ní àwọn ọlọ́pàá ló jẹ̀bi tí wọ́n fi ọ̀gbẹ́ni yẹn sílẹ̀ lórí ọmọ tó ń kiri ọjà ó sì yẹ kí wọ́n gbé ọ̀rọ̀ yẹn lọ sílé ẹjọ́ cause of justice ẹjọ́ gùn ókèké. Báàmí tí oyin náà rí mo ti dọ́dọ̀ yín wọn ní láńgbé jiná o bẹ́ẹ̀ ni ìbẹ́ òní ní ìgbàdo òjò ó ti jiná Òpòróǹtò àgbàdo kó bàbá àgbà ọkọ mi ní gbìn èmi ni mò ń ta èmi ni mò ń pawọ́ ẹ̀ sápò. Ó dára ti balẹ̀ gà sọ́dọ̀ mami Ramat Títílayọ̀ wọ́n ní ibà kà síwájú mo kí ẹ̀yin àtàyà o àwa náà kí wọ́n níṣẹ́ rí màmá yẹn mi ò rò pé ó gbádùn ẹ̀yin náà ẹ wò bó ṣe ń sọ̀rọ̀ ó ní tó lajú tó ń dijú àwọn èèyàn ló máa lọ bá màmá yẹn nítorí pé wọ́n rí pé kò gbọ́n ṣùgbọ́n Ọlọ́run á gbèjà wọn jà o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ẹ̀rí pé bọ̀bọ̀ yẹn á tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni mọ́àmí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní ibo ni Smiler wà kó gbọ́nà sí àfa èmi ti blọ́ọ̀kì Smiler bí Trump sì blọ́ọ̀kì Strait of Hormuz. Wọ́n ní ó dàbí ẹni pé Fúlàní ni bàbá tó bí láì jẹ́ àgàtújàre. At Maria Cipriano wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ní Ọ̀gbẹ́ni Bobby ní jọ ẹ wá ṣeré màámi Maria Cipriano mo rọwọ́ yẹn ṣeun. At Adétọ́lá Ìnà wọ́n ní akó ètò ìdílé aláyọ̀ tí ó ní o Ọlọ́run ṣeun Ọlọ́run ìtẹ̀síwájú kò ní já yín kulẹ̀ àmì o wọ́n ní Tinubu ò ṣe dáadáa lórí owó orí epo tó ń kó fún àwọn gómìnà ìyẹn owó subsidy tí wọ́n ò ní nǹkan tí wọ́n ń ṣe fún aráàlú ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ òkè Olúwa ń wò yín o ẹ̀ka àyà o àyà wọn ni kí o kò ṣe dáadáa lóòótọ́ bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Yẹmí Ìgè wọ́n ní àmì o Jésù gudu night o a ó jíire o àmín àti jíjẹ ayọ̀. Evangelist Dorcas jáde sọ́lá wọn bú sẹ́ni wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn ní eyín wa ń ta o àní sí orin kọ́ àmín. At Agọ́ṣòfin wọ́n ní this SA system is stealing indirectly taking over the hard-earned money of other people. This is too bad for South Africa. This is C-Power wọ́n ní and lawmakers are putting Nigerian money into their pocket allegedly but they can't take good care of their army.
and they expect them to perform or overperform. Bẹ́ẹ̀ náà ni Alhaja Rafiat Yowawi wọ́n ní they should return all the money given to them for security or go to jail or lifetime imprisonment according to the money confiscated. At Bami Martin Adebowale mọ̀mọ́ mi sí gan ni wọ́n ní agreed everyone is involved. Wọ́n ní amen thanks baba. Bẹ́ẹ̀ náà ni màmá mi Fúnmilọ́lá Bello yọ yẹyin wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa èmi lẹ̀ ń ké sí mò ń jẹ́ o ọkọ alárùbáríkà ọkọ rere láàrin àwọn ìyàwó wọn o Ọlọ́run àgbà gbogbo ògo lórílẹ̀‐èdè Nàìjíríà kí bàbá wa Tèmídáyọ̀ happy birthday to you sir I love you wọ́n ní Obi love you darling CSI love you sir wọ́n tẹ love sí a mo rí wine wọ́n tẹ̀ ti bù sínú ife àtọmọtáyọ akínúsì mo mísì ẹyin náà wọ́n ní Obi irọ́ ní gbogbo ọ̀rọ̀ ìwádìí wọn yìí níbo ni àwọn ọ̀gá àmì gbogbo wà ṣé ìjọba Nàìjíríà fẹ́ sọ wípé àwọn ò mọ nǹkan tó ń pa àwọn èèyàn nípakúpa Ọlọ́run máa ṣe ìdájọ́ wọn láláì láàánú bẹ́ẹ̀ náà ni Àfọláṣadé Àbíòye mọ́ mi ní Adélábù kò ṣetán láti sin ìlú ṣùgbọ́n ó ṣetán láti ṣe ọ̀jẹ̀lú ohun tí Adélábù ń fẹ́ báyìí ní ipò agbára àti kówó jẹ kó kọ́kọ́ lọ yanjú iná fún àwọn ará ìlú náà kó tó gba ibòmíràn lọ ìyà tí Adélábù máa fi jẹ ará ìlú ájú ti Mákindé lọ wọ́n ròyìn o. Mo ti dọ́dọ̀ Miami Michael Jr. wọ́n ní èmi ní tí ó yà Michael also known as Hallelujah láti Sùúrùlérè ibà gbọ́mábí wọn wá ìfikùn wọ́n ní kí nìdí tí wọ́n fi yọ subsidy gan kò nítumọ̀ ó lè tún pọ̀ sí àáfàá kò ní bàjẹ́ fún yín láéláé ẹ̀ ní kó má láéláé nítorí òótọ́ ọ̀rọ̀ tẹ́ sọ. Wọ́n wá sọ wọ́n lórí mufti ti dàrú o wọ́n ní bókú rẹ kò ní súnre o mo jíṣẹ́ yín mọ́ mi o. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní kí ló ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà anínilára ni àwọn adarí gbogbo ní orílẹ̀-èdè yẹn kò dẹ̀ ní ragbá fún àwọn ìka inú wọn ẹ jẹ́ kó dàrú ká lè rọ́nà lọ Yorùbá nation no going back love from Amadola mo rọwọ́ yín màámi mo rí tondo orí flower ó pẹ́ tán ti fún mi nírú flower bẹ́ẹ̀ náà ni ibà màámi wọ́n ní àyà tí ìyá yẹn bá succumb to pressure it's failure on the police if the software is not prosecuted as its police constitutional duty to prosecute in order to reduce crime in the state wọ́n fẹ́ fa ìgbà crime sí nìyẹn kó mọ̀ fẹ́ lójú bẹ́ẹ̀ náà ni bá mi rábẹ́ ọlọ́pàá dé wọ́n ní I was in Nigeria in August 01 2023 and I returned back to US in October 30th 2023 oṣù mélòó lẹ́lu yẹn August September October oṣù mẹ́ta the total number of hours that I witnessed electricity light was 2 hours really in 2023 iná ti dá báyìí iná ti dá ẹ wọ́n bínú mọ̀ sí ẹni o bẹ́ẹ̀ náà ni mọ́mí mo dúpẹ́ Adénúgà wílà àwọn ní ìbáganu sí akí gbogbo àwọn lọ́jọ́ ìbí nínú oṣù yìí wọn kò ní mọ ìkorò àmì Olúwa fi ọdún kún ọdún wọn in Jesus mighty name amen. Wọ́n ní tí ọwọ́ bá ti ti àwọn agbésùnmọ̀mí ìdájọ́ ọwọ́ ni kí wọ́n máa ṣe fún wọn Yorùbá nation no going back. Mami Abọ́láńlé Ògúndọ́lá mo padà dọ̀dọ̀ yín wọ́n ní Obi and my loving I hope all is well you are welcome to today's meeting love from Amadola all is well mami all is well. Ẹ ṣé mọ́ mi ti ń gbọ́ kọ̀lọ̀kọ̀lọ̀ nínú ohun mi kàtánù bẹ́ẹ̀ náà ni Alhaja Rafiat Yowawi wọ́n ní that is a lie most of the African countries Nigeria is the most people that speak the best English fluently no comparison. Èsì ọ̀rọ̀ fún president Kenya nìyẹn kò mọ̀ tí ń sọmọ ni bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ mọ́ mi tó ìnọ́rì wọ́n ní wọ́n ti kọ́ ni eyín o wọ́n ní mo lọ́mọ ogun 50 million shut up we need action jọ̀ọ́. Àtìbá mi Lámìdí wọ́n ní òpùrọ̀ ní Adédìbú alálẹ̀ odò ẹ̀dìdì ẹ̀ má sún ẹ bá pàṣẹ àṣìṣe ìparun fún gbogbo àwọn ọ̀tá Yorùbá òdòdó àkẹ́kẹ́ láṣẹ Èdùmàrè Odùduwà nation please American work God bless President Trump and President bami yóò yẹ kò ní yẹ lẹ̀. Bẹ́ẹ̀ náà ni àti Ẹ̀mígè wọ́n ní kí bàbá jọ̀wọ́ bá fi nọ́mbà rẹ̀ síta o yẹn bàbá Oyèdépò ẹni winners kí wọ́n lè dóòlà àwọn tí wọ́n gbé lọ ní ilẹ̀ tiwa o. Bẹ́ẹ̀ náà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ wa wọ́n ní thank you so much fún bí ẹ ṣe gbé wa débẹ̀ nípa báǹkì ṣùgbọ́n nǹkan tí ò yé mi ni pé nígbà tí àwa diaspora gba BVN níbí a ní NIN pẹ̀lú rẹ̀ ṣé a tún gbọ́dọ̀ link NIN mọ́ nígbà Nigerian number wa ní min NIN di méjì ọ̀rọ̀ wọn sú mi ò irọ́ ẹ̀ nídìí NIN gan BVN là ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ tí ẹ̀ kan NIN torí n tẹ́mi fi sọ̀rọ̀ nípa NIN lánàá ni pé bẹ́ẹ̀ bá fẹ́ renew passport Nàìjíríà wọ̀ yín gbogbo ẹ̀ wọ́n fi wéra wọn ó gbọ́dọ̀ jọra so ti yín bá wọn ó gbọ́dọ̀ jọra torí ọ̀rọ̀ àwọn tí wọ́n sí báǹkì fáwọn ọmọ wọn lásọ débẹ̀ ṣùgbọ́n nípa ọ̀rọ̀ BVN need NIN nọ́mbà orí BVN lè yàtọ̀ sí ti NIN kò sí nǹkan kan. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Stella Ogunbàjò mo rí pọ̀ yín o pọ̀ ní pọ̀ Oòduà nation no going back God bless Oòduà nation wọ́n tẹ love sí àmọ́ mi God bless you have a nice weekend.
Adétọ́lá iná wọn ní òbí kí ni ìṣòro àwọn olórí ológun wa ìyà ńlá ni wọ́n fi ń jẹ àwọn ológun pẹ̀lú ìtọ́jú tí kò ṣeé gbọ́ sétí o kò tiẹ̀ ṣeé wò sójú gan ṣé wọn ò mọ̀ pé ẹkú iṣẹ́ ló mú orí iṣẹ́ yá ni àwọn ìkà wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ bá mi kí gbogbo ẹbí aláì gbogbo ẹbí wọn ní kí yín o bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Rafiat Yowa wí mo ti padà dọ́dọ̀ yín wọ́n ní the government of Nigeria doesn't know the importance of military forces because their families are not involved. The military forces need to have the most highest pay and the best benefits of everything. Wọ́n mọ̀ ni bẹ́ẹ̀ náà ìgbàgbé ló ṣe àyà ọ̀dà báàmì òkè ńlá adédọ̀tún wọn ní olùkùnmí bọ́bí yọkọ̀lú kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ sánlẹ̀ ọkọ yọké ẹni àwí fún ọba tí ó gbọ́ o lọ́rọ̀ ọba ìkẹ́nẹ́ o àṣepọ̀ tí ń kìlọ̀ fún tipẹ́ ó kàn jẹ́ ìtìjú ni nítorí ìlú bàbá wa Awólọ́wọ̀ ni ṣùgbọ́n ṣá àwọn ọlọ́tẹ̀ wọ́n ra fìlà. báàlá kan ó wá kó orí tí yóò dé sí o ẹ̀sùn kùnrùn. Báàmí Abduldaman Káfí wọn ní obì àtàyè ẹ̀kú ètò ọlọ́run ní tó bá mi mọ́ máa ń sọ fún yín awakọ̀ ọlọ́run ni awakọ̀ ọlọ́run ni wọ́n ní àwọn èèyàn kígbe pé Tinubu nítorí pé wọn ò fẹ́ kó hold àwọn mínísítà more effectively responsible fún post wọn. Mọ́mílú jẹ́sà lẹ́ẹ̀kan sí Elizabeth oye ní àwọn ní Ọ̀gbẹ́ni Bobby rí Ibaka síwájú President Kenya is sleeping. Ta la rí bá wí o wọ́n ní yóò dára fún àfáà yìí o ọ̀rọ̀ lẹ́sọ̀ o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan pàánù odò nation no going back. Mọ́mí Victoria Badejo yọ yẹn gbogbo wáìnì bó ṣe sùn léra wọn. Wọ́n ti àìsí ẹ̀ wá ní ó dá ibà ń ṣì kàn bẹ̀. wọ́n ní thank God this Friday to everyone. What's going on in South Africa? Nigeria needs to wise up. I can't blame them. Nigeria government has sucked life out of everyone. The politicians only care for themselves and their families. Odò nation no going back. Ire o ẹ jẹ́ ká mú wáìnì lé. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ àti ọmọlẹ́wà Adéṣọlá Mohammed dáadáa thank you afa pínpín náà la máa pín láìpẹ́ Yorùbá nation ní kíákíá no sharia in al dearland ibà wọ́n tẹ lọ́ọ̀sì àwọn bẹ́ẹ̀ náà ni mo rí cake ẹ bá my screen mi ó pẹ́ mo ti like screen. Olórí ọ̀rọ̀ white team wọ́n ní xenophobic problem is too much in South Africa. Àwọn èèyàn dúdú orílẹ̀-èdè yẹn wọ́n ní wọ́n korò bí ewúro. If Nigeria is economically vibrant with good security, no Nigerian will ever think of going to South Africa for greener pasture. Báàmì orí ọlọ́run Reese wọ́n ní òbí má jẹ́ kí ẹlẹ́yà gbọ́ o mo ti gẹ́ẹ̀tì nọ́mbà ọmọ yẹn ọmọ wo ẹlẹ́yà mọ̀ dáhùn o wọ́n fẹ́ kó bá mi ní ó dẹ̀ tí ní kò pé òun ó bá dẹ̀ wù ẹ́ kó deny mi torí mo sọ síta but wàá gbádùn ẹ̀ torí gbogbo ẹ̀ ló pé síbẹ̀ àyà ó dẹ̀ jọ̀wọ́ sígun fún àfáà Ismaila kan ò sì ń bímọ ó ti sígun fúnra rẹ̀. Torí Wẹ̀ẹ́dẹ́ association orí ọlọ́run Reese from Dallas, Texas president Wẹ̀ẹ́dẹ́ rè president wa nù ọwọ́ wọn mo ti kọ́ṣẹ́ wọn jẹ́ ń ṣe freedom ni ẹni bó oníṣẹ́ Wẹ̀ẹ́dẹ́ sí rí àdá mo jẹ́rìí wọ́n mọ̀ dáadáa bẹ́ẹ̀ náà ni Mrs. Power wọ́n ní before Tinubu became president he said youth should join military and they should be feeding them cassava paki ẹ̀wà gàrí ẹ̀wà àbí that's why they have been feeding them that type of food owó tán wá fílẹ̀ fún wọn ju cassava gàrí ẹ̀wà lọ. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́mí Yẹmí Ige wọ́n ní ayé àtijọ́ ni wọ́n ti ń fi ẹ̀sìn tún nǹkan ṣe ẹ̀sìn ayé òní ṣe ni wọ́n fi ń ba ayé jẹ́ o wọ́n fi ń da ilé rú da ẹbí rú da ìjọba rú da orílẹ̀-èdè rú sọ ilé ọlá dahoro pani lẹ́kún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ́n ti fi ẹ̀sìn ba nǹkan jẹ́ nù. Bẹ́ẹ̀ náà ni Olúyẹmísí Abẹ́gúndé wọ́n ní Mufti who is already insane he cannot reason well like his Igbo master he cannot change because of the money they told lies to collect from Saudi Arabia and Iran. Mi ò rò pé Saudi ló ń fún wọn o ń jọ bí pé Iran ni o. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ́dọ̀ mọ́ mi Tóyìn náà rí wọ́n ní lùkúlùkù ní kọ́ọ́lì tó máa ń pa adìẹ bẹ́ẹ̀ ni wọ́n sọ fún wa àwọn ará Òjẹ̀ṣà wọ́n ti gbé sí alẹ́ tí ọmọ Mushin dẹ̀lẹ́yìn Mushin olóòṣà. Bẹ́ẹ̀ náà ni bá màmí wọ́n ní àyà wa news yesterday ended on a happier note as Otitoju disgraced that fake news carrier shameless Solomon Dalong a Fulani errand boy distinguished ambassador Kundus inú tèmi náà dùn wọ́n bojú ẹ̀jẹ̀ onírọ́ ní ọ̀pọ̀lọpọ̀ wọn ṣẹ́ wọ́n máa ń fi rọ́ wọ́n máa ń fi ṣe politics tán bá èmi ti ń retí kí Professor Amupitan kan gbé lọ ilé ẹjọ́. Bẹ́ẹ̀ náà ni Mọ́mí Fọlákẹ́ with heart angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó máa ṣe fún Nàìjíríà ó fi hàn pé gbogbo àwọn olórí ìyín ní Nàìjíríà òpònú ayérádà ní gbogbo wọn kí ni ó kan ìjọba láti máa gba pàmìtì sólà ṣé wọ́n ṣe ń ṣe upnepa ò tẹ́ wọn lọ́rùn ni kí wọ́n má gbà o wọ́n ní ká ẹ mọ́ gbà fún wọn ẹ mọ́ san pàmìtì Mọ́mí ìjọba ó mú wọn o. Bẹ́ẹ̀ náà ni ẹja wa lọ sọ́dọ̀ bá mi rábí ọlọ́pàá dé wọ́n ní during the President Buhari and Idi Amin first regime all the big cities in Nigeria was occupied by Fulani young ladies and young women breastfeeding their newborn babies on the street. Nigeria men got married to them. Ṣé pé wọ́n fẹ́ àwọn Fulani lọ́pọ̀lọpọ̀ thousands of all these women ibo náà wà ilé ibo náà wà wọ́n ti di Yorùbá tán ọ̀pọ̀lọpọ̀ wọn ti kú ọmọ tán fi ilẹ̀ sáyé ó ti jọ Yorùbá ó dáa.
Mami Dorcas Olúwatúnmiṣe ẹ̀yin náà ni mò ń tẹ̀sẹ̀ dúró dé o. Wọ́n ní àṣẹ yìí sàmọ́dún bàbá wa Victor ṣé Dangote nìkan ló ní Nàìjíríà ní ibo ni Ọ̀tẹ́dọ́lá àwọn ọmọ Yorùbá yòókù wa. National grid again. Dangote ti di ọlọ́run Nàìjíríà nù wàláhì tàláhì. Mami Dorcas Olúwatúnmiṣe wọ́n tẹ̀síwájú wọn ní ẹ̀pá ní ti àwọn mùsùlùmí oníjàgídíjàgan kò sálàáfíà kankan nù ẹ̀sìn táwọn oníjàgídíjàgan ń ṣe ṣùgbọ́n àwọn ọmọlúwàbí Yorùbá tó wà nínú wọn ní alálàáfíà. Èpè Adétóun sí ẹranko ọkùnrin tó fẹ́ 13 years girl yẹn ó ti ṣépè fún ó ti dọ́dọ̀ Adétóun ẹ rí i pé kò ní bọ́m̀bẹ̀ from Providence, Rhode Island. Máàmí Olúfúnkẹ́ Bájímọ́lú wọ́n ní Bobby àwọn tí wọ́n ń ṣe olórí wa nínú ìjọba láti ọdún tó ti pẹ́ ní ìṣòro tí a ní ní ìlú Nàìjíríà ìmọ̀tara ara wọn nìkan ni wọ́n ń lé o kàkà kí wọ́n ṣe ìfẹ́ ti aráàlú. Arákùnrin Amẹ́ríkà kan sọ nípa ohun tó ṣẹlẹ̀ láti 1940 títí di àkókò yìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọ́n ní Gani Adams sọ pé òun mọ̀ nípa Àmọ̀tẹ́kùn àwọn Fúlàní wọ́n ní tí wà nínú Àmọ̀tẹ́kùn ní Ọ̀yọ́ àti Ọ̀ṣun state. Ó tún sọ pé àwọn ọba àti baálẹ̀ jáde wá láti inú OPC. Yèyé Dára ti sọ fún Gani pé kókó 5 million ológun rẹ̀ lọ sọ́yọ́ gẹ́gẹ́ bó ṣe sọ kò jù bá náà lọ. At Comfort Adélẹ́yẹ wọ́n ní obì gbogbo wọn ló lẹ́bọ lẹ́rù o. Wọ́n ní Ságo ń búgò ní gbogbo wọn. Yorùbá nation no going back. At Ahmed Akinlabi bá mi ní Bobby mo kí yín o bá mi mo bá búbú. Wọ́n ní àwọn Rufai kò tiẹ̀ ṣàánú pẹ́ńkẹ́lẹ́ mẹ́sàn rárá red card láì tí ìdìbò ó ti dàrú mọ́ Amẹ́ríkà lọ́wọ́. The war is affecting the American economy badly. At More Adeyemo wọ́n ní Obi Adelabu resigned to contest for Oyo state gubernatorial election purposely for himself and member of his family because he's already a failure. Ní dìbò fún. At Peace for All Beings Act wọ́n ní if South Africans want foreigners to go then Fulanis have to leave Nigeria too jàre kò jù bẹ́ẹ̀ lọ. Mọ́mí Alhaja Modina Solomon wọ́n ní ire o ire kábíyètí. Ó dáa níbẹ̀ jẹ́ abọ́ sínú ire part 2 nínú àkójọpọ̀ ìròyìn. Ó dáa ẹ káàbọ̀ padà o wá nǹkan jókòó lé as per today's weekend lé ní sátidé gbogbo nǹkan tẹ́ ẹ lè fi panu tá a lè fi gbá ẹnu gbogbo ẹ̀ náà ni kẹ́ kó síwájú ká mọ̀ sí fàájì lọ o bẹ́ẹ̀ náà ni bó bá dilẹ̀ báyìí ẹ̀ bá wà bó bá dénú yín ẹ mọ̀ bá a pín fáwọn olólùfẹ́ yẹn ẹ mọ̀ pín lórí ìnàró ẹ jókòó déédéé ẹ jókòó dáadáa kẹ́ fẹ̀yìntì ní o as per weekend ṣùgbọ́n èyí tẹ́ bá wà níbi iṣẹ́ ẹ fi airpod sétí kẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà kẹ́ ẹ mọ̀ gbọ́ ìròyìn Ọ̀gbẹ́ni Bobby àtàyà àti ìròyìn ìdílé aláyọ̀ ìmọ̀ràn yìí náà ṣe kókó ó mọ̀ ju 5 lines lẹ́bàá fi sọ́wọ́ sáàyè alákọ̀ọ́kọ́ nù ròyìn tòní tá a kàn fẹ́ lójú ọ̀dọ̀ àwọn Navy láti bẹ̀rẹ̀ wọ́n ní 11,000 Nigerian people lórí apply fún opportunity láti di Nigerian Navy àmọ́ ló dáa bọ́ bá ń sá lọ́dọ̀ àwọn ológun orí ilẹ̀ tó ń sá lọ́dọ̀ àwọn ológun ojú òfurufú wọn àti ẹ̀lẹ́ sá lọ́dọ̀ àwọn kán rè apply lórí ti Navy. Mo ní Nàìjíríà sì lómi dáadáa alómilẹ́kọ̀ọ́ àkàntì ìrìṣẹ́ àwọn Navy ni ṣé wọn ní nǹkan ìjà tó tó ni ó yẹ ká rí àpẹẹrẹ wọn náà lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí. Wọ́n ní the director of naval information Navy Captain Abi Folonso disclosed this on the Twitter reacting to the surge in applicants. Báwọn òrìrò ẹ̀rí o Folonso expressed surprise at the turnout noting that the number far exceeded expectation. Múlẹ̀ ẹgbà gbogbo wọn àríolódòdó ẹnìkan gba gbogbo wọn. So far over 11,000 persons have applied to sail on the Nigerian Navy warship. First, I must confess that I didn't expect this number of persons. However, he pointed out that accommodating all applicants pé àyè ò lè gba gbogbo wọn ò torí lórí vessel táwọn ní pé 11,000 people sípò àwọn kò decide fún wọn láti gba dúró yẹn mo ní sẹ́yọ̀kan lẹ́ní ni sẹ́yọ̀kẹ́lẹ́ ní ṣùgbọ́n àyà ló wá ń já mi sí ni ṣùgbọ́n àyà ni wọ́n ń béèrè lọ́wọ́ mi ní ìsìn wípé sí àwọn èèyàn tuntun citizen tuntun tán fẹ́ gbà ní àbáwọn tó ti wà ní iléeṣẹ́ Navy mo ní já kàdélé wọ́n ní according to the Navy the program often described as a citizen sail or open day experience is aimed at giving members of the public rare on-board access to naval platforms while promoting transparency and strengthening civil-military relations. Okay wọn àgbà àwọn èèyàn o wọ́n gba àwọn èèyàn ṣiṣẹ́ o wọ́n ní ó ní special kìíní kan tó máa ń ṣe tí wọ́n máa gba àwọn èèyàn láti ta àwọn civilian pé wá wo bá a ṣe máa ń ṣe wọ́n láwọn fẹ́ collaborate fẹ́ kí àjọṣepọ̀ àwọn àtàràlù kó múnádóko kó lọ́rìn dáadáa. Okay. The Navy opened an online application portal shortly after the announcement inviting interested Nigerians to register for a chance to be selected. The Navy noted that the eligibility for the program include basic identification requirements and adherence to safety protocols given the sensitive nature of the naval operation. It added that participants are expected to undergo screening before boarding and comply with all on-board regulation.
Only the program often described as citizen sale or open day experience. Open day experience ni bá ṣe máa ń ṣe lọ́dọ̀ àwọn ọmọléèwé tán máa pe àwọn òbí tán máa láwọn ní open day tí gbogbo òbí ó pàdé bẹ́ẹ̀ tààrè kí wọn àwọn ọmọ tó bá wà ní residential school. Ó ti yé mi ó ṣe rí ni àwọn àgbà àyàn bẹ́ẹ̀ o ṣùgbọ́n eléyìí tó wá ṣe ní kàyéfì lákàtà àwọn navy náà ni a ti gbọ́ wípé wọ́n ní lára àwọn tí wọ́n fẹ́ gba ìjọba tán fẹ̀sùn kàn wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ olódòdẹ tí wọ́n fi sáhàmọ́ wọ́n ní wọ́n ti over torture wọ́n náà míì ti fọ́ lójú allegedly. Mo ní Sahara reporter tí mo ló tún ti gbélé mo ló gbèrò ìyẹn o ẹ bá tiẹ̀ sí court martial àwọn náà ìwọ ní tọ́jọ́ wọn náà wọ́n fẹ́ fi gbọ́ tẹnu wọn ni pé is a form of pé kán tọ́jọ́ wọn kán lè gbọ́ tẹnu wọn kán tú àṣírí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ sọ̀rọ̀ mo yẹ bẹ́ẹ̀ ilẹ̀ rẹ̀ rí ọmọ oníṣẹ́ ẹ̀yìn ò lẹ́rìí kẹ́ tó mú wọn ni ọ̀tọ̀ ní tẹ́ kúkú sọ fún wa lọ́jọ́ sí wípé wọ́n fẹ́ ṣe exam ni ẹgbẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn à ń bọ̀ nínú ọ̀rọ̀ oní court martial ibẹ̀ gan la ń lọ báyìí níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n ti dá court martial alẹ́ o wọ́n ní àwọn tó jẹ́ ológun nínú wọn ìbáàs tó jẹ́ armed forces kó jẹ́ ológun orí omi kó jẹ́ tilẹ̀ kó jẹ́ tójú òfurufú tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n fẹ́ gbàjọba àwọn tẹ́ rí tán kó lọ ilé ẹjọ́ lọ́jọ́ síta gbé wá ń jẹta wọ́n láwọn èèyàn aláṣọ ara ni wọ́n electrician wà nù wọn àti àwọn tí wọ́n ti rìtáyà nínú iléeṣẹ́ ológun àwọn nìyẹn wọ́n sí ní active service wọn ṣùgbọ́n àwọn tó wà ní active service wọ́n ní court martial ilé ẹjọ́ ológun ló máa dájọ́ wọn ìṣẹ̀dá kan dájọ́ ọkú fún wọn tàbí kan dá ẹjọ́ kan wà lẹ́wọ̀n forever fún wọn tàbí kan rìtáyà wọn based on bá bá ṣe involve nínú ẹ̀sìn wọ́n sì ní bá bá dájọ́ ọkú fún wọn wọ́n máa pa wọ́n máa fi ẹ̀yìn wọn ti àgbá ni ẹ bá ń tẹ̀sí ẹja dúró lẹ́nu àwọn tó yeye. Oh, thank you very much. I think they are taking the appropriate step now because they've kept them for so long. When the incident broke out sometime last year, the Nigerian headquarters and the military headquarters denied the rumor, stating that it's just a merely rumor mills. But now I think everything has come to light, and that's another reason why we must be careful how we deny information that is being spread in the public for the purpose of institutional credibility. So they have taken the right steps, and I read on paper that journalists were also not allowed to gain access. If that is true, I think they should take a departure from that character. They must allow journalists to cover the event live and direct to the Nigerian people, so that we will believe or truly believe that something wrong. Well, for me, I think the Nigerian military will take it. Well, we review the court martial process, and I think they will also, approve some, media house that will cover the events to avoid the environment from being overcrowded, and as well, they should ensure that the media house have the capability, have the opportunity, to cover such events, so that we truly believe that these guys were tried in the open. We've seen a Oputa panel that was covered live, so the event should be covered live, so that the family of this suspects will also see what went wrong or what didn't go right with their parents, and also ensure that the Nigerian people have trust in the process of this court martial, because we're in a civil dispensation, and the Nigerian military must follow the code of conduct and also ensure that this process is televised live for us to, to see and hear for ourselves in order to avoid rumor mills. Ó dẹ́ káàbọ̀ padà eléyìí ní agbára o torí mo sáà ń rí wípé lára àwọn tán kó wá sí ilé ẹjọ́ mi ò ráwọn ìyàwó wọn tán ń sunkún lọ́jọ́ sí tán ní kán jẹ́ káwọn rí ọkọ àwọn tán sì bẹ̀bẹ̀ wípé ilé ẹjọ́ aláṣọ ara nìkan kó wọn wá ṣùgbọ́n àwọn ìjọba kọ̀ ní ìsìn wọ́n ní ilé ẹjọ́ aláṣọ aláṣọ ológun làwọn ó ti bá a ṣe máa sọ ní ṣọ́ọ̀ṣì ní àwọn aláṣọ funfun àwa oníkérúbù bá ti wọ aṣọ ara wá ṣọ́ọ̀ṣì a ní aláṣọ ara iwájú kò síbi ó gbọ́dọ̀ wá aṣọ funfun torí ẹ̀ ló ṣe kú sí mi lẹ́nu wọ́n ní ilé ẹjọ́ àwọn ológun náà ti máa dájọ́ ọ̀hún. ó dẹ̀ já tẹ̀wájú àròjọ mùsùlùmí ẹjá wáyà lọ́dọ̀ Dèjì níbi tá a ti gbọ́ Dèjì Adéyanjú àwọn àti àwọn agbẹjọ́rò kọ̀ọ̀kan níbi tá a ti gbé àwọn ọlọ́pàá wọn wọ́ wọn lọ ilé ẹjọ́ wípé ẹ lẹ́tọ̀ọ́ láti máa wo insurance third party insurance pé ẹ lẹ́tọ̀ọ́ ẹ̀ ṣùgbọ́n báyìí wọ́n ní Adéyanjú ti fẹ̀yìn wọn lélẹ̀ nítorí òun ilé ẹjọ́ dá láre wípé police FRSC can no longer fine Nigerians over third party insurance. Ẹ bá ń tẹ̀sẹ̀ ẹja dúró lẹ́nu wọn. Wọ́n ti ẹ̀tún mú ti FRSC mọ́. I'm the lawyer to the applicant. We had approached the court seeking to interpret the provisions of the National Insurance Reform Act, particularly as it relates to the powers of the police to enforce Third Party Insurance Act, motor vehicle, and impose fines vis-a-vis the powers of the road safety. It was our opinion that the powers were exclusively
domiciled with the road safety and not the police. The court had considered the issues and delivered a well-considered judgment, and she was of the opinion that while the police and the road safety may enforce, they outrightly lack the powers to impose fines on third parties or vehicle owners as it relates to purported enforcement of motor vehicle insurance. And then the court went further to restrain the police, the IGP, the police force, and all their officers, from, including the FRSC, from imposing fines on motor vehicle users or Nigerian citizens in the course of enforcing third-party motor vehicle insurance. Well, that was basically what happened in court. Are you satisfied with the decision? Are you satisfied? Yes, I'm very happy. I'm very happy because the reason why I'm happy is because the sole reason why we came to court is because we wanted the court to make a positive declaration that the police, the road safety, that they do not have the right to impose fines on any Nigerian over the motor vehicle insurance. And we have succeeded. We are encouraged in the pronouncement of my Lord Honorable Justice Yelwa, and we sincerely thank the judiciary and the court for this courageous and brave pronouncement today. Efforts were made by the police to arrest the judgment of the court by filing a preliminary objection. They didn't want the court to deliver a judgment, but my Lord Honorable Justice Yelwa was very firm to say that the court to proceed to deliver judgment. And we are happy that Nigerians can now go about their lawful activities all over the country without fear of any imposition of fine by the police, because one of our reasons why we came to court was that we believe that the police, they have a history of extortion all over the country. So we didn't want them to turn the motor vehicle insurance issue into another extortion scheme. So that was one of the major reasons why we came to court, and we are very happy that we have won. Yes, the court ruled against us on the fact that where we had wanted to seek the opinion and view of the court that the police don't even have the right at all to enforce the motor vehicle. But the court disagreed with us and said, yes, by the virtue of Section 4 of the Police Act, that the police have the right, both the police and the road safety have the right to check for motor vehicle third-party insurance. And see, Nigerians must also appreciate the third-party insurance. The third-party insurance is to protect the third party. For instance, if someone hits an innocent person's car, the insurance is to protect that third party. So Nigerians also have the onus of ensuring that the insurance companies pay. Nigerians should stop leaving things to God. Whenever a wrong is done against you, and that's why the country is getting bad every day. Whenever a wrong is done against you, seek for enforcement of your right. Come to court. If you cannot come to court, approach organizations who are inclined to do so. So we are extremely very happy and delighted with the pronouncement of the court, and we sincerely thank the judiciary for making this definite judgment today that only the court of law can impose fine. Ó náà lẹ́sìn bẹ́ẹ̀ mi rò pé FRSC gan-an ni wọ́n lè fáìnì àwọn èèyàn, ó ti wá yí wa báyìí, wọ́n ní wọ́n lè fáìnì ẹ ní Nàìjíríà mọ́. Police FRSC can no longer fine Nigerians over third-party insurance. Ó dáa o, kọ́lọ́run jẹ́ kán effect yẹn o. Congratulations to Nigerians. Ẹja pò mẹ́, ẹja wá dé ọ̀dọ̀ arákùnrin yìí tán sọ pé ó ti fìgbà kan jẹ́ chairman nu Skybank. Kò sí Skybank mọ́ o, ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n jó wọn pọ̀ ní àbí wọ́n gbé wọn mì, báǹkì kan ló gbé wọn mì. Jẹ́sí Access ló gbé wọn mì. Wọ́n sáà ní former chairman wọ́n fẹ̀sùn kàn wípé 36 billion tó wà lákàtà rẹ̀ bó ló ṣe jẹ́ a former chairman of the defunct Skybank Tunde Ayeni has been arrested by EFCC lórí ẹ̀sùn tó fi kàn wípé money laundering, misappropriation and diversion of funds amounting to 36.54 billion naira àti $30 million míì. Wọ́n ní gẹ́gẹ́ bá ṣe gbọ́ o, wọ́n gbé sí àwọn oníròyìn létí pé Àbújá ni wọ́n ti mú o, lọ́jọ́ Thursday ni wọ́n ti mú o, wọ́n sì ní wọ́n ti detain ẹ̀ báyìí, wọ́n ti filẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni àtúnyọgbọ́ wọ́n sọ wípé the arrest followed ongoing investigation lẹ́yìn ìwádìí tí FCC ṣe ní orí ẹ̀sùn bí wọ́n ṣe sowó olùkúmọkùmọ àti bí wọ́n ṣe darí owó síbi tó wọ́n ń lọ. Wọ́n wá darí ẹ̀ padà, wọ́n divert ẹ̀ sí ibòmíì, owó rìnrìn àrè nínú àkáǹtì. Wọ́n ní láti Polaris Bank ni wọ́n sì ti divert ẹ̀. Operatives of the EFCC have arrested the former board chairman of the defunct Skybank PLC and businessman Tunde Ayeni in connection with alleged money laundering, misappropriation and diversion of funds. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní Ayeni was arrested following wọ́n ní the funds were loans allegedly obtained for specific investment projects but were subsequently transferred to other entities' accounts. Investigation showed that although the loans were obtained for purposes such as financing marine security activities, electricity distribution contracts, and estate development, they were diverted to the NITEL-MTEL asset acquisition through the NATCOM account. So no, òun ló ra NITEL ìgbà kan ni.
Another source said that the anti-graft agency is currently probing 12 companies allegedly linked to Ayeni, which were reportedly used to obtain the loans from Polaris Bank. Nítorí mo ń jẹ́ kí àwọn báńkì lulẹ̀ gbà mí nìyẹn, bẹ́ẹ̀ Polaris yìí wà náà. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà ṣó ṣì wà. Wọ́n ní 12 different companies linked to Ayeni have been investigated yo, méjìlá. Ayeni will be arraigned in due course upon the conclusion of investigations. Ṣùgbọ́n báyìí ó sì wà lákàtà àwọn. The loans are depositors' funds. Àwọn owó àwọn èèyàn ní o. Lọ́n lèèyàn kan kó jẹ ló kó mi. Ó ti mú àlórí àpàdé báńkì ẹni tó ti ẹ̀jẹ̀ chairman of board member. Kan yà ṣe iṣẹ́ ìwádìí dáadáa ni o. Èèyàn kan wọ́n á máa fowó aráàlú. Ọlọ́run ló mọ iye àwọn tó ti kú tán owó wọn gbà. Owó àwọn depositors. Ọ̀pọ̀lọpọ̀ owó tán kó lọ bẹ̀ tán transfer táwọn customer kó lọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ ti wọ voicemail. Fígọ̀ lásán náà ń rí. Fígọ̀ lásán. Imagine kí gbogbo àwọn tó deposit owó ìkan fẹ́ gba owó wọn lẹ́ẹ̀kan. Àṣírí báǹkì nìyẹn, kì í ṣe pé báǹkì lówó lọ́wọ́. Nítorí pé ẹlòmíì àkówó síbẹ̀, ó lè mọ́ débẹ̀ ní àárín oṣù kan. Wọ́n á kó fẹ́ lòmíì. Wọ́n ń fi owó àbúsàbù lálejò báǹkì ni. Ọjọ́ tí gbogbo customer bá dé gbogbo báǹkì, tán fẹ́ gba owó wọn lẹ́ẹ̀kan náà. Kó já àárín oṣù kan náà fi ń withdraw. Kán mọ́ fowó bẹ́ẹ̀ mọ́, kán mọ́ withdraw. Gbogbo báǹkì ló máa kó gbá wọlé. Ẹjá kó fẹ́ já wá dọ́dọ̀ bàbá yìí láti Chibok ní community wọn bẹ̀ ní Borno tó ń já wá sí wípé lẹ́yìn ìgbà tán ti jí àwọn ọmọ Chibok girls kò tán, ó ní Chibok community has not stayed up to a week without Boko Haram abducting or wọ́n pààyàn. A week àwọn agbọ́ròyìn wọ́n pààyàn àbọ̀ jíyàn gbé wọn ní wọ́n fẹ́ gbàbẹ̀ yẹn mọ́ yín lọ́wọ́ ni wọ́n ní Kristẹni ló níbẹ̀ wọ́n fẹ́ gbàbẹ̀ mọ́ yín lọ́wọ́ ni. Ó ní it seems to him ó ló dàbí ẹni pé àwọn tó wà ní ìṣèjọba àwọn olórí yín wọ́n ní wọn fẹ́ kí insurgency kó parí. The handwriting of the authorities in Borno State suggests they are in support of Boko Haram. Ó ní handwriting tó ń rí on the wall yẹn. Wọ́n ní ta lárákùnrin wọ́n ní Kéèkì Mútà lórúkọ rẹ̀ president Kibaku Area Development Association ní Chibok. Ẹ bá ń tẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀ make sense. Yeah, we didn't stage a protest. We had press release, or what we also call press conference. And as you can see, the real picture which you display consists of all our women and we that were available on that day. So we expressed serious. In fact, if ordinary people see, I can describe us as a protest really, but it wasn't protest. We just came and released our grievances, released our plea to government for them to interfere. So that's the correction I want to make in that regard. Good. Deliberate in the sense that, in fact, to us as Chibok nationality, we thought even the arrival or Boko Haram started their carnage because of our tribe. The reason was that they started this carnage since around 2009, but from 2011, even some of our citizens, Chibok citizens that were in Maiduguri at that time when they didn't even become so widely known, they've been moving from one point to another where Chibok people were either having trading or artisanship or doing their handwork. They will go and kill our people, Chibok people in particular. Now, when they started to, escalate, all of a sudden in 2012, they came and attacked Chibok. Even at that time, none of the villages around Chibok, apart from Maiduguri itself, none of the villages known about Boko Haram. But around 2012, they came to Chibok, killed people, and kidnapped some people. Now, the thing is serial. 2014, as you all know, which has become a global issue, these people came unexpectedly, carted away our daughters from, in the constitutive government, almost 300 girls. And right from that time to this date, Chibok has never remained up to a week that Boko Haram did not come and either adopt our citizens in Chibok land or if I should, ponder and describe what really is happening to our people, it's like the people in authority, in particular, our state, it's like they don't want the insurgent to even finish. Otherwise, a lot of handwriting of what is happening, even in Chibok land, the handwriting that is happening is now telling us that really is in support of all what the insurgencies are doing. I don't have to mention it, but I'm telling you, if I should talk to you personally, when you look at the handwriting of what the authority in Borno State is doing, you will say they are doing all things that is in support of what Boko Haram is doing.
That's the truth. If I, in Chibok, I'm talking in Chibok. Okay. I'm not talking in Borno, but in Chibok, what government of Borno State is doing is like they are doing what the handwriting of what Boko Haram is. ó dá o látọ̀dọ̀ rẹ̀ láwà rí gbogbo àṣírí tó sọ nísìn sẹ́nẹ́tọ̀ Ndùmẹ́sì jáde gbogbo ń pariwo ìjọba kan wá lọ gba àwọn 400 kìíní kan tán jí kó ní Ngòṣé kan wá lọ gbà wọ́n lẹ̀ kan ṣe kìíní kan wọ́n lọ́wọ́ ìjọba náà kò fi tààràtààrà mọ̀ sí bẹ́ẹ̀ ẹ jẹ́ kó bẹ́ẹ̀ já dọ́dọ̀ àjọ NBC mo ní kí ló ṣẹlẹ̀ kí la fi ṣe ní Nàìjíríà kí ló dé tẹ́ fẹ́ sanction iléeṣẹ́ ìròyìn tẹ́ ń dúnmọ̀ orúmọ̀ wọn lálákọ̀ọ́kọ́ wọ́n ní the broadcaster shall not transmit divisive materials or compromise the indivisible and indissolubility of Nigeria as a sovereign state pé gbogbo iléèwé ìròyìn kódà kò mọ̀ jáwọn náà gbé ṣùgbọ́n tán ń sọ̀rọ̀ lórí àwọn tí ń sọ̀rọ̀ lórí bí Nàìjíríà ó ṣe divide ẹ̀mọ̀ bí àwọn kọ́mẹ̀ntì tẹ̀mọ́ kọ̀ tán máa ní divide Nigeria yẹn tẹ̀mọ́ kọ̀ sínú kọ́mẹ̀ntì tí mo mọ́ bá yẹn kà yẹn wọ́n ní iléèwé ìròyìn kankan Nàìjíríà ò gbọ́dọ̀ kárú kọ́mẹ̀ntì bẹ́ẹ̀ iléèwé ìròyìn kankan ò gbọ́dọ̀ sọ nǹkan kan kò gbọ́dọ̀ dá sí nǹkan kan tó ní í ṣe pẹ̀lú wípé wọ́n fẹ́ break Nàìjíríà o àbí àwọn kan sọ wípé Nàìjíríà máa expire ńgbà kan o wọ́n ní kan remain silent kan mèjì ọ̀nù kan ṣe báyìí fẹ́ ó tó fẹ́ wọ́n sì mọ́ sọ fún wọn kíláàsì ńgbà náà àwa ọmọ aláìgbọràn àbá mi orí ọlá náà wọ́n mọ́ sọ fẹ́ fún wọn ṣùgbọ́n àwọn àjọ Amnesty náà fẹ́ gbèjà wa wípé irọ́ ló wà ń díẹ̀ wọ́n fẹ́ silence àwọn èèyàn ní NBC a statement is an attempt to silence dissent pé àwọn èèyàn bínú nǹkan ò fararọ ní táìmù kò sí táwọn èèyàn ò lè sọ àti wípé àwọn ọmọ Nàìjíríà ti wà divided already àwọn olórí náà náà dẹ̀ ló divide and rule ní ìsìn tán ti wá lo divide tán ti divide wa tán rule wa àwọn èèyàn ti wá divide yẹn ti wá mọ́ wọn lára ètò wá fẹ́ mọ́ fọwọ́ òfin mú wọn ẹ bẹ́ẹ̀ yẹn lẹ divide o ẹ fi economy divide wa ẹ fi àṣà àti ṣe divide wa ẹ fi language divide wa ẹ fi tribe divide wa ẹ fi religion gangan ìyẹn ló ti ẹ̀ pọ̀ jù ẹ fi divide wa kí wá ní nígbàtà wá àti wà divided nísìn Ìgbò ò fẹ́ rí Yorùbá ò fẹ́ rí Fúlàní àtàwúsá wọ́n máa Hausa kan ni wọ́n ní ó lé bọ́dí odò pé àwọn ò lè bá wọ mọ́tò kó mọ̀ kó bá wọn pé jóná ni ara ẹ̀ nìyẹn ó ti wà nínú system ọmọ Nàìjíríà ó ti wà nínú ọpọlọ wọn ẹ̀yin wá dé ẹ̀rá ní ó dáa o ẹ̀ ní gbígbà tẹ́ fẹ́ bu òótọ́ mọ́lẹ̀ ní ẹ fẹ́ bu reality mọ́lẹ̀ ẹ̀já gbọ́ ìdáhùn tí Amnesty International fi dán lóhùn. First of all, let me say that as a human rights organization, Amnesty International is strongly worried that this is coming ahead of elections. And the statement by NBC is heavy-handed, and it is vague, and it is an open-ended, march or order to self-censorship, and it is an attempt to silence dissent. And in so many ways, it targets some media organizations indirectly. It targets particularly political programs, live political discussions. So this is why we are worried. And we believe that those programs are very important. They are very useful because the media is part of the democratic process. Don't see any merit in what they say. The reason why we are really saying that this thing is about stifling dissent is the fact that it is coming at the wrong time, in the sense that this is the time when people are using the media to voice their concerns, to voice their anger, to send a message to their leaders. And it is supposed to be a dialogue. If a politician or a government can buy airtime or buy live airtime and say whatever they like, the other side too have the right to do the same. And we have to make sure that NBC is acting as a regulator, as an neutral arbiter, without taking sides. But we have a situation whereby NBC is a section in the presidency. So that had already compromised their capacity, their neutrality, and their ability to be independent. So NBC is a product of our political history and the evolution of Nigerian political space. NBC was established in 1992 during the military era, when the military decided to liberalize the broadcasting sector. And in their typical way, the military kept it in the presidency. And as you say, ironically, even the office is right there, by the president's, gate. So NBC is a product of our political past. It is fully controlled by the government. The appointment of the head of the organization at the discretion of the president. So nobody will question the competence, the neutrality of that person. Because if you are appointing somebody who is going to oversee,
who is going to ensure that an industry as important as broadcasting is running smoothly for the good of our country. The person has to be independent, and he has to have the professionalism to do that job without fear, without cowering to the interest of anybody. But MBC's head is appointed by the president, and every president appoints one of his boys. And the MBC... You can't say that. He'll sue you. You say I'm not one of the president's boys. Yes. Okay, you will appoint one of his men. So let me use a better word. One of his boys and men. Ó dáa ní báyìí ẹjá wá sáré yà lọ́dọ̀ àwọn ẹgbẹ́ àti àjọ tí ń ṣàkóso wíwà bàálù ní Nàìjíríà ká lọ kábọ̀ ìrìnkèrindò ojú òfurufú níbi tí wọ́n ti ń fohùn gidigidi ilẹ̀ fún ìjọba àti àwọn mákẹ́tà wípé owó epo tí wọ́n jù Nàìjíríà ti gara jù. Ṣé ìjà Iran, ogun US àti Iran, ṣé kìí ṣe gbogbo ayé ló bá ní? Kí ló dé títí Nàìjíríà wà lè tó yìí tó sì wà jẹ́ pé bí 200% ó fẹ́ wọ 300% ní àfikún tẹ́ fi kún fáwọn èlò léèyàn fi làwọn fẹ́ fi lé fún ọmọ Nàìjíríà. Àwọn pásẹ́njà tí ń wọ ọkọ̀ already wọ́n ti ń complain wípé owó ọkọ̀ bàálù tí wọ́n jù, wípé àwọn sì ti pe àwọn akẹgbẹ́ àwọn even ní neighboring country l'Africa pé kàn mọ́ tiẹ̀ sọ ti àwọn òkè òkun lọ́hùn, pé n tán sọ fáwọn náà ni wípé kò ju 70% lọ títà wọn fi gbérí. Kí ló wá dé? Wọ́n pè pàdé o, àwọn mákẹ́tà wà ń bẹ̀, àwọn aṣojú ìjọba náà wà ń bẹ̀, Minister of Aviation náà wà ń bẹ̀, bẹ́ẹ̀ náà ni àwọn àjọ yìí náà wà ń bẹ̀ o. Wọ́n ti wá ní kò ní sí ọkọ̀ bàálù, kò ní sí lílọ bíbọ̀ wọn o lójú òfurufú, kó ní kálukú padà sí orí ẹsẹ̀ rẹ̀ mú ni. Táwọn olówó yẹn ni ó bá wọn á tètè dá sí àwọn elite tó jẹ́ wípé nítorí agbésùnmọ̀mí, nítorí insecurity, torí ẹ̀nà ṣe lọ ń wọ ọkọ̀ bàálù. Ó wà lára àwọn tó jẹ́ kí owó bàálù gan kó wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sì rèé wọ́n ń bẹ̀rù ẹ̀mí ara wọn. Bàálù lọ́tún ló sì ní local air flight láti ẹ̀ ń sọ yìí o, kò tí ì kan ti international. Eré international àwọn ọmọ Nàìjíríà sì lè rọ́gbọ́n dá sí pátápátá, kò kú sí Nigeria airline tí ń gbé international. Àwọn èèyàn sì ti ń sá fáwọn tí ń gbé Nàìjíríà náà nítorí kùdìẹ̀kudìẹ tí ń bá wọn. Kódà níbẹ̀ já gbọ́rọ̀ lẹ́nu ìkànnú àwọn olórí wọn, ká sì wò bó ṣe lọ, bóyá wọ́n gbà fúnra wọn, bóyá látọ̀dọ̀ ìjọba ló ti wá, bóyá àwọn ló sì ní fault. Again, I say why are we here in the first place? Since the advent of the US-Iran war, there has been a tremendous spike in the cost of aviation fuel in Nigeria, which we in AON, the airlines of Nigeria, feel that is not proportionate to the rise of crude oil, internationally. Normally the standard is, if there's a percentage increase in the price of crude, there will be also a proportionate increase in the price of the byproduct. And one of those byproducts is aviation fuel. We discovered that it's only in Nigeria that we have about 270 or 250% increase, while in other parts of the world, including African countries, about 70%. This is why the President and the Minister called for this meeting, for us to meet with the marketers face-to-face. We've deliberated very hotly today, and they've also shared their own pain points. We've shared our own. We are going to go back and wait for the outcome of their own deliberation with their regulators. And when they do that, we expect that in the next 48 hours, something drastic is done, because no airline in this country will fly in the next 7 days if something is not done. Not because they don't want to fly, but because the pricing, not only of our tickets, but the pricing of the fuel product that we need to fly in the first place may not be available to us because we don't have the money, borrowed at 35% and 30% to continue to pay only fuel marketers to fly. But the good news, like yesterday, was that the President is listening. And this is very encouraging to us. We are very hopeful. The country should be hopeful because the President, even while we are there, made a call to his Honorable Minister. And we are grateful to him because we know at the end of the day, there will be a consensus that will, help everyone, both the marketers, the airlines, and the Nigerian flying public. Thank you. Ṣùgbọ́n wọ́n ní kán tó kúrò níbi ìpàdé ìlàrẹ Tinubu ti pe mínísítà tán ti gbé ìgbésẹ̀ wípé kán announce kan kéde 30% reduction in debt, ìyẹn gbèsè tí wọ́n ní ó wà lọ́rùn àwọn local flight, àwọn local airline tí wọ́n ní wọ́n máa remit fún ìjọba lára àwọn owó tán ń pa wọlé, wọ́n ní àtàwọn tí wọ́n ń ta epo fún tán àti ìsanwó. Bẹ́ẹ̀ ni àwọn owó tó yẹ kán remit fún ìjọba lẹ́yìn ìgbà tí inú Nàìjíríà sá ti ń ṣòwò, wọ́n sì láwọn owó tán máa fún ìjọba. Wọ́n ní àwọn gbèsè tán jẹ ìjọba yìí, wọ́n ní 30% inú ẹ̀ pé kán dìímú kán kàn san 70%. Ayé ló wá ń bí wípé ọ̀gá mi ṣe sọ pé lè sì tẹ́ wọn lọ́rùn, àbí kán kúkú já owó kíní wálẹ̀ bó lówó epo ṣe lékè nkà ju tàwọn bòmíì lọ. Wá ń dọ́gbọ́n sí ẹ̀ ń já 30% wálẹ̀ lórí gbèsè tán jẹ. Well, first of all, might use this opportunity on behalf of airline operators of Nigeria to thank Mr. President for being magnanimous enough to offer us a 30% reprieve on the outstanding debts owed by all the airlines
to government agencies, aviation government agencies in the aviation sector. That's a very welcome development. To be honest with you, this government, like no other, has come to the rescue of all the airlines in Nigeria more than any other government since 1960. We in Iroyin appreciate Mr. President for his magnanimity, and we thank him because we feel he's a businessman and he feels our pain. At the same time, for the avoidance of doubt, I want Nigerians to know that the airlines are not after the government. Government is not our problem. Our trying to shut down government has nothing to do with it. So I have to make this clear to everybody in this country. Our angst is against the aviation fuel marketers. We all know that all over the world, when this product goes up by any percentage, the byproduct must also go, up by the same proportionate percentage. Since the war in Iran, we've recorded the world globally. We've recorded about 25% to 30% increase in the price of crude oil. All over the world, these byproducts like fuel also rose by 30%. However, in Nigeria, it went up to 250%, 270%. Before the war in Iran, we were buying a liter of fuel at 900 naira to a liter. Now, we are buying the same product, 2,700, 2,800, 2,900. And some people even not try to offer it for 3,300, 3,500. And that was when we became alarmed. All the airlines in Nigeria have been flying to pay fuel marketers only. And we don't want to shortchange safety. So we decided that, look, something has to give way. We are very patriotic. We are just flying for the country, borrowing money at 35% interest rate. No airline in this country can survive in the next 5 days if nothing drastic is done. Wow. Once again, we thank Mr. President for giving us this 30%. All right. But we want to meet with Mr. President because as I speak to you now, about 2 more airlines want to go down by next tomorrow on Monday. It is very urgent that we meet with Mr. President so that he will hear from us. He's our president and he's a very listening president. That is not we want him to. That is not so much of a good news if we have airlines folding up again. Now, let me follow up. Let's look at petrol and diesel, which also witnessed some form of increases. Ọ̀rọ̀ ẹja kò ń bẹ́ẹ̀ ó ti fẹ́ mọ bá àròjọ ẹjọ́ tí ò kàn kí ló kàn pẹ̀lú petrol àti diesel. Wọ́n ní epo táwọn ń lò ló kan àwọn èmi ò tiẹ̀ mọ̀ pé epo wọn pé kò wọ́n tó yẹn o pé petrol tún wọ́n jù lọ tẹ́lẹ̀ tí ì bá ṣe ọ̀rọ̀ Iran 900 per litre ṣùgbọ́n wọ́n láwọn gbọ́ ni àwọn ò gbà o. Wọ́n náà kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Olódòdẹ ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé àwọn tí Ààrẹ Olódòdẹ rán sáwọn láti wá bá wọn sọ̀rọ̀ wọ́n convey message àwọn sáàrẹ Olódòdẹ. Ààrẹ Olódòdẹ ò mọ ohun tó ń ṣe àwọn gangan bí ìgbà tí wọ́n fi oògùn ẹ̀fọ́rí wo inú rírun ni pé ẹ jẹ́ káwọn fẹnu ara àwọn ṣàlàyé iṣẹ́ ara àwọn tó yí Ààrẹ Olódòdẹ ká. Bóyá náà ń jẹ́ ń bẹ̀ ni kò yí mi o torí bóò ni àwọn marketer aviation marketer kàn déédéé máa dìde tẹ̀dẹ̀ máa gbówó ribiribi lé owó kínní bó ṣe ń ṣe káàkiri nìyẹn o. Ẹ̀rí tán pariwo lé àwọn onídàtà lórí náà Nàìjíríà ní ìsìn mo gbọ́ pé àwọn MTN náà wọ́n ti dẹ̀ ńlẹ̀ díẹ̀ mo ti ẹ̀gbẹ́ wọn náà wọ́n ń fáwọn èèyàn ní kírẹ́dìtì ọ̀fẹ́ káàkiri àwọn ní 20 naira náà rí kírẹ́dìtì 20 naira mo ní ṣé kírẹ́dìtì ọ̀fẹ́ nìyẹn 20 naira ṣé ẹ ti rí ti yẹn tẹ̀ ń lo MTN sókè lè mọ̀ wípé gbogbo ìnira tí àwọn ilé-iṣẹ́ kọ̀ọ̀kan bá ń fún àwọn ọmọ Nàìjíríà àwọn olórí mọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ wọn ń jẹ́ ń bẹ̀ ní náà ṣe dákẹ́ wọ́n gbẹ́nu wọn falágbàfọ̀ torí ẹ̀ làwọn ilé-iṣẹ́ yarí pé ẹ jẹ́ kàn rí president láì jẹ́ bẹ́ẹ̀ àwọn ó down tools tán bá ti down tools mẹ̀kúnnù àmọ́ wọ ọkọ̀ bàálù ni ẹ̀bọ́n olówó náà ní ń wọ̀ wọ́n ti down tools pé ó yá àbọ̀jọ́ wo ló sì ṣèjà láàrin Fáyọ̀sé àti Arik ebíjà kan bẹ́ẹ̀lẹ̀ láàrin Fáyọ̀sé àti Arik wọ́n ṣe parí ẹ̀ ni. wọ́n sì gbọ́ tó ní wọ́n ti rìfọ́ǹdì òun ṣe rí àìdíà kí nǹkan mọ̀ ṣẹlẹ̀ Nàìjíríà kán wá mọ̀ dọ́gbọ́n parọ́ fún Ààrẹ Olódòdẹ yẹn nǹkan burúkú ni o kán mọ̀ sòótọ́ fún wọn pé báyìí ni nǹkan ṣe rí kán kanjú abẹ ní kò gangan that's the bí tí problem ti lè solve nìyẹn kẹwàá rè mọ̀ stay manage ẹ̀ kẹ́ mọ̀ sọ fún Ààrẹ Olódòdẹ pé everything is okay everything is under control kí wọ́n lè rò pé ẹ̀ ń ṣiṣẹ́ ẹ jẹ́ kán mọ ìṣòro tán ọmọ Nàìjíríà ń dojú kọ kán lè mọ oògùn tán lò sí èwo ni kó dọ́dọ̀ dókítà kórìí mọ́ fọ́ kó á lọ mọ́ fọwọ́ kẹsẹ̀ ṣé tó bá fún ọ lóògùn ẹsẹ̀ ní ìsìn ṣé yóò wo orí fífọ́. ẹ̀yin náà rí nínú 30% tán reduce bó ló ṣe wá lè lé 27% increment bó ló ṣe lè lé bá tí ì bá ṣe wípé àwọn tí ń jẹ́ ń bẹ̀ àwọn náà fẹ́ kán
kan dọ́dọ̀ olódòdè. ó rẹ̀ káàbọ̀ padà ìròyìn méjì ló kù o à ń lọ sọ́dọ̀ Adelabu ká tó wá yà Kwara ṣùgbọ́n tadelabu la fi ṣe kò kárí àlùwàlà ẹjẹ́ wá yà Kwara níbi tá a ti gbọ́ wọ́n ní ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló nílé ayé o ṣùgbọ́n báyìí wọ́n ní táwọn ọba ti ń na pápá bora táwọn ajínigbé àtàwọn agbésùmọ̀mí ò jẹ́ kán rí ààfin gbé wọ́n ní tí ọ̀pọ̀lọpọ̀ orí adé ti ń sùn ta wọ́n ní òwe yẹn ò tà lọ́dọ̀ wọn mọ́ wọ́n ní ọba tó 30 ọgbọ̀n ọba ni wọ́n ti sá lọ tefetefe wọ́n wẹ̀yìn wò sálà fún ẹ̀mí rẹ̀ o má ṣe wẹ̀yìn ìyàwó lọ́ọ̀tì wẹ̀yìn lọ́jọ́ sí ó dọ̀ wọn yọ àwọn ọba àti àwọn ìyàwó wọn ní ọ̀pọ̀lọpọ̀ wọn ò wẹ̀yìn bó mo sì ẹ̀ tí bọ́sán náà pa ọba àti ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ lẹ́nujọ́ mẹ́ta iná bẹ́ẹ̀ náà ni mo tún yọ ọgbẹ́ wọn ní Benue lánàá wọn náà pa ọba wọn pa ìyàwó ẹ̀ wọn pa ọmọ rẹ̀ ọba àdẹ̀ ń kìlọ̀ fáwọn olórí wípé mọ̀kànmọ̀kàn lóye kàn wọn ìdọ́dọ̀ wọn tẹ́lẹ̀ ní ìsìn wọn ti ń pa ọba àwọn ọba náà ti ń sá lọ tó bá yá yóò kan local government chairman tó bá yá yóò kan gómìnà wọn mọ nǹkan kan tó fi ń ṣeré wọn rò pé wọn lè sá lọ. ó dáa o ẹja fún oníròyìn tàwọn ọba ti Kwara wọn ní no fewer than 30 traditional rulers across the southern area of Kwara state southern area àwọn ibi tí Yorùbá wà ní ọba náà pé wọn kò sí kankan náà àwọn emir tó sá lọ o àwọn emir ọ̀sá àbí emir mélòó náà ní ẹyọ kan náà ní irọ́ wọn níjọ àwọn emir ìgbèríko náà o wọ́n láwọn emir kankan ò sá lọ o ṣùgbọ́n jurisdiction àwọn ọba wọn ní 30 náà àwọn ọba yín ọba Yorùbá ọba náà pé wọ́n o wọn ìjọba ń bomi ilẹ̀ Yorùbá náà ti máa jọba o náà ti sá lọ wọ́n ti fọ́n dàgbé o wọ́n bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀ o gẹ́gẹ́ bí ilé ìwé ìròyìn Punch ṣe gbé wọ́n náà làwọn ṣe iṣẹ́ ìwádìí wọ́n ní from 2 credible community leaders that the affected monarchs were seeking refuge in urban centers including Ilorin, Osogbo, Offa and Lagos wọ́n níbi tán sá lọ nìyẹn. Finding shows that some of the affected traditional rulers are from Omugo, Afin, Òkè-Igbó, Ọlọ́runtẹ̀lé, Alábẹ́, Gánmú, Àìlérí àti Ọlọ́gànmọ̀ and Igbo Agbon communities. While some have been away from their domains for months, others have been out for nearly a year. Wọ́n rúlù láti ta. Wọ́n ní this displacement triggered by repeated attacks by armed groups has created a leadership vacuum in the community. Wá fáwọn aráàlú lẹ̀. Tí gbogbo ìlú náà bá wá sá lọ, ọ̀yọ́ ní sẹ́mi ò mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ìlú náà ti da oró ń bẹ̀ òní. Baálé ilé kú ilé dahoro ṣùgbọ́n baálé ilé sálọ lélé yìí o baálé ilé òkú ọba sálọ. Their displacement triggered by repeated attacks by armed groups has created a leadership vacuum in their community. Nígbà tán ní nǹkan tó fẹ́ fi dojú ìjà kọ àwọn ará rẹ̀ tán pa àwọn èèyàn mọ́ wọn lórí. A resident of Omugo community, Wale Olasokomi, said his traditional ruler known locally as Esa fled due to fear of abduction. He said in the past, our traditional rulers were always around. They lived among us and provide leadership during crisis. But now, they don't stay here anymore. They only come occasionally for meetings or special occasions and leave immediately. When attacks became frequent, it was no longer safe for them to remain in the palace. Even ordinary residents are afraid. Wípé ara àwọn target ni soft target ni wọ́n pé owó máa wà lọ́wọ́ wọn wọ́n ń gbowó lọ́wọ́ ìjọba táwọn bá gbé wọn ìjọba ó tètè dáhùn. Olasokomi recalled that a major attack on the community in March 2026 marked a turning point after the bandits attacked the church on March 22 and abducted about 8 people. Many families started leaving. The fear was too much. People abandoned their homes overnight. He added that while there had been a slight security improvement in recent weeks, the absence of traditional rulers continue to affect coordination and decision making. Even as some people are trying to return, there is no strong relationship on the ground. That makes it difficult to rebuild confidence. According to him, wọ́n ní Omugo is part of gẹ́gẹ́ bó ṣe wá sọ wọ́n ní ẹ̀jẹ̀ sọ Yorùbá díẹ̀ wọ́n ní Omugo ó wà lára Ọ̀rọ̀ Àgọ́ ìyẹn agbègbè Ọ̀rọ̀ Àgọ́ wọ́n ní wọ́n sì ní ìlú kéréje tó tó bí 15 towns. Wọ́n ní Ajégún wà nù wọn lájégúnlẹ̀ wà nù wọn Ìràgbọ̀n wà nù wọn Àgọ́ wà nù wọn Òkè Òyìn wà nù wọn Ọ̀yàtẹ̀ wà nù wọn Òkè Dábà wọ́n ní gbogbo wọn pátápátá ni wọ́n ti attack. Wọ́n ti ẹ̀ níbì kan wà tán ti ń wa kùsà ń bẹ̀ mining marble site. The situation escalated after an attack on a marble mining site near Oreke Òkè-Igbó on June 4, 2025, where 2 police Assistant Superintendent Haruna Watsai and Inspector Tuko tán pa àwọn méjèèjì. The palace worker Samuel Afolayan said the attacks marked beginning of mass displacement. Tó fẹ́ achieve náà rí wọ́n fẹ́ lé àwọn èèyàn. Imagine 30 ọba
bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn rántí November 2025 wọ́n ní ọba Kamilu Ojibara of Bayagan-Ile àbí Bayagan-Ile ní Salami Kamilu was abducted on his farm and released after about 25 days in captivity following the payment of ransom. Iye tán san 400 million. According to the findings, ransom demands in recent cases have been ranged between 40 million and 400 million. Now, about 6 euro rẹ̀ pé ibo ni kàn ti rí 40 million ọdún táwọn ti ń ṣiṣẹ́ àgbẹ̀ èmi ò kó 2 million jọ rí kàn mọ́ wá ṣàgbé kiri. Today, more than 28 communities with traditional rulers in Ifelodun have been abandoned. Places like Olayinka, Oroago, where náà láti dá kọ́lẹ̀ kan. Lè lágbára wa náà láni kan sá lọ. Ó bẹ́ta ò kan wà láyé ju kan wà níbi tán ti máa jí wọn gbé wọn máa fi wọn pawó nígbà tán tí ìrìnà wọ ìjọba. Eléyìí tó sì jẹ́ gómìnà wọn ní ìsìn, wọn àti Bukola Saraki wọ́n sì ń jà lọ́wọ́. Wọn àti ráàyè security. Ẹ wo èmi ò bú yín o, bó ṣèmi náà ni fact ṣe sáàràn ti gbé adé dání. Ẹ mọ́ fàdé lẹ̀ o. Torí wọ́n fẹ́ displace yín pátápátá, wọ́n fẹ́ pa Yorùbá run níbẹ̀ yẹn ni o. Ẹ mọ́ gbé adé lẹ̀ o. Ṣùgbọ́n ẹ mọ́ wọ̀rí bàbá Sunday Igboho ti dé gbogbo ẹ̀ náà máa touch. Wọ́n sì lè dá wọn lọ́wọ́ kọ́ pé kọ́ mọ́ touch ẹ̀ torí ìjọba wà lẹ́yìn wọn. Àdúrà ni ẹjẹ́ á mọ́ fi ràn lọ́wọ́. Wọn ní sí ìrìn láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ìjà ẹkùn ti dé. ń tà ń bẹ̀ bọ̀dàgà ní sínú èèyàn kan sì ń claim pé òun ni Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Àwọn ọba tá ti sì sàlọ̀ wọ́n sì wà sígun fún àtìgbà tán ti sígun fún ọ náà ò débẹ̀. Ọba tó sígun fún ọ gan ti dé Kwara State lẹ́yìn ìgbà náà àyòkù débẹ̀. Story náà ni excuse náà ni excuse ni ògo àná àṣìbáyìí ọba wa lówó rí tó wá ń ròyìn pò ń lówó rí ẹ̀sìn báyìí gbà náà kí ló wá dá yín lọ́wọ́ kọ́ tẹ́ fi ṣe bẹ́ẹ̀ mọ̀ ṣé gbà tẹ́ ṣe ń gbà náà ìjọba ò sí lẹ́yìn bẹ́ẹ̀ náà lẹ́sìn ṣe gbogbo ayé ló sì mọ̀ yẹn sì ló kọ́ ńgbà kan orúkọ yẹn gan ní ìsinmi ò rò pé wọ́n lè dárúkọ OPC lẹ́yìn tí àwọn èèyàn mọ̀ kan tiẹ̀ mìíràn. Bí Dangote ṣe lo ògo NNPC Kenya president tó bú alánà tó bú Nàìjíríà pé English wá nídìí translator ó tún ti sọ báyìí ó tún ti sọ̀rọ̀ àlùfànsámi. Dangote nìyí pé Dangote ni ò jẹ́ kí scarcity kó wà Nàìjíríà. Bẹ́ẹ̀ bá rí bó ṣe sọ ó sọ yàkàyàkà Nàìjíríà báyìí. Ẹ rò pé Nàìjíríà àwọn ọmọ Nàìjíríà nìkan ni inú ń bí báwọn olórí ṣe ń ṣe, inú ń bí àwọn neighboring countries míì náà. Nàìjíríà ni ò jẹ́ káfíríkà rúgolo. Yes, Nàìjíríà bí first born ni à ń pera yín ní giant of kí n bọ́ lẹ́tí giant. Àìmọye David tó ti na Gòláyátì àti yín pa. Ìbága ni abẹ̀yìn ẹjọ́ nínú 50 million ọmọ ogun tẹ́ ní ó ti ẹ̀ ṣe 50,000 péré kó mọ̀ pé 100,000 ẹ bá wa taari wọn sí Kwara kán rè é fọkàn àwọn ọba yẹn balẹ̀. Àbí kò ní ẹ̀ nídìí federal government láti defend ara yín nídìí àṣẹ ẹsẹ̀ wà ń retí kán pàṣẹ fún yín láti defend ara yín nígbà tí ìṣẹ̀yìn lẹ́fẹ́ lọ kógun jà wọ́n. Constitution ti dáàbò bò yín láti defend ara yín. Ẹ̀yin ẹ̀ station àwọn ọmọ yín tí ìbá ṣe nǹkan mílẹ̀ ń retí ló gọ́ọ̀mẹ̀ntì ò torí ń tẹ́ ẹjẹ́ àmọ̀ náà ni wípé àṣẹ kan pàṣẹ fún yín kan fún yín ní ṣé written agreement lẹ́fẹ̀ẹ́ ní the written agreement ẹ̀rẹ̀ ká òfin ẹ̀mọ́jẹ̀ ń sọ ìbò sọ ẹ̀rẹ̀ ká òfin gbogbo ọmọ Nàìjíríà ló lẹ́tọ̀ọ́ àti defend ara rẹ̀. So gbogbo àwọn ọba tó sá lọ yẹn bó tiẹ̀ ṣe OPC márùn-ún tẹ́ ẹ mọ́ bá a fi sọ ilé wọn ẹ mọ́ wọ̀rí nǹkan jẹ nǹkan mu àwọn ọba yẹn máa pèsè ẹ̀ tí àbówólẹ̀ ń dóde lọ́wọ́ ìjọba kì í ṣowó. ń tẹ́ ń sọ náà ni wípé ẹ fẹ́ wọ wàhálà ìjọba kí wọ́n sọ wípé àwọn ọmọ yín lórí pa àwọn èèyàn kan irọ́ ẹ dúró ní dídúró defense ẹ lè káàvù nínú àwọn ọmọ ogun 5 million tẹ níyẹn ẹ káàvù àwọn sẹ́mọ̀ pé nínú iléeṣẹ́ ọlọ́pàá báwọn ọlọ́pàá ṣe pọ̀ tó yẹn wọ́n ní oríṣiríṣi task. Wọ́n á kọ́ àwọn kan síta wọ́n ní RCC ni wọ́n rapid response squad RRS inú ọlọ́pàá náà nà wá wọ́n á kọ́ ọ̀tẹlẹ̀múyẹ́ inú ọlọ́pàá náà nà wá àwọn òtún níná àwọn EndSARS tán lé lọ lọ́jọ́ sí inú ọlọ́pàá náà nà wá. So wọ́n ní different squad
àbí task lápè task force lóríṣiríṣi ó yẹ kẹ́yìn náà ti carve out àwọn èèyàn bẹ́ẹ̀ mọ̀ wọ́rí bàbá Sunday Igboho tiẹ̀ ṣe tiwọn bẹ́yìn ò bá sí báyìí náà ó yẹ kẹ́yìn gan ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ nínú OPC kẹ́yìn náà ti structure ní structure náà ẹ káàbọ̀ àwọn kan ẹ̀jẹ̀ fún yín ní ilé ẹyọkan ni màá fún yín bẹ́ẹ̀ o torí pé lẹ́yìn Yorùbá lẹ́fẹ́ sí fún ni ìyókù bàbá Sunday Igboho ló ní ẹ̀ sanwó kẹ́ ẹ tó gbà ìyókù bàbá Sunday Igboho ló ní ẹ̀ dọ̀dọ̀ wọn kẹ́ ẹ tó gbà o ẹ̀ sì sanwó ọ̀kẹ́ gbàfọ́gà yín ṣùgbọ́n bàbá Sunday Igboho ṣe mo níyọ̀ǹda yín kí mọ́ fún wọn ó dáa wọn ní mọ́ fún yín o ṣùgbọ́n lọ́dọ̀ tiwa oríṣiríṣi dìpàtmẹ́ǹtì nìjẹ́kùn òní ìjẹkùn ó ní ọ̀tẹlẹ̀múyẹ́ àwọn yẹn ò ní bí DSS náà ṣe máa ṣe ìjẹkùn náà máa ní traffic ní traffic kò sí ní ta fẹ́ lọ sí lójú títì kò sí ní ta fẹ́ lọ sí lójú títì ṣùgbọ́n gbogbo yòókù tá a bá máa ní special squad lóríṣiríṣi máa wà kan wà inú igbó náà máa special náà máa wọ̀ inú igbó lára àwọn ọdẹlẹ̀ Yorùbá wọ́n sì gbébọn gidi fún wọn látòkè torí àtìlẹ́yìn ìjọba kí ló mẹ́yìn tó ṣe dé abẹ́ rí àrà tí bàbá Sunday Igboho sáré dá tọ́lọ́run fi wọ́n dání lẹ́yìn tó ṣe dé kò tí ì pé oṣù méjì àbí mẹ́ta ló ti ń sáré dàbí ẹdun tí ń rọ̀ bí òwe yìí o ló ti ń pa gbogbo ẹ̀pọ̀ ìjọba ti mọ̀ sí ẹ̀yìn sì wà ń lé látijọ́ yìí wà rí ẹ̀rọ kan mú yín dọ́dọ̀ ìjọba ẹ̀ tẹ́ ń pèlè lẹ́sẹ̀ rí o ẹjá ìwélé ìkáde owó rẹ̀ lẹ́ẹ̀já Adébàdàn lọ́dọ̀ Adelabu gbogbo àwọn tí mo ti rí tán ti sọ̀rọ̀ láti ìgbà tí Adelabu ti resign gbogbo wọn pátápátá kò séyìí tó sọ̀rọ̀ Adelabu dáa ẹ sára àwọn tá a gbé wá lánàá bọ́ láwọn tí wọ́n wá rè pàdé ẹ̀ ní airport ńkọ́ wọ́n ní àìmọye àwọn tán lè fowó rà pé èèyàn burúburú títí kó mọ̀ lé èèyàn tiẹ̀ wọ́n ní the minister of power táwa ń gbọ́ ní ìṣègùn tó mẹ́nu léròyìn náà ni wípé wọ́n ní ààrẹ Tinubu ò yọ̀ǹda ẹ̀ wọ́n ló fagídí lọ ni o wọ́n ní kì í ṣe dúdú inú ààrẹ olódò dẹ̀ àmúlẹ̀tẹ̀ ní ọba ń bẹ́ wọ́n ní bẹ́ẹ̀ ni ṣùgbọ́n kò lè fún wàrà ó lè da wàrà nù. The minister of power Bayo Adelabu resigned from President Bola Tinubu cabinet against the wishes of the president who had dissuaded him from quitting the ministerial job. O tí ìparí iṣẹ́ rẹ̀ ń bẹ̀ fún àwọn èèyàn mọ̀lẹ́ mo gbọ́kànlé ọ mo fi ọ síbi bó ló ṣe wá já mi sọ́kàn ọlọ́kọ bó ló ṣe wá já mi kulẹ̀ láàrin ọ̀nà. Wọ́n ní obojú olódó rẹ̀ jẹ́ insider familiar with the back and èmi kọ́ mo ní ìròyìn yìí o Punch ló ní o wọ́n ní insider familiar with the back and forth that preceded the resignation told our correspondent on Friday that Adelabu insisted on quitting the cabinet to pursue his governorship ambition in Oyo State. Abalajo tí ó fi tètè kọ̀wé fipò lẹ̀. Adelabu announced his resignation on Wednesday in a letter dated April 22, 2026 and addressed to the president through the office of the secretary to the government of the Federation Akume. The spokesperson for the SGF's office confirmed. Ẹ rántí wípé bàbá Àkàndé àbí bàbá Ọ̀ṣọ́bà wọ́n ti lọ ṣèpàdé tá a gbọ́ tó ní wọ́n sì sọ wípé ó gbà fún wọn ká tó wá yọdọ́ lẹ́nu ìkànnà àwọn asọ̀mọ̀gbé rẹ̀ wípé ó tì wọ́n síwájú ni àwọn bàbá yẹn báyìí wọ́n á máa pòṣe ni pé ṣé àwa ló mú sí ojú lámbà lẹ̀ fún wa bẹ́ẹ̀ náà ni wọ́n ní anything apart from that I am not in the position to answer any yẹn. Only the spokesperson of the FGC office confirmed the resignation to Saturday Punch. Wọ́n ní ṣùgbọ́n anything apart from that ò ní sọ kankan. Adelabu resignation came after Tinubu directed all political appointees under his administration who intended to contest elective offices in the 2027 general elections to resign their appointment on or before March 31st, 2027. Mo ní time tán fún wọn ti kọjá 34 so ṣe wá jẹ́ April ló ń ṣe wá kọ̀wé fipá àbínú April kọ́ láwà yìí táwọn ò parí oṣù lọ́ọ̀kan ní 25 ó ṣe wá jẹ́ on the 22 no April March ni last ultimatum tán fún gbogbo wọn dì sáàrẹ Tinubu máa gbà wọn ní ìgbà lọ́wọ́ ẹ̀ àbọ̀n lè fagídí mu ìjà wà láàrin wọn nìyẹn ìjà wà ń bẹ nìyẹn bó lọ́gá rẹ̀ ó sì sọ wọn kó wọn ò tí ì release yẹn time tó yẹ kó kọ́ ti kọjá. The directive announced on March 17 wọ́n lè fi kíní yẹn disqualify yes okay ó máa lẹ́rìí pé ààrẹ Tinubu ló dìlé o ẹni tó ṣòfin náà ló dìlé o
kì í sì sófin Nàìjíríà lóòótọ́ òfin ààrẹ Tinubu ni òótọ́ ni wọn lè rí mú bẹ́ẹ̀. The directive announced on March 17 in a circular issued by the Office of the Secretary to the Government of the Federation is in line with Section 88 of the Electoral Act 2026 and the timetable released by the Independent National Electoral Commission for party primaries ahead of wọ́n ní the 2023 Oyo State Accord Party governorship candidate said he resigned to pursue his ambition, adding that ó kúrò ní bínú kúrò ní ẹgbẹ́ APC náà ní 2023 o ló sì lọ sábẹ́ àkọọdì o. So eléyìí tó lọ ìnágbà tó tiẹ̀ ti sọmọ́rọ̀ lánàá tó ní we will do anything láti become governor Ọ̀ṣun state Ọ̀yọ́ state mo ti mọ̀ pé eléyìí by fire by force ni o yóò fẹ́ kó nu ẹgbẹ́ APC ṣùgbọ́n yóò tún jẹ́ kí APC tún lù sí ni Mákindé ò mọ̀ rẹ́rìn báyìí àbí Mákindé ló fẹ́ lọ bá ni. While a section of the public believes that the minister might have been asked to resign by the president, insiders insisted that he voluntarily stepped down to pursue his governorship ambition. Credible sources in the presidency among Adelabu's aides told our correspondent that Tinubu had wanted to consider the Oyo APC chieftain as the new Minister of Finance and coordinating Minister of the Economy following Wale Edun's resignation. Pongangan náà fẹ́ consider fi sípò yẹn tẹ́lẹ̀ ṣé àwọn kò ti ṣiṣẹ́ pẹ̀lú CBN bank yìí òun dẹ̀ nígbàkejì CBN governor accountant ni ó mọ̀ ti fún tẹ̀dọ̀ bookkeeping bó ṣe wà yẹn ìbádẹ́ dá o ó yà sá lọ pé ẹrù lẹ fẹ́ dì bó ṣe já àwọn pò ńláńlá lẹ̀ fún ẹ̀yin òun ẹ̀ tẹ́lẹ̀ kẹ́ tó lè gbé minister of power fún èèyàn ṣàkàntìn púù ló ṣe fẹ́ ṣiṣẹ́ náà so fẹ́ rí wọn kọ̀ǹpútì how many ohms how many kilowatts ṣé yóò wà ní àkàntìn kí ló dé náà tán ṣe máa fi àwọn tó mọ̀ nípa kínní kán máa fi wọ́n sí portfolio tán mọ̀ nípa ẹ̀ ẹni tó bá ṣàkántì ẹ fi sí ministry finance dandan kọ́ ni kó jẹ́ minister ń bẹ. The truth is that he Adelabu Kwenkelemes resigned ọmọ Kwenkelemes he wasn't sacked. I can confirm that to you. In fact, the president didn't want him to go. He came to the villa on Tuesday where he met with the president. The president had been avoiding him for the past 2 months, so he wouldn't get the opportunity to talk about resignation. That's why he delayed. A top government official in the presidency said, okay. According to the source, the president has sent intermediaries to caution Adelabu against resigning. Only Baba Akande àti wọ́n dá wọn àgbààgbà dìde fún ọ òfojú wọn gbólẹ̀. The president sent people to tell him not to resign when the two men finally met at the villa on Tuesday. Baba Akande àti Baba Osoba. Wọ́n nígbà táwọn méjèèjì wá mójú ajé kò ní sọ̀tàn fojú kojú yẹn ààrẹ Tinubu àti Adelabu wọ́n ní wọ́n wá bí question. Wọ́n ní kí ni chance yẹ what is your chance of winning the primaries and the governorship? Àbí ó kọ̀ win primaries kó tó win governorship so chance yẹ fún mi wọ́n fún questionnaire kó kọ́kọ́ dáhùn jam question yẹn náà. Wọ́n ní are you sure you can win the ticket? And he answered immediately, yes sir, I can win, I will win. And the president told him best of luck. He's an optimist. He left by himself, the source said. Another insider told our correspondent that the president had consistently defended Adelabu's performance in office, even in the face of public bẹ́ẹ̀ni lórí ọ̀rọ̀ náà àrítẹ́ mọ́ defend ẹ̀ mọ̀ pé kó sọ̀kan rẹ̀ ń bẹ ó lẹ́yìn náà ṣe fẹ́ tí ò sọ̀kan rẹ̀ nínú nǹkan yóò mọ̀ ṣàṣìṣe ń bẹ ó dùn ọmọ Nàìjíríà o tó tún wá dá 2 weeks ó sì mọ̀ pé òun lọ ó tún wá dá 2 weeks pé yóò wọ́n lálẹ́ ẹ̀ lánàá. However, a third source clarified that akàn létí ìyẹn Punch Saturday wọ́n ní ó fìdí ẹ̀ múlẹ̀ ó sì ṣe lálàyé wípé March 31 deadline was administrative rather than legal wípé wọn lè torí ẹ̀ mú pé administrative ni and that Adelabu's resignation fell within the window prescribed by Electoral Act 2026 pé kó tó pẹ́ jùlọ náà sì ṣe ní kópẹ́kópẹ́. The official said what came from SGF is an administrative circular. It doesn't have the force of law behind it. The Electoral Act says you resign 30 days before the primaries. That is the law and is earlier and within the time range since he's running for governor. Similarly, an ally of the minister who spoke with Saturday Punch on Friday on condition of anonymity. That didn't read this right. Ó wá sọ ó ní
kò rín ààrẹ fín o pẹ̀lú bó ṣe resign o. If a team lead asks the general team members to go somewhere and then calls an individual aside to say, look, you have to finish the special project you're doing before you go. Will that individual leave? Ó láàrẹ Tinubu ló sọ wípé special project kan wà. Èwo wá lè go special sáwà. Ààrẹ speciality kankan ní kankan tó ṣe. Adelabu is the president's son and he enjoyed his support. He would have been the minister of finance if he had not resigned. Èèyàn rẹ̀ ló ń sọ kíní yìí o. A jẹ́ pé ọ̀rọ̀ tí ẹni tó bá Saturday Punch sọ lálákọ̀ọ́kọ́ tí ò dákọ̀ rẹ̀ ó correct. Anybody criticizing the minister because he didn't resign in March as directed by the president does not understand the relationship between two of them. Before he resigned, the minister met with the president to give a report of his stewardship and the president was pleased with him. Wọ́n ní yàtọ̀ sí wípé ó bùn president gbọ́, wọ́n ló bùn Ọlọ́run náà gbọ́ wípé kò lè ṣe nǹkan kan lẹ́yìn Ọlọ́run, pé ó ti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run ni. Mo sì gbọ́ ẹ rántí òun ní ọ̀rọ̀ sọ̀rọ̀ láàrin òun àti primate Ayọ̀délé lọ́jọ́ sí tí primate Ayọ̀délé ní kó wá ra àwọn ìlú, wọ́n ní kó wá ra ìlú sí ṣọ́ọ̀ṣì. Sẹ́wọ̀n pé lẹ́yìn ìgbà náà primate Ayọ̀délé wọ́n ti sọ vision pé kò lè win. Àwọn àmọ́ bóyá ti padà lọ ra ìlú yẹn bóyá kò tí ì padà lọ. Wọ́n ní gbogbo bí wọ́n bá ṣe ń lùlù yẹn ní ayé ò mọ̀ gbọ́ ìró rẹ̀ bó bá ṣe ń campaign. Ó yarí bákan méjì lọ́rọ̀ rẹ̀ yóò jà sí nínú kó win lóòótọ́ káwọn èèyàn nífẹ̀ẹ́ rẹ̀ débẹ̀ torí gọ́vnà ló wù sí tàbí àbábá rẹ̀ náà kì í ṣe èèyàn kékeré. Adelabu pẹ́ńkẹ́lẹ́ mẹ́sì sórúkọ bàbá lè wá gbọmọlàṣà ẹ̀sìn bàbá ò gbọmọlà ká mọ̀ wò ó ìjẹ́ Sàràfàdí náà ni ká mọ̀ wò. Ọ̀nà kejì náà ni pé bí ò bá wọlé yóò lọ bòmíì o tó bá tètè ṣe primaries ṣùgbọ́n amendment electoral amendment tó ti wá sí ní ìsìn kò ní lè lọ bòmíì mọ́ a mọ̀ fi wọ́n pa wẹ̀dẹ̀ ní tiwa inú kíláàsì wẹ̀dẹ̀ la wà alias wẹ̀dẹ̀ àní rí jù báyìí lọ lónìí o oníyànṣẹ́ ọlọ́fẹ́sẹ̀ àtàfẹ́jẹ́ náà akọ ìbínú ẹ̀mọ́bìnrin àgbà táìmù ní púpọ̀ àyà ò ní pẹ́ nínú abala ẹ̀ńbára ìta ń lọ ní ìsìn ẹ jẹ́ kí mi ṣe goodbye I love you ẹ ṣe fàájì ara yín o God bless you and I love you èmi náà rèé ṣe fàájì nù I see tomorrow by God's grace ayájá pàdé nínú abala ẹ̀ńbára ẹ̀ mọ́ mi mo dúpẹ́ Táíwò àwàrà yìí. Ọ̀rẹ́ mo kí káàbọ̀ sínú abala ẹ̀ńbára yìí ní pápá láṣẹ fọ́nrán kan náà la ní fún yín part 2 ti Senator Natasha ó fẹ́ wá gbé wa débẹ̀ tán pátápátá ẹ rántí ibi tó gbé wa dé nínú part 1 níbi tó ti ní òun ti míìtì ẹni tán ní òun bá ṣiṣẹ́ pọ̀ tán ẹjọ́ ń ṣe terrorism ẹ jẹ́ kó gbé wa débẹ̀ torí ó ń fi àwòrán rẹ̀ hàn wá lọ́wọ́ lẹ́yìn ìgbà tí wọ́n túlẹ̀ nínú àhámọ́ àwọn àjọ DSS ìyẹn arákùnrin yẹn lòun tó mọ̀ wípé àṣà arákùnrin tó ń fi ẹ̀sùn kàn òun yìí ìyẹn Yàyà Bello àsóhùn gangan ni arákùnrin bá ṣiṣẹ́ sí ọ̀rọ̀ wọn ò wá wọ̀ mọ́ ìyẹn lòun ò bá ṣiṣẹ́ dé tòrutòru mọ́ ló ṣe wáá fẹ́ da ẹ̀yẹ náà lè ń lórí pé òun ò ní gbà pé ẹyẹ tán bá dálẹ̀ dé gúnugún ẹyẹ míì náà fi ń sùn pé ó fẹ́ gba 1 billion lọ́wọ́ wọn àbí. Now came together and gathered all the youths, the able-bodied men, and preached to them not to allow themselves to be used as thugs by politicians for nothing. And that was the man's offense because the young man refused to mobilize people to hurt me. That was why Yàyà Bello decided to now smear him, stain him, and mock him with being a sponsor of the Owa massacre. Well, let me ask you, I believe we saw, was in November last year, the DSS started the prosecution of the 5 persons that were arrested for Owa massacre. Why was Shafiu not amongst them? So that means Kogi State government, all the publications were just fictitious, just created, fabricated from thin air to smear me so that I'll be arrested and I will not be a candidate of the PDP vying for the 2023 elections. But God passed them. That was how I contested, and by God's grace I won. But surprisingly, you know, when people are evil in their hearts, when they don't like good things, when they are restless with, when evil disturbs them in the morning, they wake up in the morning, evil. In the afternoon, evil thoughts. At night, evil thoughts. So I was now charged with this suit. Oh, sorry, I forgot something. I forgot something important. Sorry. So the very day that all of these publications came up, the very day that there was a call by the Kogi State government to arrest me, Seun Akínbọ́lá invited me to his studio, and also Arise invited me to their studios. Both of them invited me to their studio. So on Arise, it was Dr. Reuben Abati and Seun Akínbọ́lá and Mr. Rufai. Both of them were at the anchors of the morning show. So they asked me, I told them clearly, the video should still be up there. I said, I didn't know Shafiu, which honestly I didn't know Shafiu at that time. I didn't know Shafiu, but I shared these pictures with them. If anybody knows Shafiu, it should be Yàyà Bello. And so therefore, if I shared these pictures. I said, look, this is what I saw
Shafiu is actually connected to Yaya Bello. So if Yaya Bello is accusing Shafiu of being involved in a war massacre and Kuje prison break, that means I just said it clearly there on the Arise show that since the evidence that we have, pictorial evidence shows that the gentleman Shafiu was a close associate of Yaya Bello. And therefore, if anybody is to be questioned for war massacre and Kuje prison break, then it should be Yaya Bello himself. He's the one who knows the people. He's the one who knows how he came about Shafiu being involved. He's the one who knows how I'm involved. So therefore, Yaya Bello is, I believe, is the grand sponsor of terrorism since he's the one. And moreover, I now further said that Yaya Bello's tenure has been laced with a lot of violent activities. A lot of people in Kogi Central went missing. My supporters were killed. Yaya Bello unleashed unprecedented violence in Kogi Central. Till today, many families are still having their loved ones missing. Till today. Unaccounted for. Once if somebody stands up to speak, they will come over and pick more people from that home. So people are silent, their lips are sealed for fear of losing more loved ones. That is the reality. So I said it there. I said, this man said, I said, worse off was, Yaya Bello came to my hometown in Ihima a few weeks to the elections. And in our native dialect, Ebira, threatened outrightly that he is going to lead the charge and use firepower. That's what is called Ira chain. Guns in our native language is called Ira chain. That he was going to use Ira chain to get rid of anybody who votes the opposition. That means he's going to lead the charge to eliminate anybody who votes the opposition, send them to his mother in the great beyond. At that time, his mother was already dead. That he's going to send them to his mother. And his mother will decide, as his mother's spirit will decide whether they are fit enough to farm for her. Ebira people, you know that video trend. As a matter of fact, I'm going to look for that video and post it on my page so that I'll get it translated. Yaya Bello said it himself in Ihima a few days that he's going to use the fire on anybody who votes the opposition and send them to farm in the land of the dead for his mother. So I said to Rufai on Arise, I say, if anybody who is guilty of terrorism and is Yaya Bello himself. I went further to mention how many of my supporters were killed. I talked about how when I was in SDP, how my SDP office was burned, how I was beaten. I talked about all of this. I talked about how many petitions that have been written by the families of missing loved ones by myself to the police body. Till today, the police, different IGs have come in, but they have failed to investigate these petitions. They are all there. I think at this point, we need to consider taking Yaya Bello to the International Criminal Court. Because this man's hands are soiled. So, you see, as for me, Yaya Bello, like I said, after this, file another one. Keep filing defamation charges. But file 20. You must face the music of all the evils you have done to people in Kogi Central. You think my voice will be shut down? I came from somewhere. Go and find out who late Dr. Jim Abdulaputi is. Go and find out who, if you don't know who your father is or your father was, go find, I know who I am. I know who I am. We are not intimidated. I'm not afraid of you. Go and file 200 cases against me on defamation. Go and find out. If Nigeria's police sector was working, you should have been in prison by now for all the murders you have committed.